There is no land called Nigeria. There is no language called Nigeria. There are no people called Nigerians. We are only deceiving ourselves. We are not Nigerian. Okay, where is Nigeria? Where is the land called Nigeria? What is the Nigerian language? We are nations that had been forced together to live. In one pathetic country. So anybody who goes there today to say pray for Nigeria, that person is just deceiving himself, because the people who want to be that Nigeria had not sat down to agree if they want to be. Is Nigeria an orile-ede? Let us start with the understanding of the word ede. The main word there is the word de, and it means to bind. It is from that word we got the word ede, which means bondage. A Yoruba saying goes ede lafin de ero, and that gives us an insight into how the Yorubas see language. Before words are spoken, they first have to come to our minds as thoughts. It is language that we use to bind those thoughts into something that can be spoken. Ede lafin de ero, ohun tó ń de nǹkan là ń pè ní èdè. And what are we binding? We are binding our thoughts into spoken words. But more than that, ede is what binds a people together. When a group of people speak the same language, they share a very different kind of bond. To speak the same language already means we think alike, because the pattern of the thinking of a people is always embedded in their language. So ohun tó dè wá papọ̀, ohun ni èdè wa. And that is why the Yoruba word for nation is orile-ede, orí ilẹ̀ tí a ti ń sọ èdè kan náà. A geographical expression within which a mutually intelligible language is spoken. And that is why the word tongue can be used in place of nation, because what makes a nation is the fact that they speak the same language. And this sameness of language is always responsible for the greatness of any nation. England understands this fact, and that is why they have pushed the English language to where it is today. Russia understands this, and that is why they seize every opportunity to speak their language. The Chinese understand this importance of language, and that is why their own language is the language of all their technological products. Ashalewa also understands this fact, and that's why they have devoted their lives to promoting the culture and language of the Yoruba people. There is no telling the greatness that the people will experience if only they decide to speak their language aggressively. That saying goes, èdè la fi ń de èrò. Ẹni bá ń sọ èdè elédè, èrò elérò ni ó máa rò. Ẹni bá ń ro èrò elérò, ìṣe oníṣe ni ó máa ṣe. Ẹni bá ń ṣe ìṣe oníṣe, ìwà oníwà ni ó máa wù. Ẹni bá sì ń wo ìwà oníwà yóò jẹ́wọ́. Our ancestors came up with that because they understand the importance of speaking one's own language. As I have said earlier, a people's way of thinking is found in their language. Their culture, their concepts, their reasoning, everything about them can be found in their language. You can't be a proper Yoruba if you are not speaking the Yoruba language. So if you are watching this and you can't speak the Yoruba language, you've got to do something urgent about it. Ashalewa is an institute that teaches everything about being Yoruba. They teach the language, how to speak it and how to write it. They also teach the culture and the history of the people. You should take advantage of this for yourself or for your children, especially for those of you outside Nigeria. If you want more information about how they run their programs, please send a DM to this Instagram handle or contact this number on WhatsApp. Trust me, this is the decision you're going to be glad you made. Washiri. Yorùbá lápapọ̀ óyá kárẹ̀lẹ̀ ọmọ Yorùbá ká dìde óyá kárẹ̀lẹ̀ gbogbo àkájọba délé wọlé óyá ṣẹ́yà kárẹ̀lẹ̀. ní ọ̀dọ́ Yorùbá ẹ̀yin ló kàn. Ó pẹ́ tí a ti ń sọ wípé ẹ̀yin ní ògo ọjọ́ iwájú, wípé ní ìgbà tó bá yá ẹ̀yin lẹ́ ó máa wà nípò. Àṣé àwọn àgbààgbà ìkàntàn yẹn lásán ni wọ́n mọ ohun tí wọ́n fẹ́ fi yín ṣe. Àbí àti wá ń gbọ́ báyìí wípé ẹ̀yin ọ̀dọ́ Yorùbá kọ́ṣẹ́mọṣẹ́ níṣe ni ẹ fi ń gun márúwá, wípé ẹ kàwé gboyè níṣe ni ẹ fi ń gun ọ̀kadà. Wọ́n sọ yín di oní POS ní ẹ̀gbẹ́ títì. Ẹ̀yin ọmọkùnrin wá di yahoo yahoo, wọ́n wá ń sọ ẹ̀yin ọmọbìnrin wá di olóṣó. Wọ́n fi yín ṣe ìṣekúṣe káàkiri. Àwọn ọba ọba yìí jẹ́ àgbààgbà ìkà àti àwọn olójẹ̀lú arógbogbògo jẹ́. Wọ́n fi ògo yín tọ́jú ògo àwọn ọmọ tiwọn. Àwọn ọmọ tí wọ́n ń fò lókè lókè, wọ́n kó àwọn ọmọ tí wọ́n lọ sí ilẹ̀ òkèèrè láti lọ kàwé. Bí wọ́n bá kàwé tán, wọ́n á fi wọ́n jẹ olórí nílé iṣẹ́ ńlá gbogbo. Bẹ́ẹ̀ ni wọ́n sọ ẹ̀yin di ọ̀rá ìsàsí títì. Wọ́n ní kí ẹ máa ṣe agbèrò nírònà káàkiri. Bẹ́ẹ̀ ìbí ò sì jù bí àparò kan kò ga ju àparò kan lọ. Ó ṣe wá jẹ́ tí àwọn ọmọ tí wọn kì í tọrọ
tọrọ bárà lójú títì tó jẹ́ wípé ẹ̀yin àti àwọn òbí tiyín ní ṣàgbékí ẹ̀ tó jẹun. Àsìkò wá ti tó wàyí ẹ̀wẹ̀ tí ìtàn ẹ̀yin ọ̀dọ́ Yorùbá yóò yí padà sí rere. Ẹ̀yin ọ̀dọ́ Yorùbá ẹ dìde nílẹ̀, agbára tí yóò gba ògo yín padà fún yín ti dé kí ẹ̀yin náà lè gbé ilé ayé ṣe rere. Ìjọba orílẹ̀-èdè tiwantiwa ti Yorùbá ó ń bọ̀ lọ́nà. Ìjọba ẹ̀yin ọ̀dọ́ nìyí nítorí gbogbo ìlànà tí a ti là kalẹ̀ nínú ìṣèjọba orílẹ̀-èdè Yorùbá. Àǹfààní ẹ̀yin ọ̀dọ́ ni ó pọ̀jù níbẹ̀. A fẹ́ máa gbóhùn ẹ̀yin ọ̀dọ́ Yorùbá lókèlókè. A fẹ́ kí òkìkí yín kí ó kàn káàkiri àgbáyé níbi ẹ bá ti ń gbé ohun ribiribi ṣe. Bí ẹ bá ti wá gbọ́ pé ìjọba délé orílẹ̀-èdè Yorùbá ti dé, ẹ̀yin ọ̀dọ́ ẹ túyàyà bọ́ sóde kí ẹ wá gbé ìjọba yín wọlé, kí a gbé àṣẹ ìlú lé yín lọ́wọ́, kí ẹ̀yin náà bẹ̀rẹ̀ sí ní ṣe ìjọba. A ní ìgbàgbọ́ nínú ẹ̀yin ọmọ ọlọ́lá ológo ọ̀dọ́ Yorùbá wípé ẹ lè ṣe ìṣèjọba ilẹ̀ Yorùbá kí ó dára. Ìjọba orílẹ̀-èdè Yorùbá nìkan ni ó lè fún yín nírú àǹfààní yìí tí ẹ̀yin náà yóò fi rógolo gbé ilé ayé ṣe rere. Ìjọba délé orílẹ̀-èdè olómìnira Yorùbá ń bọ̀. Ẹ̀yin ọ̀dọ́ Yorùbá kí lẹ tún dúró mú, ẹ dìde nílẹ̀ kí ẹ ṣègìrì, ẹ̀yin ló kàn. Àwa ti gba gbogbo sọnù padà, àwa ni ọmọ orílẹ̀-èdè Yorùbá. Àṣà wa dára, àṣà wa rẹwà, ẹ jẹ́ ká káwọn ọmọ wa láṣà wa. Àṣà wa dára, àṣà wa rẹwà, ẹ jẹ́ ká káwọn ọmọ wa láṣà wa. Àṣà wa dára, àṣà wa rẹwà, ẹ jẹ́ ká káwọn ọmọ wa láṣà wa. Àṣà wa dára, àṣà wa rẹwà, ẹ jẹ́ ká káwọn ọmọ wa láṣà wa. Òrìṣà tẹ́nìyàn bá ń bọ̀ tí kò bá fi hàn ọmọdé, ó dájú pé òrìṣà yẹn kò ní pẹ́ rárá. Ọ̀làjú ló dé ló mú gbogbo dorí kodò, ẹ jẹ́ ká káwọn ọmọ wa láṣà wa. Òrìṣà tẹ́nìyàn bá ń bọ̀ ara tí kò bá fi hàn ọmọdé ó dájú pé òrìṣà yẹn kò ní pẹ́ rárá. Ọ̀làjú ló dé ló mọ ohun gbogbo dorí kodò, ẹ jẹ́ ká káwọn ọmọ wa àní láṣà wa. Àṣà wa dára, àṣà wa rẹwà, ẹ jẹ́ ká káwọn ọmọ wa láṣà wa. Àṣà wa dára, àṣà wa rẹwà, ẹ jẹ́ ká káwọn ọmọ wa láṣà wa. Èdè wa dùn láti sọ, bẹ́ẹ̀ ló rọrùn láti gbọ́. Ká ṣètọ́jú àlejò ńkọ́, lára àṣà wa tó dára ni. Ìdọ̀bálẹ̀ ní tọkùnrin wa, ìkúnlẹ̀ ní tóbìnrin, ẹ jẹ́ ká káwọn ọmọ wa láṣà wa. Èdè wa dùn láti sọ, bẹ́ẹ̀ ló rọrùn láti gbọ́. Ká ṣètọ́jú àlejò ńkọ́, lára àṣà wa tó dára ni. Ìdọ̀bálẹ̀ ní tọkùnrin wa, ìkúnlẹ̀ ní tóbìnrin, ẹ jẹ́ ká káwọn ọmọ wa láṣà wa. Àṣà wa dára, ó dára, àṣà wa rẹwà, ó rẹwà gẹ́gẹ́. Ẹ jẹ́ ká káwọn ọmọ wa, ẹ jẹ́ ká kọ́ ọmọ wa láṣà wa. Ká má fèdè lédè kòdì wa rẹ àṣà wa rẹwà, ẹ jẹ́ ká káwọn ọmọ wa, ẹ jẹ́ káwọn ọmọ wa láṣà wa.
àti bùbá ní tiwa kẹ̀mbẹ̀ àti ṣòkòtò káwé gèlè kó dúró lórí kágẹ́fìlà kórí ẹni wú dàṣíkí ń bẹ nínú aṣọ wa àrán àtòfì ò bẹ́yìn o ẹ jẹ́ ká káwọn ọmọ wa láṣà wa ìró àti bùbá ní tiwa kẹ̀mbẹ̀ àti ṣòkòtò káwé gèlè kó dúró lórí kágẹ́fìlà kórí ẹni wú dàṣíkí ń bẹ nínú aṣọ wa àrán àtòfì ò bẹ́yìn o ẹ jẹ́ ká káwọn ọmọ wa láṣà wa. Àṣà wa dára, àṣà wa rẹwà, ẹ jẹ́ ká káwọn ọmọ wa láṣà wa. Àṣà wa dára, àṣà wa rẹwà, ẹ jẹ́ ká káwọn ọmọ wa láṣà wa. Ká sùn rárá ká kéwì ńkọ́ ṣebí lára àṣà wa ni. Ìjálá ẹkún ìyàwó ńkọ́ lára àṣà wa tó dára ni. Ijó wa ṣáá ní bàtà o ọlọ́jọ́ àtàgídìgbò ẹ jẹ́ ká káwọn ọmọ wa láṣà wa. Ká sùn rárá ká kéwì ńkọ́ ṣebí lára àṣà wa ni. Ìjálá ẹkún ìyàwó ńkọ́ lára àṣà wa tó dára ni. Ijó wa ṣáá ní bàtà o ọlọ́jọ́ àtàgídìgbò ẹ jẹ́ ká káwọn ọmọ wa láṣà wa torí àṣà wa dára àṣà wa rẹwà ẹ jẹ́ ká káwọn ọmọ wa láṣà wa. Àṣà wa dára àṣà wa rẹwà ẹ jẹ́ ká káwọn ọmọ wa láṣà wa. Àṣà wa dára àṣà wa rẹwà ẹ jẹ́ ká káwọn ọmọ wa láṣà wa. Àṣà wa dára àṣà wa rẹwà ẹ jẹ́ ká káwọn ọmọ wa láṣà wa. Tán ìmọ̀lẹ̀ rẹ̀ ọmọ Yorùbá àkókò rẹ̀ dé dìde. Tán ìmọ̀lẹ̀ rẹ̀ ọmọ Yorùbá àkókò rẹ̀ dé dìde. Tán ìmọ̀lẹ̀ rẹ̀ ọmọ Yorùbá àkókò rẹ̀ dé dìde. Tán ìmọ̀lẹ̀ rẹ̀ ọmọ Yorùbá àkókò rẹ̀ dé. Tán ìmọ̀lẹ̀ rẹ̀ ọmọ Yorùbá láti gbòmìnira. Dìde tán ìmọ̀lẹ̀ rẹ̀ ọmọ Yorùbá àkókò rẹ̀ dé. Gbogbo ipá sani kò sá o ọmọ Yorùbá láti gba ẹ̀tọ́ ẹ. Gbogbo ọgbọ́n sani kò lò ọmọ Yorùbá láti gbòmìnira ẹ. Dìde tán ìmọ̀lẹ̀ rẹ̀ ọmọ Yorùbá àkókò rẹ̀ dé. Dìde tán ìmọ̀lẹ̀ rẹ̀ ọmọ Yorùbá àkókò rẹ̀ dé. Gbogbo ọ̀dọ́ ẹ dìde ẹ múra láti jà àsìkò yín dé. Gbogbo ọ̀dọ́ ẹ múra láti jà o ẹ múra láti jà àkókò yín dé. Àwa lọ́mọ Yorùbá alẹ́ tọ̀ láti gbà òmìnira wa. Ọmọ Yorùbá ni wa àwa ló nílẹ̀ àwa lọ́mọ ìlú o. Dìde tán ìmọ̀lẹ̀ rẹ̀ ọmọ Yorùbá àkókò rẹ̀ dé. Dìde tán ìmọ̀lẹ̀ rẹ̀ ọmọ Yorùbá àkókò rẹ̀ dé.
onítìrísà lọ́lọ́run lò aya Abíọ́lá akínkanjú obìnrin mọ́rẹ̀mí àsìkò yìí ni gbogbo ayé ẹ̀ mọ̀ pàtó ìgbòmìnira wa wọ́n bu títí síbẹ̀síbẹ̀ o ó tẹ̀ pamọ́ o ó bá wa gbòmìnira wa November 2022 o lọ́mọ Yorùbá láti dorílẹ̀-èdè o. Ìdè tán ìmọ̀lẹ̀ rẹ̀ ọmọ Yorùbá àkókò rẹ̀ dé. Ìdè tán ìmọ̀lẹ̀ rẹ̀ ọmọ Yorùbá àkókò rẹ̀ dé. Ọmọ Yorùbá ẹ kú ojú lọ́nà o fún ìjọba orílẹ̀-èdè tọmọ Yorùbá. Ìjọba Yorùbá ṣe bó máa yàtọ̀ síbi tá ti ń bọ̀ wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Iná fẹ́ ṣálá ó máa lò ọmọ Yorùbá ẹ lọ fọkàn balẹ̀ o. Oúnjẹ ò ní wọ́n ní orílẹ̀-èdè ọmọ Yorùbá ẹ lọ fọkàn balẹ̀ o. Ìwòsàn fẹ́ ṣálá ó máa gbà ní orílẹ̀-èdè tọmọ Yorùbá. Ilé ìwé ọ̀fẹ́ fáwọn ọmọ wa o ọmọ Yorùbá ẹ lọ fọkàn balẹ̀ o. Ìdè tán ìmọ̀lẹ̀ rẹ̀ ọmọ Yorùbá àkókò rẹ̀ dé. Ìdè tán ìmọ̀lẹ̀ rẹ̀ ọmọ Yorùbá àkókò rẹ̀ dé. Mo dúpẹ́ onítìrí aya Abíọ́lá mo dúpẹ́ onítìrí o ṣé o. Mo dúpẹ́ onítìrí aya Abíọ́lá mo dúpẹ́ onítìrí o ṣé o. Gbogbo ọmọ Yorùbá ló sọ wípé o ṣé o. O ṣé o. Àwọn bá wa wọ́n ń dúpẹ́ o ṣé o. O ṣé o. Gbogbo ìjòyè wọ́n ń dúpẹ́ o ṣé o. O ṣé o. Gbogbo ìyálọ́jà wọ́n ń dúpẹ́ o ṣé o. O ṣé o. Gbogbo baálẹ̀ wọ́n ń dúpẹ́ o ṣé o. Yèyé o ṣé o. Akínkanjú obìnrin o ṣé o. Obìnrin bí ọkùnrin o ṣé o. Mo dúpẹ́ onítìrí o ṣé o. O ṣé o. Gbogbo àwọn tó ń bẹ lókè o ṣé o. A dúpẹ́ o ṣé o. Gbogbo ọmọ Yorùbá tó dáwó ṣé o. Ṣé o. Àtọmọdé àtàgbàlagbà ṣé o. Gbogbo ìlú o ṣé o. Olódùmarè àtúndúpẹ́ ṣé o. Bàbá mi lókè ṣé o. Alágbádá ńlá ṣé o. Ẹ̀yin alálẹ̀ ṣé o. Olódùmarè ṣé o. Àwa ń dúpẹ́ o ṣé o. Mo dúpẹ́ onítìrí ṣé o. Ṣé o. Mo kí gbogbo wa nínú ilé, mo kí àwa ìyá, mo káwa bàbá, mo kọ́mọdé, mo kágbàlagbà, mo kọ́kùnrin, mo kí obìnrin, mo kárúgbó, mo lè kí ọ̀dọ́, gbogbo akọ́tọ́pátá la kí lórí ètò ti alẹ́ òní wípé Elédùmarè àṣẹ̀dá adẹ́dá kò lè fi gbogbo wa sílẹ̀ o. Ojú tó ń wò wá, ojú yìí ò ní fọ́, etí tó ń gbọ́ wá, etí yìí ò ní dì. Gbogbo ọwọ́ tó pín ètò tó ṣe ètò yìí, ọwọ́ yín kàn fi gbé ọmọ sí. Ní alẹ́ òní, a máa ṣó wa ní àwọn fídíò kọ̀ọ̀kan, sáré ṣó wa pápápá. Lórí gbogbo àwọn lọ́balọ́ba tẹ rí níwájú wa, àwọn lẹ́yìn ìṣọba o, àwọn lẹ́yìn ìṣọba ọba ní ilẹ̀ Yorùbá o, àdẹ̀ ní ọba ní orí Democratic Republic of Yorùbá, bàbá ìkà, ìyá ìkà, gbogbo wọn ọmọ ìkà, gbogbo wọn ìkà ní gbogbo wọn nílé ayé títí wọn, ìkà náà ní gbogbo wọn nílé ayé gbogbo wọn ìkà ní. Tinubu ìkà, ọmọ ẹ̀ ìkà, gbogbo wọn ìkà.
ìjòyè ìkà, àwọn wòlíì pásítọ̀ ìkà, gbogbo wọn ìkà ní gbogbo wọn. Bẹ́ẹ̀ ni ìwọ tí ò bá ti yé ni kò yé, ìwọ tó bá ti yé ayé ẹ kíákíá. Òun náà ló ti rí gbogbo àwọn èèyàn tó sọ̀pọ̀tì wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ń pariwo pé Yorùbá nation làwọn, torí pé gbogbo wọn náà wọ́n ti ń bú ọba, àbúrò tí ì gbọ́ ni gbogbo wọn náà lọ ti bú ọba, bó ti wọn bá ń sọ pé kìnìkan wọn ń ṣe bíi tout bọ́ ìyẹn kọ́ làwa bá wa kò sí ètò kan wà pẹ̀lú gbogbo yẹn tó bá mú ọkọ gbọ́ wọn ní igi gogoro má gùn wá lójú àtò kèrè báyìí là ti ń wò ó igi ò lè gùn wá lójú because àwa ti mọ̀ títọ́ ọ̀rọ̀. Ìwọ tó bá ti mọ̀ títọ́ ọ̀rọ̀ ò ní ṣe kéde, ò ní máa tẹ̀ lẹ́yìn àwọn tí wọ́n ti mọ̀ títọ́ ọ̀rọ̀. Ó pẹ̀lú pé ìwọ ló máa ṣí wọn ní ojú sí àwọn nǹkan kan tí gbogbo wọn ò mọ̀. Àrí alákùnrin kan bí wà tó kọ́ Chinese sí orí ètò wa ní alẹ́ òní, àmọ́ bí òun náà wá gbọ́ Yorùbá ni bí Chinese tó ti fẹ́ ọmọ Yorùbá ní ilẹ̀ Yorùbá tó náà wá wò pé kí ni àwọn pípù yìí sọ. Àwọn pípù yìí máa ti kúrò, ìran Yorùbá máa ti kúrò nínú oko ẹrú, kó má jẹ́ pé nínú àwọn Chinese tó ti ta ilẹ̀ wa fún ló wá sórí ètò ní alẹ́ ètò ní tó dẹ̀ rí pé òtítọ́ ọ̀rọ̀ bíbá ilé òun ti lè gbọ́ òtítọ́ ọ̀rọ̀. Àwọn tó ń pariwo tó fẹ́ lọ ṣe fake rally àbọ̀ fẹ́ lọ ṣe nonsense rally láti rí pé irọ́ ni gbogbo wọn gbé dání, àbí kò yé wa. Ó wò pé orí ètò yìí lòun ti lè gbọ́ èyí tí ń jẹ́ ọ̀rọ̀ tó ṣe pàtàkì àti ọ̀rọ̀ òtítọ́ ọ̀rọ̀ ibi ìbáyìí lòun ti lè gbọ́. Ó dẹ̀ mọ̀ pé Nàìjíríà tí gbogbo wọn pariwo Nigeria is not a country whereas it's not a nation. Ó yé dáradára. Ká má gba àkókò wa jùlọ títí ní alẹ́ ètò ní mo sọ síwájú pé Elédùmarè aṣẹ̀dá adẹ́dá kò ní fi gbogbo wa sílẹ̀ o. Lẹ́ẹ̀kan sí ojú tó ń wò ojú yín ò ní fọ́, etí tó ń gbọ́ wa etí yín ò ní di, gbogbo ọwọ́ tó ń pẹ́ tó ń ṣí ètò tó ń like ètò tó tún sì máa padà láti lọ wo ètò yìí ọwọ́ yín ẹ̀ níbi gbé ọmọ sí. Tẹ̀sí wa ń bá wa darapọ̀ mórí ètò ní alẹ́ òní, ẹ wá máa bá wa pín, ẹ máa bá wa like, ẹ máa bá wa share sí ìta. Elédùmarè lẹ́ẹ̀kan sí kò ní fi gbogbo ọlẹ́ o, ilé àtọ̀nàwọ̀ ò ní dàrú, ìjọ tí bí bá ń pọ̀ nù àní gbàbẹ̀, ìjọ tó bá ń fi ẹ̀jẹ̀ ènìyàn ṣe ètùtù àmì gbàbẹ̀ ọmọ aráyé ò ní sọ ẹ̀kọ́ ọ̀bànújẹ́ wọnú ilé wa. Níjọ́ tó bá ń pariwo pàápàá lòólòó kò ní ṣe kíni kò ní kan ilé wa o. A kí gbogbo wa o, ní pé a kí gbogbo wa dájú gbogbo wa pátápátá la kí lẹ́ẹ̀kan sí. Mo kí wa o, mo ti sọ síwájú lórí àwọn tó pera wọn ní táwọn èèyàn kan ń pè wọ́n lọ́ba àtàwọn tó ń pera wọn ní ìjòyè tó ń pera wọn ní gbogbo nǹkan. Kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀ ní ilẹ̀, mo tún sọ ní kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀ ní ilẹ̀ Democratic Republic of the Yorùbá. Ìwọ tí ò bá ti yé jẹ́ kó tètè máa yé ẹ kíákíá. Ó ṣe kókó jẹ́ kó tètè yé ẹ o. Tí ò bá ti yé ẹ báyìí jẹ́ kó tètè máa yé ẹ kíákíá. Jẹ́ kó tètè yé ẹ kíákíá. Ó ṣe kókó ní wákàtí gbogbo ìgbésẹ̀ tí gbogbo oníkálukú dẹ̀ ń gbé òun là ń rí. Gbogbo ìgbésẹ̀ tí oníkálukú ń gbé òun là ń rí. Lẹ́ẹ̀kan sí wọ́n á kí màmá wa mrsmudupeonitirimkoabiola, màmá wa tó ń ṣiṣẹ́ takuntakun tó ní pé kí ìran ọmọ Democratic Republic of the Yorùbá ń pé kọ́ kúrò nínú oko ẹrú. Tó tẹ̀ jẹ́ pé àwọn kan tẹ̀ sí ń ṣe bí orí burúkú, wọ́n sì ń ṣe orí burúkú lórí íńtánẹ̀tì tó jẹ́ pé àwọn kan tẹ̀ sí ń wá tó sì ń parọ́ fún àwọn ọmọ Yorùbá tó jẹ́ pé wọ́n dà Democratic Republic of the Yorùbá náà wà, tó jẹ́ pé wọ́n sì ń parọ́ fún wọn pé àwọn fẹ́ ṣe àwọn nǹkan kan tó jẹ́ pé orílẹ̀-èdè àti di orílẹ̀-èdè èmi ò á mọ̀ nǹkan tó rí burúkú wọ́n ń ṣe kiri tó jẹ́ pé àyà àwọn Fúlàní já ní pé Democratic Republic of the Yorùbá ó ti kúrò nínú Nàìjíríà, bọ́ àwọn olórí burúkú yìí náà sì ń fún Fúlàní ní agbára díẹ̀díẹ̀, àbí kò yé wa, àwọn náà fún wọn lágbára díẹ̀díẹ̀ tó bá jẹ́ pé wọ́n tẹ̀lé nǹkan tí màmá gbé dání. Rí pé gbogbo agbára táwọn olórí burúkú yìí ní á ti jẹ́ kíni á ti seduce gbogbo ẹ̀ á tẹ̀ ti lọlẹ̀ tipẹ́tipẹ́, bọ́ àwọn náà sì ń fún wọn ní agbára. Ìgbà táwọn kan bá ń gbé pé a ti kúrò lórílẹ̀-èdè, táwọn olórí burúkú kan ń gbé pé àwọn fẹ́ ṣe fake rally, àwọn fẹ́ máa gbowó lọ́wọ́ àwọn ọmọ Democratic Republic of the Yorùbá. Ẹ mọ̀ pé àwọn Fúlàní àwọn wò pé ẹnu àwọn eléyìí oko, ẹnu àwọn kan oko, ẹnu àwọn eléyìí kò ń pé sáwọn eléyìí ò mọ̀ títọ́ tí màmá gbé dání, àbí kò yé wa. A dẹ̀ ti fi àwọn fídíò kọ̀ọ̀kan wọ̀n wá, ẹ ti gbọ́ nǹkan tí arákùnrin kan sọ, ọmọ Ìgbò tó sọ, ó ní pé eléyìí tẹ̀ ń wò lókè, Sunday Igboho tẹ̀ ń wò, ó kọ́kọ́ bẹ̀rẹ̀ Yorùbá nation bá tó pẹ́ díẹ̀ kò ṣe mọ́, ó gbé kalẹ̀ ni. Ìwọ tó bá ń tẹ̀lé o kàn ń tẹ̀lé irọ́ lásán ló ń tẹ̀lé. Ó wá ń lo style ó fi ń lo nǹkan tí màmá ti ṣe sílẹ̀, òun lòun fi ń gbéra tó dẹ̀ jẹ́ pé àwọn wèrè tó sì ń tẹ̀lé lẹ́yìn orí tó jẹ́ pé lórí burúkú ló pọ̀ jù nínú wọn tójú wọn ò là lé lórí.
ta ṣe rí ìyá òfò bẹ́ẹ̀ náà la rí bàbá òfò bẹ́ẹ̀ náà la rí ẹ̀gbọ́n òfò gbogbo wọn kò wà just bunch of useless. I don't just know because gbà mí ẹ̀ jókòó ẹ̀ máa wò pé ṣé ìran tí mo ti kú òlélẹ̀ wá ìtọ́jú wọn dí àwọn kan tí wọ́n máa sọ̀rọ̀ àti wọ́n máa gbé ọ̀rọ̀ Ibrahim Tare àti wọ́n máa gbé wá sórí nǹkan tá à ń sọ ìwọ ò tí ì gbàlú títí ẹ ò tí ì kúrò nínú oko ẹrú ò ń sọ̀rọ̀ àwọn tó ti kúrò nínú oko ẹrú tó jẹ́ pé wọ́n ti wà free ìwọ ò dẹ̀ fẹ́ free orí òtítọ́ báyìí ó dẹ̀ ń pè ní irọ́ Ibrahim Tare ìgbà tó gbé òtítọ́ dání ṣé àwọn aráàlú ò gbàgbọ́ ni gbàgbọ́ àwọn kan ò gbàgbọ́ bá àwọn tó gbàgbọ́ ló pọ̀ jù ẹ̀yin ò tiẹ̀ fẹ́ gbà kankan gbọ́ àwọn tó ń parọ́ fún ilẹ̀ wá ń tẹ̀lé bí wèrè wọ́n wá sọ ibi ẹrú wọ́n wá sọ ibi gọ̀ǹgọ̀ṣú èjìká rẹ̀ bí ẹ ṣe gọ̀tó náà lẹ gọ̀tó wọ́n fẹ́ tọ́ ẹ ṣe nìyẹn àdé ń sọ à ń pariwo à ń fẹ̀ fún bọ́ ẹni tó bá máa gbọ́ ló máa gbọ́ ẹni tí ò ní gbọ́ kò ní pàpà gbọ́ ọ nípa ajá tó bá máa sọnù kò ní gbọ́ fi ọlọ́dẹ ó ti di dandan bẹ́ẹ̀ pé ẹ̀yin kò ní gbọ́ fi ọlọ́dẹ bẹ́ẹ̀ ni ẹ máa sọnù tí gbòǹgbò ni. mo kí bàbá wa lórí adélé bàbá wa mo Bọ́lájí Akínọlá ọmọkọrẹ bàbá mo kí bàbá wa Black Lion Elédùmarè ọlọ́jọ́ tòní kò ní filẹ̀ gbogbo àwọn ọ̀tá yín pátápátá ló máa filẹ̀ ọ máa fi ṣàṣọ̀bọ̀ra mo kí yín o bàbá bẹ́ẹ̀ lọ ni mo kí gbogbo àwọn mídíà wa pátápátá tó ń ṣiṣẹ́ takuntakun both home bí àwọn tó wà nílé àbá àtàwọn tó wà ní ìta gbogbo wọn pátá mo kí tó bá wà nílé tó bá ń ṣiṣẹ́ lórí Democratic Republic of the Yorùbá tó wà nílé mo kí gbogbo wa pátápátá bẹ́ẹ̀ náà mo tún kí gbogbo àwọn ìyá wa àti àwọn bàbá wa tó gbójú síta èyí tó gbójú síta gbogbo yín pátápátá mo kí ní alẹ́ òní ìyá bíbí ìyá wa ọmọ bàbá wa ọlẹ́gbẹ́ Olúṣọlá bàbá wa Mickey Bass àti ìyá wa Tèmíjé àti bàbá wa Ọlá Clinic àti bàbá wa ọmọ Òdùà Abẹ́ ọmọ Òdùà àti bẹ́ẹ̀ lọ tọ́pọ̀ bẹ́ẹ̀ gbogbo yín pátápátá mo kí mo wá fi kíkí mo wá fi parí ẹ̀ sí orí bàbá adẹ́sí pé Elédùmarè ọlọ́jọ́ tòní kò ní fi ilẹ̀ ilé àtọ̀nà yín kò ní dàrú gbogbo iṣẹ́ tá à ń ṣe gbogbo iṣẹ́ tó ní kálukú ṣe Elédùmarè ń rí àkí gbogbo wa ní pẹ́ lórí ètò ètò ìsọ akọ̀ máa sáré yọ àwọn kọ̀ọ̀kan kéékèèké lórí ètò tàlẹ́ òní bẹ́ẹ̀ ni ẹja sáré gbé orin ilé ká máa fi máa lọ díẹ̀díẹ̀ ṣe gan. agbẹ́gbẹ́ ojú ọmọ Yorùbá ti là ìrọ̀rùn ti dé Yorùbá ò ṣẹ̀rù mọ́. àti yẹrí dájú ẹ̀ pé ọlọ́pìlẹ̀ kò sí ti jẹ́ Nàìjíríà ìmọ̀ lásán ni. orílẹ̀-èdè kan ni wọ́n pè ní Nàìjíríà. èdè wa yàtọ̀ iṣẹ́ wa ò sì jọra wọn. ìran Yorùbá ò sí lábẹ́ Nàìjíríà torí Nàìjíríà ò kí ń ṣorílẹ̀-èdè rárá. àpapọ̀ àwọn aláìsàn ti tán lópìlẹ̀ Nàìjíríà tá fi rò wípé orílẹ̀-èdè ló jẹ́ o. amalgamation tí wọ́n ṣe ìyẹn nígbà ni ó ti túká láti ọdún 2014 lẹ́yìn ìgbà tó pọ́gọ́rùn-ún ọdún tó ti wà láti fi rọ́pẹ́ Nàìjíríà ní ọ̀kan ṣoṣo. a ò ṣe mọ́ orílẹ̀-èdè Yorùbá dá wà. a ò ṣe mọ́ orílẹ̀-èdè Yorùbá dá wà. a ò sí lábẹ́ àkóso ìrankíran kan. ojú ọmọ Yorùbá là á dódòdó kan yàtọ̀ sí irọ́ tí wọ́n gbélé wà lọ́wọ́. ó yá gbogbo ọmọ Yorùbá ẹ jẹ́ ká dúpẹ́ orílẹ̀-èdè olómìnira Yorùbá ti dé. agbẹ́gbẹ́ ojú ọmọ Yorùbá ti là ìrọ̀rùn ti dé Yorùbá ò ṣẹ̀rù mọ́. àti yẹrí dájú ẹ̀ pé ọlọ́pìlẹ̀ kò sí ti jẹ́ Nàìjíríà ẹ̀tọ́ lásán ni. orílẹ̀-èdè kan ni wọ́n pè ní Nàìjíríà. èdè wa yàtọ̀ iṣẹ́ wa ò sì jọra wọn. ìgbà ọ̀tún ló wọlé tọ̀ gbogbo Yorùbá. ìgbà ọ̀tún ló wọlé tọ̀ gbogbo Yorùbá. nígbà tá a ti lórílẹ̀-èdè Yorùbá wa. àwọn ọmọdé àwọn ọmọ ẹ̀yọ́ oríire ní. wípé Democratic Republic of the Yorùbá ó wọlé wẹ́. a ò ṣe mọ́ pẹ̀lú àwọn amúnisìn. àwọn afirọ́ tó lù pọ̀ bùtùlù gbogbo. alẹ́ yìí tí wọ́n tàn wá tó aṣẹ́rí padà. àwa wọ̀rọ̀ kan fi ṣàdá àti dádúró. orílẹ̀-èdè Yorùbá tó kún fún wàrà. pẹ̀lú oyin tó fẹ́ fẹ́rù bà mọ́ wa lọ́wọ́. àwa ti gba orílẹ̀-èdè Yorùbá padà. orílẹ̀-èdè olómìnira o. orílẹ̀-èdè olómìnira ti dádúró. agbẹ́gbẹ́ ojú ọmọ Yorùbá ti là ìrọ̀rùn ti dé Yorùbá ò ṣẹ̀rù mọ́. àti yẹrí dájú ẹ̀ pé ọlọ́pìlẹ̀ kò sí ti jẹ́ Nàìjíríà ètò lásán ni.
the Yoruba. Adúpẹ́ púpọ̀ fáwọn tó jìyà lórí kálẹ̀ lórílẹ̀‐èdè tó jẹ́ tiwa. Wọ́n gbìyànjú ní kíkà wọ́n ṣiṣẹ́ takun lórí kí Democratic Republic of the Yoruba ó lè wá sáyé. Ẹ kú iṣẹ́ takuntakun a kí yín púpọ̀. Àwọn alálẹ̀ Yorùbá kún yín lọ́wọ́. Mo dúpẹ́ onítìrí Abíọ́lá Moa lọ́lọ́run fi ṣe ọ̀gángán oríire wípé òmìnira Yorùbá máa wá sáyé. Akíyí àti túlù yín ní ọgọ́ ẹnu pẹ̀lú gbogbo alákòóso àwọn adélé tí wọ́n gbé àsíá ọmọ Yorùbá dání. Ìtẹ̀síwájú yóò máa bá ìran Yorùbá báwo ní ṣẹrú mọ́ lẹ́yìn tá ti dá dúró. Ọpẹ́ ojú ọmọ Yorùbá ti là. Ìrọ̀rùn ti dé Yorùbá ò ṣẹrú mọ́. Àti àrídájú ẹ̀ pé ọlọ́pìlẹ̀ kò sí ti jẹ́ Nàìjíríà ètò lásán ni. Orílẹ̀-èdè kan ni wọ́n pè ní Nàìjíríà. Èdè wa yàtọ̀ ìṣe wa kò sì jọra wọn. Òmìnira Yorùbá orílẹ̀-èdè wa a kú oríire. Òmìnira Yorùbá orílẹ̀-èdè wa a kú oríire. Ṣé ó ti yé wa o wípé Nàìjíríà orílẹ̀-èdè kan àwọn òpùrọ́ ní wọ́n fi rápilẹ̀ látànàdò ní. Ẹ̀gẹ́ ni wọ́n ṣe kí wọ́n lè mú wá sí ọkàn tara wọn. Ṣùgbọ́n àwọn tí mọ̀ la ṣe jà wípé a ó dá dúró ní. A kú oríire orílẹ̀-èdè Yorùbá ti dé. Gbogbo ọmọ Yorùbá ẹ̀ẹ́dẹ́ ká máa yọ̀ ká gbàjọ́ pẹ̀lú. Kákìrì ẹlẹ́dàá wa tó jẹ́ kárí ìgbà lọ́wọ́ àwọn òpùrọ́. Oríire ti dé fúnra Yorùbá oníṣẹ́rú mọ́. Òmìnira Yorùbá orílẹ̀-èdè wa a kú oríire. Ìlú abínibí ọmọ Yorùbá ó ti já sí rọrùn. Lọ́pẹ́ta mú wa fáṣẹ́dá ló jẹ́ kó rọrùn. Àti kúrò lábẹ́ àwọn amúnisìn ìrankíran gbogbo. Ayọ̀ ní tiwa ọmọ Yorùbá ìdùnnú ní tiwa. Wípé àwa ti gbọ́ wípé Nàìjíríà orílẹ̀-èdè kan gbogbo Yorùbá kan ló mọ̀ padà títí ayé àmì. Òmìnira Yorùbá orílẹ̀-èdè wa a kú oríire. Àwọn alákòóso adélé wa ò fúnra Yorùbá tí àwa mọ̀ dúpẹ́ onítìrìyàn wọ́n ti pọ́dún kan làwa fi dárí ọgbọ́n ní òní a kú oríire. Ìgbà ọ̀tun la fẹ́ kọ́lọ́hún ṣe fún wa lórílẹ̀-èdè yìí. Òmìnira Yorùbá orílẹ̀-èdè wa a kú oríire. Orílẹ̀-èdè kan ní Nàìjíríà Yorùbá ò ṣẹrú òyìnbó mọ́. Ẹ jẹ́ kó máa yé gbogbo èèyàn wípé o. Democratic Republic of the Yorùbá lórílẹ̀-èdè gidi. Ọlọ́run o, ibi tó ti mú mi kúrò, ibi tó ti mú mi kúrò, bàbá, ibi tó ti mú mi kúrò, èṣù má jò dá mi padà o. Ọlọ́run o, àìní tó ti mú mi kúrò, ìpọ́njú tó ti mú mi kúrò. Egypt tó ti mú mi kúrò, bàbá, àṣìṣe má jẹ́ ó dá mi padà. Ọlọ́run o, ibi tó ti mú mi kúrò, Egypt yẹn o, ibi tó ti mú mi kúrò. Ọlọ́run ṣàánú mi, ibi tó ti mú mi kúrò, bàbá o, èṣù má jẹ́ ó dá mi padà. Yorùbá ló ní apá kan Benin Republic, Yorùbá ló ní apá kan Togo, Yorùbá ló ní apá kan Abidjan, tó fi mọ́ etí kan ní ilẹ̀ Ghana. tó jẹ́ pé Aláàfin tilẹ̀ Yorùbá ọba ìlú Ọ̀yọ́ ló ń darí tó sì ń pàṣẹ fún wọn. ṣé ẹ ò gbàgbé ọ̀rọ̀ aṣòfin Bìrìtìkó? ọ̀nà ló jìn ló jẹ́ kí n mú ní kéékèèké. ní kúkúrú bí Yorùbá ti bọ́ sí oko ẹrú ìgbàlódé àwọn Bìrìtìkó lẹ́gbọ̀n pábánbárì nítorí ètò ìlànà ohun ẹ̀kọ́ ìmọ̀
àti ọ̀làjú tí Yorùbá ti ní kí àwọn òyìnbó tó dé ń kọ wọ́n lóminú. Wọ́n sì ti sọ wípé tí àwọn ṣe kan Yorùbá léegun ẹ̀yìn làwọn ń wá. Ẹ jẹ́ kí n sọ kíní kan kó yé eyín dáadáa gbogbo ọmọ Yorùbá. Àwọn Brìkó ti rí Yorùbá gẹ́gẹ́ bí ẹ̀dá tó lajú, tó ní ìmọ̀, tó ní òye, torí pé irú orílẹ̀-èdè bẹ́ẹ̀ yóò ṣòro láti jẹ gàba lé lórí. Ìdí nìyí tí wọ́n fi da Yorùbá pọ̀ pẹ̀lú Fúlàní àti Haúsá mọ́ Ìgbò. Àwọn 6 péré ni wọ́n ti ọwọ́ bọ ìwé àti ìṣepapọ̀ ọ̀hún. Ìlú Sùngẹ́rù tó wà ní ìpínlẹ̀ Niger lónìí ni ìjókòó náà ti wáyé, torí pé ibẹ̀ ni àwọn òyìnbó Brìkó fi ṣe ibi àṣẹ ìjókòó wọn láti ọdún 1902 títí dé 1916. Àwọn 6 tí wọ́n ti ọwọ́ bọ ìwé àṣepọ̀ fún 100 ọdún náà nìyí, léyìí tó jẹ́ wípé àṣẹ ìtọwọ́pọ̀ náà fún wọn ní àǹfààní àti ṣepọ̀ fún 100 ọdún péré. Lẹ́yìn 100 ọdún, orílẹ̀-èdè tó bá fẹ́ lè kọ ìbáṣepọ̀ pẹ̀lú Nàìjíríà. Ní èdè kúkúrú tí a kì í gbọ́n tó ẹni tí ń tan ni, ìwé àdéhùn tí wọ́n tọwọ́ bọ̀, ìwé àdéhùn títa Nàìjíríà fún Brìtìkó ni o. Àwọn tí wọ́n jókòó lọ́dún náà nìyí: His Imperial Majesty Ọládìgbòlù ọba Aláàfin tilẹ̀ Yorùbá tí wọ́n sọ di Aláàfin ìlú Ọ̀yọ́, His Royal Majesty Mataurera Isakin Mùsùlùmí Sultan of Sokoto, Sir Kitoyi Àjàsá agbẹjọ́rò lòun, Usman Dam Majeh tó padà wá di Emir àti ìlú Kano, òun lẹ́nìkẹ́ni tó wà lórí ìjókòó, His Royal Majesty R. Enshaw Obong ti ìlú Calabar, Shehu Ọ̀bọ̀rọ̀nú Alhaji Abubakar. Àwọn 18 ló wà lórí ìjókòó lọ́dún ọ̀hún, 6 tó jẹ́ ọmọ Nàìjíríà nù. Àwọn 22 tó kù ọmọ Brìtìkó ni wọ́n. Bí ọmọ Yorùbá ṣe wọ inú oko ẹrú ìgbàlódé tí àwọn Brìtìkó lẹ gbọ́hùn, ẹ ṣáà máa fi làákàyè bá mi bọ̀. Nígbà tí wọ́n so wá pọ̀ tán ní ọdún 1914, ní ọdún 1951 ní àwọn òyìnbó pín Nàìjíríà sí region 3: Western Region, Eastern Region, Northern Region. Àǹfààní dé fún ẹlẹ́yàmẹ̀yà láti ṣe ìjọba lórí ara wọn. Western Region ti àwọn ọmọ Yorùbá ni, Eastern Region ti àwọn Ìgbò ni, Northern Region ti àwọn Fúlàní Haúsá. Àsìkò kíkó àwọn yóò ṣe ìjọba ara wọn. Kíá ni àwọn ọmọ Fúlàní rọ́wọ́ inú ẹgbẹ́ MPC tí wọ́n sì ṣe àtìlẹ́yìn fún ẹgbẹ́ wọn. Ọ̀rọ̀ kò rújú fún Eastern Region rárá. Gbọ̀ngbọ̀n ni àwọn Ìgbò dúró ti ara wọn nínú ẹgbẹ́ wọn. Tí ọmọ aládé ọmọ káàrọ̀ òjíire nìkan ló jọni lójú púpọ̀. Àwọn ọmọ Yorùbá bíi Adéníran Ògúnsànyà ti ìlú Ìkòròdú, Adélabú Adégòkè Pẹ̀ǹkẹ̀lẹ̀ Mẹ́sì àti àwọn aláìro àtúbọ̀tán tí wọ́n bá Azikiwe lọ fún fẹ́ kí Azikiwe tó ti lérí léka pé Ìgbò ni yóò máa ṣe olórí fún Nàìjíríà. Wọ́n fẹ́ kí Azikiwe wá jẹ́ premier fún Western Region. Wọ́n fẹ́ kí ọmọ Ìgbò wá bá wa ṣe olórí ìjọba Western Region. Ọ̀pẹ̀rẹ̀gun orí ìrókò ojú ọdẹ dá. Chief Ọbáfẹ́mi Jeremiah Awólọ́wọ̀ ọkọ̀ dídé olú pẹ̀lú gbogbo ọmọ ẹgbẹ́ AG bá pètèpèrò ara wọn pọ̀. Wọ́n bá sopọ̀ pẹ̀lú Ìbàdàn People's Party láti lè fi ẹ̀yìn àwọn tí kò fẹ́ kí Yorùbá gbérí lélẹ̀. Ní January 1952, ẹgbẹ́ Action Group ló ní ọmọ ẹgbẹ́ tó pọ̀ jùlọ nínú ilé ìgbìmọ̀ asòfin. Awólọ́wọ̀ ni olórí ẹgbẹ́. Ikú Bọ̀dé Thomas ló sì fún Akíntọ́lá ní àǹfààní àti jẹ igbákejì Awólọ́wọ̀. Ẹgbẹ́ tó sì ní ọmọ ẹgbẹ́ tó pọ̀ jùlọ nínú ilé ìgbìmọ̀ asòfin yóò jẹ́ olórí ìjọba bí Chief Ọbáfẹ́mi Jeremiah Awólọ́wọ̀ ṣe di olórí ìjọba Western Region ẹ ti gbọ́ yìí. Ogun àìníṣọ̀kan tí ń ja Yorùbá ọjọ́ ti pẹ́, kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ṣùgbọ́n mo fi ẹnu àṣẹ wípé ó ti dópin. Gẹ́rẹ́ tí Awólọ́wọ̀ gba ọ̀pá àṣẹ olórí ìṣèjọba ní gbogbo nǹkan ti yí padà sí rere fún ọmọ Yorùbá. Èyí ni àwọn nǹkan ribiribi àní gudugudu 7 àti yàyà 6 tí ìjọba Awólọ́wọ̀ ṣe. Ilé ìwé ẹ̀kọ́ ọ̀fẹ́ fún 1,400 àwọn ọmọ ọ̀dọ́ wẹ́wẹ́wẹ́. Èyí ló sì mú Yorùbá jẹ́ orílẹ̀-èdè àkọ́kọ́ ní ilẹ̀ Áfíríkà tó kọ́kọ́ jẹ́ aṣíwájú nínú ẹ̀kọ́. 1959 Western Region ló ní èrè oko rọ́bà tó pọ̀ jùlọ ní gbogbo ilẹ̀ Áfíríkà. Pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn Lebanese ni wọ́n fi dá àwọn ibi ìgbafẹ́ àti ìwòran sílẹ̀ fún àǹfààní àti ìgbádùn ọmọ Yorùbá. Casino Cinema ní Abat Macaulay nílùú Yaba, Corona Cinema ní Ìtafájì nílùú Èkó, Queen Cinema ní Èkó Tẹ̀dó ní ìlú Ìbàdàn, Rex Cinema ní Tẹ́wọ́gboyè Street ló wà nílùú Oǹdó,
Lapa House ní Igbóṣeré ní ìlú Èkó, Western House ti Broad Street ní ìlú Èkó, 26-story Cocoa House ní ìlú Ìbàdàn, Ìkẹjà Airport Hotel ní ìlú Ìkẹjà nílùú Èkó, Rubber Plantation láti Ìkẹ́nẹ́ tó fi wọ ìlú Oǹdó. Ilé-iṣẹ́ amóhùnmáwòrán àkọ́kọ́ irú rẹ̀ ní gbogbo Áfíríkà kódà síwájú France 31 October 1959 ni wọ́n dá a sílẹ̀. Àwọn olórí orílẹ̀-èdè àgbáyé wá ń gba ìtọ́jú ní UCH ní ìlú Ìbàdàn. Olympic World Standard Stadium ní ìlú Ìbàdàn tá a mọ̀ sí Liberty Stadium ní ọdún 1959. Owó ìṣúná ìṣàkóso Western Region jẹ́ £55 million, nígbà tí owó ìṣúná gbogbo Nàìjíríà lápapọ̀ jẹ́ £50 million. Ṣé rí i pé kò jọra wọn rárá. Ìjọba Awólọ́wọ̀ ló dá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásítì ti Ilé-Ifẹ̀ sílẹ̀ ní ọdún tí àwọn akẹ́kọ̀ọ́ gboyè jáde. Gírèdì wọn ṣe rẹ́gí pẹ̀lú àwọn yunifásítì tó kù lágbàáyé ni. Kò sì tí ì sí yunifásítì tó ní àgbékalẹ̀ ní gbogbo Nàìjíríà tó ti Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásítì. Ẹ débẹ̀ kẹ́ lọ gan ni. Ìjọba Awólọ́wọ̀ ló ṣe títì ọlọ́dà rẹpẹtẹ, wọ́n faná rogodo, omi ẹ̀rọ aláìníye, ilé ìgbádùn rẹpẹtẹ. Western Region wá di ohun tí àwọn òyìnbó ń jowú. Western Region ti wá ń ṣe ayé ní kàyéfì. Gbogbo ohun mèremère tí Awólọ́wọ̀ ń ṣe ló ń kọ àwọn bìrìtìkó lóminú, tí ẹ̀rù sì ń bà wọ́n àti lè gbé ìjọba fún ọlọ́pọlọ pípé bí Ọbáfẹ́mi, torí pé bí idán ni gbogbo ohun tí ó ń ṣe. Ǹjẹ́ ẹ̀yin ti gbọ́ rí? Tàbí ẹ̀yin ti ẹ̀ mọ̀ pé Nigeria Embassy tó wà ní ìlú London lónìí, Western Region ló ní ilé náà. Owó orílẹ̀-èdè Yorùbá ni wọ́n fi rà á. Ọmọ Yorùbá mélòó ló ń ṣiṣẹ́ ń bẹ̀ lónìí ń dán? Mo sì ní kí n rán yín létí pé Abuja House Mansion tó wà ní Kensington ní ìlú London, Western Region, ọmọ Yorùbá orílẹ̀-èdè Yorùbá ló ní. Awólọ́wọ̀ ló rà á fún ìgbé ayé ìdẹ̀rùn fún àwọn ọmọ Yorùbá tó bá wá sí òkè òkun láti mọ́ rí lò. Ẹ gbọ́ ná, ọmọ Yorùbá mélòó ló wà níbẹ̀ lónìí? Ẹ sọ fún mi. Àbí ẹ̀yin ò mọ̀ pé ibi tí Nàìjíríà ń lò fún àwọn alálàájì àti alálàájà tí wọ́n bá lọ sí ìlú Saudi láti lọ ṣiṣẹ́ àlà, ìjọba Awólọ́wọ̀ ló rà á fún àwọn ọmọ Yorùbá tí wọ́n bá lọ sí Saudi. Gbogbo rẹ̀ ni wọ́n ti sọ di ti Fúlàní. Ọmọ Yorùbá mélòó ló ń dé síbẹ̀ lásìkò yìí? Mo fi Elédùmarè tó ní ẹ̀mí mi búra pé gbogbo rẹ̀ pátápátá ni Yorùbá yóò gbà padà. Iṣẹ́ wa lẹ́wà orílẹ̀-èdè wa, àgbéga fàyè. Mo kí gbogbo wa nínú ilé, ìtẹ́ ẹ̀ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀, ẹ bá wa share, ẹ bá wa like. Ní pẹ́ lórí ètò lálẹ́ òní, ní pẹ́ rárá. Ẹ jẹ́ sáré play orin kan, ẹ jẹ́ sáré play orin kan fún gbogbo wa. Fún àwọn tó fẹ́ ṣe rally, ẹ jẹ́ sáré play orin kan fún wọn. Orin yẹn ó ṣe kókó láti play ẹ̀ fún wọn. Mo mọ̀ pé àwọn kan náà ti rí náà anyway. Notwithstanding, àwọn kan náà ti máa rí. Láti máa wò pé irú orin wo lélẹ̀? Irú kí lélẹ̀? Kíní kan, because èmi mọ̀ pé irọ́ ni gbogbo rally kan ṣe. Lórí irọ́ ni tí bọ̀bọ̀ tó yẹ pé Yorùbá kò sí nínú Nàìjíríà, kí ló ń jẹ́ Nàìjíríà tí bọ̀bọ̀ yẹn ṣe jẹ́ bẹ́ẹ̀, òun náà lèmi náà ṣe ń sìn. Yorùbá èmi mọ̀ pé irọ́ ni gbogbo ilé ìtàn ṣe. Wọ́n mọ̀ pé orílẹ̀-èdè ilẹ̀ Democratic Republic of the Yorùbá ó ti dúró. Ẹja àgbo ilé náà, ẹja àgbọ̀, ẹja sáré gbọ̀, ó ṣe kókó. Ẹ bá mi ká lọ, ẹ bá mi pé tó yẹ, bá mi like ètò yìí, ẹ bá mi pín, ẹ bá mi share, ẹ bá mi like ẹ. Elédùmarè àṣẹ̀dá adẹ́dá kò ní fi gbogbo wa lẹ̀. Ó yẹ gbọ́ eléyìí, ẹ má bá mi. You can rally around and shout it louder. A nation is already in place. You can rally around with empty voices, but you can never rally in truth. People knows the truth, accept delusion, believe us. Delusion, loyalty, who faint going. You rally in lies, rally deception, rally to be used, rally exploitation, rally lies. You don't need to rally to be nation. DIY is all that you have, and the truth you seek, we set you free. To see the light, it's high time my white bee should know. DIY is only recognized nation.
tó bá like orin yẹn ṣé ká play ẹ̀ lẹ́ẹ̀kan sí ìwọ tó bá like ẹ̀ bá mi kọ yes tá a bá nífẹ̀ẹ́ sí orin tá a play tán yìí tẹ́ bá ti ní ìfẹ́ sí ẹ bá mi tẹ yes if you like the sound if you like what you just saw right now please let me to say yes so that a lè play ẹ̀ lẹ́ẹ̀kan sí ká tó sáré bọ́ sórí àwọn fídíò tá a máa fi bẹ̀rẹ̀ mo ti rí ìyàwó Yewande ìyàwó kan ti kọ́ ẹ̀yin tẹ́ bá tún sì like ẹ bá mi kọ yes mo fẹ́ rí yes àwa táwa lórí ètò 15 ni mo mọ̀ pé àwọn ọ̀dàlẹ̀ wà lábẹ́lẹ̀ náà ẹ̀yin ọ̀dàlẹ̀ ẹ wọlé kẹ wá gbọ́ orin aṣorin fún gbogbo wa náà ni kò ń ṣe gbogbo àwòsí lára yín o ẹ̀yin láṣorin yẹn fún because orílẹ̀-èdè tó ti di orí democracy tó ti ilẹ̀ Yorùbá tó ti di orílẹ̀-èdè tẹ́yìn wá fẹ́ sọ pé ẹ fẹ́ lọ ṣe àwọn kankan ẹ rí pé àìsàn ọpọlọ ẹ ti sick from the head mi ò understand mo mọ tí mo sì lè put yín sí because nítorí ọmọ Yorùbá ni that's why mo wà á ti sọ àwọn ọ̀rọ̀ burúkú ó ṣe bákan lára mi bọ́ nǹkan ẹ̀kọ́ tí mo kàn máa sọ fún yín pé sick ẹ ní problem gangan problem gidigidi gan lẹ́ni problem gidigidi gan ẹ̀yin tẹ́ bá like orin yẹn bá mi kọ yes ẹ bá mi kọ yes ẹ kọ yes ẹ má sá lọ kí ló ń bọ̀ lẹ́ ń lọ ẹ̀ ní láti lọ àṣebí 15 ni mo rí sí ẹ ti tún di 13 kí ló dé sẹ́yìn méjì yẹn ti tún sá lọ ni inú ti bí yín ẹ má jẹ́ kí inú bí yín Yorùbá kan náà lájọ ń sọ akọ̀ láti sòtítọ́ ọ̀rọ̀ fúnra wa ni Yorùbá kan náà lájọ ń sọ látẹnu wa aláti bára wa sọ èyí tó ń jẹ́ òtítọ́ mo sọ pé tẹ́ ẹ bá gbà ìsìpẹ́tà kẹ́ gba òtítọ́ kí láyé yín lè dáa tó o bá ti gbòtítọ́ ikú ni o èmi máa ń sọ lórí ètò ikú ni o because o máa rí òmìnira ẹ ò ní lè fọwọ́ kàn o máa rí báyìí bọ̀ àti tọ́ọ̀chì ẹ ò ní lè tọ́ọ̀chì ẹ because o gbà òtítọ́ gbọ́ òrìkan tó ṣẹlẹ̀ ìyá wa kan ló sọ yes máa play orin yẹn lẹ́ẹ̀kan sí jẹ́ play orin àwọn ọmọ ẹ ti ń jáde ẹ ti ń sá lọ mo mọ̀ pé inú orí yín ti ń dàrú pé kí làwọn lè tún play síta yìí kí ni nǹkan tó ń play yìí kí ló dé kí ló tún play síta yìí àmàtúnṣe ó ṣe ń ṣe ká ṣe ní Yorùbá fáwọn ọmọ Yorùbá pátápátá kan tún gbọ́ ó kàn kó máa le díẹ̀ níbọ̀ ẹja play ní èdè ẹrú yìí tí gbogbo yín náà lè gbọ́ ó yá ẹja túbọ̀ lẹ́ẹ̀kan sí. You can rally around and shout it louder. A nation is already in place. You can rally around with empty voices, but you can never rally in truth. People knows the truth, accept delusion, believe us. Delusion, loyalty, who ain't going? You rally in lies, rally deception, rally to be used, rally exploitation, rally lies. You don't need to rally to be nation. DIY is all that you have, and the truth you seek, we set you free. To see the light, it's high time my white people should know. DIY is only recognized nation. DIY is already recognized as a nation. DIY ó ti already recognized as a nation. Ó ti recognized as a nation. Àwọn ìyẹn tó parọ́ fún yín tó nípa ọgbẹ́ lẹ́tà lọ sí UK. Mo ti ọ̀rọ̀ ẹ̀ kọ̀ wá sí máìlì mi ni mo láti sọ fún yín tó náà ọgbẹ́ lẹ́tà lọ sí UK. Àwọn olórí burúkú tó sọ pé bàbá Kíntóyè lọ sẹ́ndì kí lọ́dọ̀ tẹ̀ sẹ́ndì fún wọn lọ sẹ́ndì kọ́fì fún wọn. Ṣe ní pé kọ́ gbé kọ́fì síta àwọn tó ń tọra wọn mẹ́fún ń tọra wọn ìyá ò sọ pé ó ti sẹ́ndì lẹ́tà lọ sí gbogbo àwọn ìlú oríṣiríṣi kí lẹ́yìn rí tí màmá ṣe tí ò gbé jáde fún yín kí lẹ́yìn rí tí màmá ṣe tó wá síta tó wá explain fún yín pé àwọn ti gbélé sí ibà ìlú yìí ti gbà màmá sì dárúkọ ìlú bíi 5 fún yín àwọn lè sọ pé UK làwọn gbé lẹ́tà lọ kẹ́mílẹ̀ fún olórí burúkú làwọn fọ́ìsì yìí ẹni wọ́n kàn máa ń pa mí tí bá ti gbọ́rọ̀ wọn ẹni wọ́n máa ń pa mí gbà mí mo mọ̀ kó tí mo lè sọ tó lọ́jọ́ ọmọ Yorùbá ni ẹni wọ́n kàn máa ń pa mí àwọn kan tó fún àwọn ti gbé ìlú òyìnbó fún 27 years àbí 26 years what can you have you achieved ẹni wọ́n kàn máa ń pa mí o ẹ̀wò tí wọ́n gbọ́ ọ̀kan mi gbà mí màá ti rẹ́rìn but àti fún wọn láwọn èsì màá kàn sọ pé no Yorùbá ni wọn Yorùbá làwọn pípọ̀ ìgbọ́ ó kọ̀ pé ibi tí yẹ kọ́ gbọ́n sí ọ̀gbọ́n síbẹ̀ ibi tó bá yẹ ká ti rí àwọn tó gbọ́n àgọ̀ là ń mú jáde láti ibẹ̀ people were so dumb àwọn tó ń gbọ́ wọn gan sef they don't have fire thinking kò sí brain
kéèyàn jókòó kó dẹ̀ máa wò yí bá kó dẹ̀ máa parọ́ fún yín kẹ̀dẹ̀ máa rẹ́ kí gbogbo yín dẹ̀ máa ṣe yẹ́ ọ̀n wù kí irọ́ fún yín for God's sake kí ni ṣé UK táwọn èèyàn bá wà bí Amẹ́ríkà táwọn èèyàn bá wà bí Spain téèyàn bá wà bí Canada téèyàn bá wà nìyẹn kó wá máa wù kú rọ́ fún yín ṣọ́fórí ẹ̀yin gba pàrọ̀ pé ẹ̀yin gan ò lè travel ni ẹ má máa jẹ́ kí èèyàn kan deceive yín mo ti máa ń sọ kínní yìí ẹ wake up ẹ má máa jẹ́ káwọn èèyàn kan máa lo Ibrahim Traore kán máa fi kó yín ní ọ̀bọ̀ jẹ Ibrahim Traore dúró lórí èdè wọn ṣe pàtàkì èdè wọn ó ṣe pàtàkì òun ni máa ń kọ́kọ́ face máa ń dẹ̀ face a lot of àwọn tó ń gbà fún ó face wọn òun náà là ń face yìí because wọ́n pọ̀ ní ìlú yẹn ìlú Ibrahim Traore wọ́n pọ̀ gan bẹ́ẹ̀ but at the end of the day pé wọ́n ṣe kí ni ọ̀dàpá lulẹ̀ òun lè fi ráwọn ẹwà àwọn bá tẹ́ pé làwọn bá ẹ sọ pé kí wọ́n forúkọ iṣẹ́ àjájá nàbí òní kó lọ sí London wọ́n máa dé mọ́lẹ̀ ẹni kó tráyẹ̀ kó lọ ẹni kó lọ. àwọn mímí kan ya wèrè ẹ wò sẹ́rí gbogbo pílánì Yorùbá rally tí gbogbo yín parọ́ ẹ̀ àmọ́ bí tó ti ń bọ̀ àwọn bá yín náà wà ń bẹ̀ gbogbo àwọn gómìnà yín wà ń bẹ̀ ẹ̀rọ àjọ ń tọ́ra who is the civil who ẹ lọ jókòó ẹ̀ ń ṣeré ọwọ́ ni gbogbo yín ṣeré ọwọ́ àní ìlú ti di orílẹ̀-èdè ẹ̀yin kan sì ń ṣe bíi stupid and nonsense everywhere ẹ̀yin tẹ́kọ̀ ń dáwó tẹ́ bá lọ gọ̀ ṣẹ́ni tó bá ní kó ń dáwó tó nígbà àwọn kan ti dá 200,000 àbí kíní kan ọ̀ǹtọ̀ yín ni ara wọn ló dá o confam mo sọ fún yín ara wọn ló dá confam ni mo sọ fún yín ara wọn ló dá owó yẹn wọ́n fẹ́ tiẹ̀ ní ọmọ Yorùbá kẹ́yìn náà wá dá owó yẹn á wọ mugun wọ́n máa fowó yín jẹ àròsọ ló máa fowó yín jẹ ẹ bá lọ dá owó òṣì kan owó tèmi mo ti dá owó ìwé báyẹn rí nígbà kan nìyẹn tó fowó mi jẹ àròsọ gbogbo nǹkan tá a rà ń gbà yẹn gbogbo ẹ̀ mú wá àárín kankan ẹ má jẹ kan ẹ má tọ́ dọ́wọ́ yín o ẹ bá lẹ̀ lọ́ dá owó yín ìyẹn kù sí lọ́wọ́ ẹ ti rí ibi tó ti tọ́ wà tẹ́ẹ̀tẹ̀ ló ti tọ́ tó yẹ pé inú onírọ́lẹ̀ tún tẹ̀lé ẹ fẹ́ máa lọ dá wọn ẹ̀yìn ẹ̀ tiẹ̀ kù sí lọ́wọ́ ẹ̀yin lẹ́nu owó náà ìbẹ́yìn lẹ́ fowó ara yín ẹ̀yin lẹ́ lọ ṣiṣẹ́ owó yín ẹ dá síbẹ̀ má tẹ̀ tún advice yẹn lọ dá síbẹ̀ kí gbogbo yín lè ya wèrè pọ̀ kẹ́ lè ṣe bí wèrè papọ̀ ẹ lọ dá owó yẹn síbẹ̀ àbí kò yé wa ẹ jẹ́ tún gbórin yẹn lẹ́ẹ̀kan sí orin yẹn dùn mọ́ mi kí n tó play video tá a máa play bàbá dẹ̀ sì mọ́ tẹ̀ tuntun wọlé ó yá. You can rally around and shout it louder. A nation is already in place. You can rally around with empty voices, but you can never rally in truth. People knows the truth, accept delusion, believe us. Delusion, loyalty, who faint going. You rally in lies, rally deception, rally to be used, rally exploitation, rally lies. You don't need to rally to be nation. DIY is all that you have, and the truth you seek will set you free. To see the light, it's high time my white bee should know. DIY is only recognized nation. Mo kàn wá ṣe yẹn lálẹ́ yìí ni o yẹ̀yẹ́ mo wá ṣe lálẹ́ yìí mo máa bá bàbá dẹ́sùn láti rẹ́rìn mi tọ́jú orí láìtọ́ wà àwọn aláìṣẹ́ fẹ́ sọ̀rọ̀ tó pílẹ̀ àwọn fídíò orí ikọ̀ ó kọ̀ wí kébi kọ́ máa pílẹ̀ orí ipò kí jẹ́ máa pílẹ̀ kankan mọ́ ẹ sọ̀rọ̀ ẹ gbóhùn sókè ṣe ìwà ń bẹ̀rẹ̀. Ṣé ń gbóyè bàbá? Mo gbọ́ yìí ó kọ̀dà pé máa pílẹ̀ orí kí máa pílẹ̀ fídíò kan mọ́ gọ́sẹ̀. Ẹ bá wọ̀ yìí, a ti pin everybody kẹ́gbọ̀dì ní lọ́wọ́ ká máa pílẹ̀. Wọ́n á máa gbọ́ káàkiri. Wọ́n máa lè mọ̀ pé. Ó kí ìbò máa gbé síta àwọn ọmọ ìbò gbé síta kó rẹ́rìn yá. Àwọn tó bá fẹ́ gbọ́ kán lọ wo lírìkì tó wà nínú ẹ̀ kán gbọ́ nǹkan tán kọ sá tó yẹ kí ẹ̀ ń sọ níbẹ̀. Àwọn onírọ́, irọ́ la bí, wọ́n pa irọ́ ju anything lọ mi ò yà ẹni tó bá ní òrí wọn rí ó ń ṣe mistake ní akí gbogbo apátápátá tó wà lórí ètò ẹkú ohun látàrí ọ̀rọ̀ bàbá praying for God akí gbogbo ọmọ ojúlówó ọmọ Iyp Ile gbogbo apátápátá la kí ẹ káàbọ̀ ẹ kú kalẹ̀ gbogbo alákí ẹ kú ẹ̀rín náà ẹ̀rín ìyá kárí o gbogbo apátápátá la kí aníka tó wọ́n máa ń pè ní memes àwọn kan wà tẹ́ pé wọn kọ́ ọ́n dasán kan tí memes jẹ́ so ẹ̀yin tẹ́ fẹ́ ṣe social media battle màá tẹ́ ń bá deal pẹ̀lú wọn á wọ oyin burúkú tẹ mọ bí tẹ ń lọ tẹ ọbẹ lẹ́nu ọ̀rọ̀ ni
ẹ mọ̀ nǹkan tí méjì ìjẹsà àti words wọn á kọ́gbọ́n you are gonna learn you will learn ọ̀rọ̀ VDM you will learn the hard way àti gbogbo alẹ́ kan sí àti wa lárúgbó àti wa lágbà àti wa lọ́mọdé àti You're alókùn gonna àti learn alẹ́kùn by àti ọ̀nà force. they will learn you are gonna learn agbègbè apápátá la kí ẹ ṣeun gbọngbọn tó bá wa pín ìtàn bá wa ṣe ètò ìyá dára fún gbogbo apátápátá àwọn ìyá wa pátápátá la kí àtàbàdà wa ìyá wa lè dáadáa àríyìnbẹ ìyá wa ń dé akínyìn pátápátá akínyìn gbogbo apápátá la kí ìjìnlẹ̀ níní àríyìnbẹ ẹ ṣeun gbọ ìyá wa Àjàyí ìyá wa ń dé Àjàyí akínyìnbẹ pé njẹ kọmọdé ti ìyá wa ẹ káàbọ̀ ẹ kó kalẹ̀ gbogbo apápátá la kí adé ibra àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ torúkọ bá ti lọ sókè ẹ má bínú tàbá sí orúkọ yín àti níta tó wá bá wa sọ èyí tó jẹ́ òótọ́ ọ̀rọ̀ bó ṣe ń lọ lórílẹ̀‐èdè àwa ọmọ Democratic Republic of Yorùbá á dára fún gbogbo wa o ẹ bá wa pín ẹ bá wa ṣe ètò ẹ bá wa láìpẹ́ tó ẹ jẹ́ kí ètò yìí tó yẹ kí mọ̀ àwọn tó ní gbọ́ ni kó gbọ́ o àwọn tó máa dé ẹ̀yin tẹ́tẹ́ wà lábẹ́ ètò tẹ́ ń gbọ́ wa tẹ́ ń gbọ́ àtọ̀lọ́kàn tó dáa àti yín ẹ̀yin tẹ́tẹ́ bá nǹkan míì wá ẹ dúró ẹ mú nǹkan lọlé o a bá yín pákéjì ẹ̀ wá èyí tẹ́ náà tẹ́tẹ́ tí wo fídíò yín tẹ́ bá wa pín fọ́dọ̀ yín dáadáa tẹ́ bá lè mọ̀ pé gbogbo yàn ló ti mọ̀ nǹkan tẹ́ ń ṣe irọ́ ńlá àwọn tó ń jókòó sínú bedroom tó ń ta ìpàtà ní pẹ̀lú ẹ̀rí jókòó sínú bedroom àbẹ́ ìmọ̀ nǹkan tẹ́ ń kó sọ àdàràdà bá yín gan lẹ́yìn tẹ́ níṣẹ́ lọ́wọ́ yìí a kí gbogbo alẹ́ kan náà lẹ́ẹ̀kan sí a kí gbogbo àwọn tó bá àwọn aṣẹ́ pátápátá a kí gbogbo àwọn tó ń ṣiṣẹ́ tán tó fúnra wọn tó jẹ́ ọmọ indigenous Yorùbá people tán mọ̀ òótọ́ ọ̀rọ̀ tán tó sórí òótọ́ ọ̀rọ̀ láti ìgbà tí a ti ṣe declaration wa proclamation gbogbo ẹ̀ pátápátá tán lọ́wọ́ sí tán mọ̀ nípa ẹ̀ a kí wa o a kí akúrọ̀jú ibi tá a bá ìrìn ọ̀rọ̀ orílẹ̀-èdè wa dé ibi ayọ̀ ló máa tẹ̀lé sí o lágbẹ́ Elédùmarè kò ní sóhun ìbànújẹ́ gbogbo ara ti ń rìn sí pé ọ̀nà ti ń ṣí gbogbo ọ̀dọ̀ ló ti ń ní option sìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn èèyàn ò ní option àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò ní option nísìnyí àwọn wọ́n ti ń wá option lọ́nà kan náà gbàrà tí Ibrahim Traore dé báyìí ó dà pa àwọn ẹbẹ̀ tí wọ́n á ń rí option káàkiri oníkálùkù wá bẹ̀ sí sọ́tọ̀ kan because tí nǹkan kan ò bá dún bìkan tí nǹkan kan ò bá trigger bìkan àwọn kan ò ní jí wọn ò ní sọ jí bó ṣe ń lọ wọn kò ní yé wọn kò yé wa ṣe mọ̀ pé ọ̀rọ̀ tí wọ́n bá sọ fún wọn ní mẹ́lọmẹ́lọ ó lè má yé ọ̀pọ̀lọpọ̀ bọ̀ tó bá wá ní lójijì àti tó bá wá ní nǹkan tó yẹ pé apanilára díẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ló máa sára jí wọ́n á túnra jí pápápá wọ́n á ní àkóyá ayé ká ṣe ń tẹ́ ká ṣe ayé ká wá ọ̀nà gbọ́dọ̀ oríṣiríṣi ìkóṣọ̀nà kan bí ìṣe àwa èèyàn ṣe rí nìyẹn tí nǹkan ò bá tí ì lé wa a ní sá àti tá a bá rí ohun tó ń lé ọ̀pọ̀lọpọ̀ wa la tó máa ń sá bẹ́ẹ̀ làwọn kan dẹ̀ tó pé wọ́n ní ìfúnra làgbà àwọn kan ti fúnra síwájú so kò ń ṣe ohun tuntun pé àwọn kan ṣe bẹ́ẹ̀ tó wọ́n mọ̀ àbí àwọn kan mọ̀ jù àwọn irọ́ ẹni tó bá ní ìfúnra ni tó tètè fúnra ni wọ́n ní ìfúnra làgbà ó wà ní òwe ọmọ Yorùbá á kí gbogbo alẹ́ kan sí adúpẹ́ lọ́gbọ̀n tó ń bá àwọn àṣẹ pátápátá kí ọ̀rọ̀ black fire tó ń bá àwọn àṣẹ pátápátá á kí gbogbo àwọn tó bójútà àtàwọn tó bójútà tó ń bá wọn ṣiṣẹ́ yìí takuntakun á kí yín o á kí àwọn tó yẹ pé wọn ti ẹ̀ bójútà rárá tó yẹ pé wọ́n ń ṣiṣẹ́ yẹn láti máa pín àwọn ètò káàkiri á kí yín ẹ ṣeun gan Ọlọ́run mọlé gbogbo wa ó dẹ̀ mọ́kàn gbogbo wa ẹ ṣeun gan á dára fún gbogbo wa o ilẹ̀ Yorùbá gbè wá kò ní gbé ọ̀dàlẹ̀ á kí wa lẹ́ẹ̀kan sí á kí gbogbo àwọn ọmọ Yorùbá tó wà lórílẹ̀‐èdè Democratic Republic of Yorùbá ẹ kú iṣẹ́ ìran ẹ kú iṣẹ́ ìlú ẹ kú sùúrù ẹ kú àfojúsílẹ̀ fún ìwọlé àwọn adelé wa sí orí sínú ilé-iṣẹ́ ọ́fíìsì àwọn ti adarí orílẹ̀‐èdè ti ilẹ̀ Democratic Republic of Yorùbá ẹ kú ìrètí á dé bá wa láyọ̀ o nígbà tó bá máa dé gbogbo ala máa jàǹfààní ẹ̀ wọn ò ní fẹ́ni kankan ṣàwátì ní wa ò lágbára Elédùmarè bí ìṣẹ́ Ọlọ́run bá ṣe jẹ́ á kí gbogbo alẹ́ kan sí Bàbá àgbọ̀yìn ò ṣọ́ọ́dí láì yín. kí ẹ gbọ́ mi sìn. ṣọ́ọ́dí láì yín ni. irọ́ wọ́n fi máa dé táwọn ọ̀bọ yẹn ti bẹ̀ àwọn ọ̀bọ yẹn ti gba fóònù mi. àgbọ̀yìn rárá láì yín ṣe gbòdògbòdògbòdògbòdògbòdògbòdògbòdò. kí ẹ ń gbọ́ mi sìn. mo ti ń gbọ́ yín sìn àwọn ọbẹ̀ di láì yín mú. àwọn ọ̀bọ yẹn ni o àwọn ọ̀bọ yẹn ni o àwọn ọ̀bọ yẹn ni wọ́n ti ń lo fóònù àwọn ọ̀bọ yẹn ti ń háàkì fóònù. kí ẹ ń gbọ́ mi sìn ṣó clear. ó di clear. ok a ti gbogbo alẹ́ kan sí adúpẹ́ lọ́gbà tó ń bá àwọn àṣẹ pátápátá a ti gbogbo àwọn adélé wa pátápátá láyọ̀ náà máa tẹ̀lé dé orílẹ̀-èdè ibi iṣẹ́ tó ń máa ṣe fún àwọn ọmọ ọlájẹ pátápátá gbogbo ohun tó ń gbé kalẹ̀ fún wa tó ń gbé ní tí ó jẹ́ ìgbékalẹ̀ fún àwa ọmọ Iyp ṣáájú ohun ìmúṣe fún wa bí ohun ní bí divine blueprint wa lágbọ́lé Èdùmàrè ibi ayọ̀ ló máa já sí gbogbo pátápátá ìrìn ayọ̀ la máa rin pátápátá gbogbo ala ti mọ àlàyé ohun tí blueprint jẹ́ aláti ṣàlàyé ohun ìwé àkọọ́lẹ̀ fún ìgbéga ìlọsíwájú
àjọrò àjọṣe àwọn ọmọ indigenous Yorùbá people láti gbé orílẹ̀-èdè wa ga. A kí gbogbo àwọn adelé wa pátápátá lórílẹ̀-èdè Yorùbá Democratic Republic of Yorùbá. A kí lórí adélé wa bàbá wa ọmọ Bọ́lájí Ọmọkọrẹ́, president ààrẹ gbogbo àwa ọmọ Iyp Ile ẹni tí a yàn tí a fẹ́, ẹni tẹ́ pé ẹni ibi ò lè rí, ẹni ronú ibi ò lè gbóhùn ẹ̀, ẹni tó ń roṣẹ́ ibi mo ò lè súnmọ́ sàkánì irú ẹni bẹ́ẹ̀. Bàbá ní a ní president á jẹ́ ẹni tó fẹ́ ṣe aṣojú wa ni àbí kò yé wa. Ẹni tó bá náà wù wá gbọ́ tóun ò mọ̀ sí àbó gbọ́ ṣe bẹ́ẹ̀ tí ò gbọ́ tiẹ̀ ló bá o tiẹ̀ ló bá. Torí tá bá sọ pé a ti di orílẹ̀-èdè definitely á jẹ́ a ní ohun tá a fẹ́ fi hàn, ìyẹn ni president. Àwa ní president, àwa ò ní bàbá kankan. President làwa ní. President ní orílẹ̀-èdè máa ń ní. President kò ń ṣe nípa choice ẹnì kankan àbí kò yé wa. A ti fi Burkina Faso ṣàpẹẹrẹ àbí kò yé wa. So president ti wa nìyẹn. Ẹni tí ò bá wá tẹ́ lọ́rùn ó lè lọ sórí Third Mainland Bridge kán swim wọnú omi yẹn àbí kán wọ mọ́tò tó ń lọ lóṣòdì láti Ọbalẹ́ndé kán ní kí driver yẹn yí ọwọ́ sínú omi kán lọ ṣe sọ́mà ńbẹ̀. Ẹni tí ò bá ti tẹ́ lọ́rùn àbí kò yé, ẹni tó bá lóun ò dẹ̀ gbọ́ èyí tí ẹ fẹ́ di ni. Ẹni tó dẹ̀ gbọ́ tó ṣe bá tó bẹ́ẹ̀ tóun ò gbọ́ tí kò tẹ́ lọ́rùn ìtẹ́lọ́rùn ò ní bá yín, ìtẹ́lọ́rùn ló máa bá yín o, àìnítẹ́lọ́rùn lá máa bá yín o ládùúrà, àìnítẹ́lọ́rùn lá máa bá yín náà. Àwa nítẹ́lọ́rùn wọ́n sọ nínú description tó máa fẹ́ mú president orílẹ̀-èdè pé táwọn kan ò bá fẹ́ àbáwọn kan ò láìkì bójú ẹ̀ ṣe rí àbáwọn tí wọ́n ló bá wọn o, ẹni tó bá ní tiẹ̀ ló bá wọn. President tiwa nìyẹn. Ààrẹ wa ọ̀gbẹ́ni aṣojú wa àwọn ọmọ Iyp Ile bàbá ọmọ Bọ́lájí Ọmọkọrẹ́, ẹ kú iṣẹ́ ìrìn, ẹ kú iṣẹ́ ìlú. A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè fọ́jọ́ òní, a dúpẹ́ fún àǹfààní, a dúpẹ́ fún gbogbo àwọn ọmọ Iyp pé lénìí a tún pé láti bára wa sọ̀rọ̀ sójú ọ̀tọ̀rọ̀. A dúpẹ́ pé a lọ lánàá adé lénìí, a tún máa dúpẹ́ pé a máa lọ lénìí a tún máa dé lọ́la lágbẹ́ Olódùmarè. Ìtẹ̀síwájú wa a bẹ̀ Olódùmarè pé kán fi àṣẹ àti òye sí fún wa láti lè mọ ohun tó yẹ ká ṣe lásìkò tí orílẹ̀-èdè wa bá ti tẹ̀dó dúró dáadáa, ẹsẹ̀ méjì ti dúró ní ibi iṣẹ́ wọn, àwọn tó ń ṣiṣẹ́ adarí wa pátápátá. A dúpẹ́ Olódùmarè fún gbogbo oore àti àánú àti ìmọ̀ àti àṣírí àti òótọ́ láti rí òótọ́. A dúpẹ́ Olódùmarè fún ojú Olódùmarè màmá wa Mrs. Modupeonitirimkoabiola, aṣojú adarí ọ̀gá gbogbo ọmọ Yorùbá pátápátá lágbàáyé ti àwọn ọmọ Democratic Republic of Yorùbá. Àwọn tí ò tẹ̀ kí ń ṣe ọmọ Yorùbá tí wọ́n dá wọn mọ̀ a dúpẹ́, a mọ̀ lóore. Àwọn tó ń recognize wọ́n jẹ́ olólùfẹ́ òótọ́ ní ilẹ̀ Yorùbá. Àwọn ọmọ Democratic Republic of Yorùbá tí wọ́n jẹ́ olóòótọ́ tí wọ́n ní ìgbàgbọ́ lórí gbogbo ohun tí màmá wa gbé kalẹ̀ fún àwọn ọmọ aládé. Pé lásìkò tí oore yìí bá máa dé, gbogbo apátápátá la máa jàǹfààní ẹ̀, kò yọ ẹnìkankan sílẹ̀. Ìtumọ̀ àlàyé tó yege tó ní làákàyè lórí tí wọ́n ti gbé kalẹ̀ fún wa bá a ṣe máa tò orílẹ̀-èdè wa pátápátá. Àìmọye àlàyé tán ti ṣe fún wa tó dẹ̀ jẹ́ kínú àwọn ọmọ aládé dùn pé ohun tí a gbọ́ rí àbí ohun tá a rò bóyá kò ṣeé ṣe. Yálẹ̀ náà la tún wá rí pé àwọn orílẹ̀-èdè kankan ti ń ṣe. Ìdí nìyí tá a fi wá ń dúpẹ́ lọ́wọ́ màmá wa pé ohun àsọsílẹ̀ yín àwọn kan mú níṣẹ́, wọ́n fi ṣiṣẹ́ fúnra wọn, ó dẹ̀ ń ṣe àǹfààní fún wọn. Àwa gbà ládùúrà pé oore wa ò ní kọjá àwọn ọmọ aládé o. Ohun tó jẹ́ tiwa ẹnìkankan ò ní gbà lọ́wọ́ wa. Wọn ò ní fi dúdú pe funfun fún wa o. Ẹni tó ń parọ́ lágbẹ́ Olódùmarè àṣírí ẹ̀ ò ní bò. Ẹni tó bá ní kí ìlú Democratic Republic of Yorùbá tó jẹ́ àwọn ọmọ aládé lórílẹ̀-èdè tuntun tá a ṣẹ̀ṣẹ̀ gbà pé kò ní dúró lágbẹ́ Olódùmarè, àwọn ò ní dúró wò. Àwọn tó ò nífẹ̀ẹ́ sí lágbẹ́ Olódùmarè ayé ò ní nífẹ̀ẹ́ sí wọn. Àwọn tó ro ohun burúkú lórílẹ̀-èdè Democratic Republic of Yorùbá orí burúkú lá máa bá wọn lọ o. Àwọn tó ń gbìmọ̀, tó ń ṣẹ̀tẹ̀, tó ń ṣètò láti rí pé àwọn wólé ayé wọn ṣubú tí ò ń ṣe tàwọn ọmọ aládé lágbẹ́ Olódùmarè, tán bá lọ, tán bá pé lọ, wọn ò ní pé bọ̀. Tán bá pé bọ̀, wọn ò ní pé jí. A kí gbogbo wa lẹ́ẹ̀kan sí, a dúpẹ́ lọ́wọ́ màmá wa.
a rí pé gbogbo náà láti rí bó ṣe ń lọ kò sẹ́ni tó lè pa òun mọ́ agogo lẹ́nu kò síbi tí wọn bá ná owó yìí dé tó bá wù wọ́n kán lọ máa bá ẹni tó ní YouTube àbẹ ẹni tó ń bá wọn coordinate àbáwọn tó ń bá wọn coordinate social media kẹ́ ẹ sọ́ńsọ̀ bó ṣe wù yín kẹ́ rí ẹ̀ lè pohùn mágogo lẹ́nu ohun táwa ń ṣe kò ń ṣe ohun àbòsí àwa ò lè ever ní conscience anybody àjọ máa táwọn ọ̀nà wọn ni àbí kò yé wa torí ọ̀rọ̀ làákàyè lájọ ń sọ àwa ti rí gbogbo pattern yẹn torí àwọn kan rò bí orí wọn ti kú tán rò bí àrígbó pattern tẹ̀ǹtì wọ́n ṣe ń kérò fún yín tán bá yín dọ́gbù ẹ̀ tán ṣe gbà àwọn ọmọ máa fẹ́ ń tẹ lọ ń sanwó fún tán ṣe gbà dáadáa yẹn àwọn tí ò mọ̀ ní ò mọ̀ tán rò bí ẹni rí people tó ń ṣe yín àtàwọn tó yẹ pé wọ́n ń lo ẹ̀tàn láti máa manipulate àwọn ọmọ aládé láti máa tàn wọ́n pé èrò náà fi ń gbà ló gbogbo yẹn ò tà mọ́ sí àǹdí wọ́n ti pé kò kì í ṣe èrò fẹ́ pé èrò nìyẹn ti gbà tipẹ́ torí gbogbo ilẹ̀ ìgbà pẹ́ elérò àti ìrìnkàn tó èrò ń ṣe fún wọn báyìí àbí kò yé wọn. so a ní ká ṣèkìlọ̀ fáwọn ọmọ aládé pé ẹ tẹ́tí sílẹ̀ kẹ́ la ojú yín etí wa méjì ni o a fi ń ṣe kí ni a fi ń gbọ́ràn ní ojú wa méjì a fi ń ṣe kí ni a fi ń ràn ní. tá a bá rí olóòótọ́ èèyàn ó yẹ ká dá mọ̀ tá a bá rí onírọ̀ èèyàn ó yẹ ká dá mọ̀ tá a bá ti fi irọ́ mọ́ òótọ́ gbogbo ohun tá a bá máa ṣe nílé ayé wa òótọ́ la máa bọ́ sí èèyàn ò ní ṣe pé a jẹ́ nìkan tó yẹ pé a mọ gbogbo ẹ̀ ṣe àbá jẹ́ perfect perfect o ṣé wá rí orílẹ̀-èdè ọ̀rọ̀ orílẹ̀-èdè kò sọ̀rọ̀ perfect ńbẹ̀ bá a ṣe fẹ́ sí ni torí lọ́wọ́lọ́wọ́ báyìí ìyà ẹ̀ tá a ti jẹ níbi tá a ti ń bọ̀ ó sì wà lórí ọ̀pọ̀lọpọ̀ wa tó yẹ pé à ń wẹ̀ kúrò ní àwọn ẹmọ̀rú àwọn kọ̀ọ̀kan tó máa fi wẹ àwọn nǹkan burúkú tó rà á lọ jù tóun tókun à ń wẹ̀ kúrò ní àdèmá máa wẹ̀ tí a máa fi wẹ̀ mọ́ ni inú omi tá a bá máa wá kúrò láti wẹ̀ tuntun á jẹ́ omi tó máa tú wa lára á jẹ́ orílẹ̀-èdè tó máa jẹ́ kí gbogbo ohun tá a bá fẹ́ á jẹ́ kó tú wa lára pátápátá àwọn ohun ìbànújẹ́ tó ti rò wọ́n ti ṣe á máa dàrú mọ́ wọn lójú ni àbí kò yé wa so a ní ká lajú wa ká mọ bó ṣe ń lọ àbí kò yé wa a ní ká sọ̀rọ̀ sí àwọn tó yẹ kó wọ́n fẹ́ àwọn tó máa ń gbógun tì wá ọlọ́run á máa gbógun tì wọ́n àwa náà ṣe kéde àní sùn á jẹ́ kó yé wọn pé òótọ́ ọ̀rọ̀ kò sẹ́ tó lè fi dúdú ìpè funfun ọmọládé lásìkò tá a wà yìí àsìkò rà nígbà tí wọ́n ní ọmọládé ò lè ronú àbí wọn ò ní làákàyè àsìkò yẹn ti kọjá ọmọládé ti ń kàwé nísìnyí wọ́n ti ń lòye wọ́n ti ń ní làákàyè kò sí pé bàbá sọ pé màmá sọ pé kàńbì kankan bàbá tó bá máa sọ pé màmá tó bá sọ pé á jẹ́ pé kílẹ̀ yín ọ̀dọ́ fẹ́ sọ fún ara yín ló yẹ kó máa bá wa sọ lásìkò yìí bàbá àti ìyá tó bá ti bá yín sọ̀rọ̀ pé kí lẹ fẹ́ ṣe táwa bá lọ kí lẹ fẹ́ gbé ṣe kí la fẹ́ gbé kalẹ̀ fún yín torí àáfẹ́ wọn àwọn bàbá olórí àti àwọn ìyá olórí bẹ́yẹn wọ́n máa fẹ́ kẹ́ ẹ ṣe ohun tí ẹ fẹ́ máa dà lọ́jọ́ ọ̀la káwọn tiẹ̀ lè rí fèrè ẹ̀ kọ́kàn wọn lè balẹ̀ kán lè sun oorun rẹ̀ àbí kò yé wa gbogbo apápátá ló yé inú ìdùnnú ló jẹ́ fún bàbá ẹni àbí ìyẹn láti rí pé ọmọ wọn ṣoríire ìyẹn bàbá tó rí wọn pé àti àtó rí wọn pé ni bàbá ẹ̀ làwọn bàbá kan àti ẹ pé wọn ò lè tó ilé wọn ṣùgbọ́n wọ́n fẹ́ tó yẹn níta wọn ò lè tó ilé wọn rárá àbí kò yé tó yẹ pé wọ́n dẹ̀ wà nípò tó yẹ pé wọ́n ní àṣẹ láti sọ àwọn nǹkan tó yẹ pé á ṣe làákàyè á ṣe ìmọ̀ fún àwọn èèyàn ṣùgbọ́n ó ṣẹni láàánú pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń wò tó lórí kò sí kankan tó lórí inú wọn ìtẹ̀lẹsẹ̀ wọn fi ń rìn làákàyè wọn ò ṣiṣẹ́ bí ẹ kó ṣiṣẹ́ mọ́ bóyá wọ́n ti affect third syndrome third eye wọn ni o panagram rẹ́dẹ̀ ti mu a lot of fluoride ó ti jẹ́ kó ní wọ́n máa ṣe kí ni kó máa debunk lọ sẹ́yìn orí wọn kàn máa ń debunk fact ní a máa debunk fact àbí kò yé wa a mọ bó ṣe ń lọ o so ẹni tó bá máa fẹ́ fi nǹkan kan fi parọ́ fọmọládé ẹ jẹ́ kán múra sí ìwà burúkú yìí bó pẹ́ bóyá ẹjọ́ òkun rù bọ́ọ̀sà ń sà òtítọ́ máa wà láàyè ìgbàgbọ́ lórísun gbogbo pátápátá ẹni tó bá rò bí òun lè máa tan ọmọládé bó pẹ́ bóyá ẹ débòdè yẹn ẹ dé bá ń bẹ̀ àwọn tó ṣe lánàá wọ́n ti dàgbàyà sínú ẹ̀ báyìí sìn ẹ̀yin ọ̀dọ́ ènìyàn tẹ̀lé fẹ́ di àgbàyà ẹ kú iṣẹ́ o ẹ múra sí bó pẹ́ bóyá òótọ́ ọ̀rọ̀ á sọ̀rọ̀ ẹ̀ ibi tó bá yá bàbá ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ lásìkò rẹpẹtẹ à ń bọ̀ àti lọ á ti gbọ́ ọmọdé o ẹ ṣeun lọ ó yá. gbogbo apáta la kí lórí ètò àsìkò sí àsìkò rárá ọ̀sẹ̀ afẹ́ ṣe kí ni afẹ́ ṣe ètò ìdálẹ́ ní pápápá akíwá o kí má gbà kókó wa jù ká sì sọ síwájú pé
tẹ́tẹ̀lẹ̀ 1 hour náà fẹ́ lò àti kọjá 1 hour báyìí nítorí àwọn fídíò tá a sáré fẹ́ fi wá. Ok, ẹ jẹ́ àbẹ̀rẹ̀ láti bí ìrora ẹ̀. Ok, bọ́ o, ẹ ṣe slow fún wa. Ẹ̀yin tẹ́ bá láìkì fídíò yẹn tẹ́ kò tán sí lórí orin yẹn, ẹ lè máa lọ ṣe kí ni, ẹ máa lọ wù ú, ẹ máa wù ú, ẹ máa wù ú, ẹ máa wù ú. Ok, ẹ jẹ́ àkọ́kọ́ fi lè kọ́kọ́ fi bẹ̀rẹ̀ náà lórí àwọn bàbá wọn tó fẹ́ kó sínú jail. A máa tàwọn fídíò kan wà lórí àwọn bàbá wọn tó fẹ́ máa kó sínú jail. Ṣe rí pé tá a bá sọ pé ìlú yẹn very funny ni ìlú yẹn, tá a bá ní pé ìlú yẹn wà funny, èmi nǹkan tá a ti mú jẹ̀rí fídíò mi kọ̀ rẹ́rìn ni tí wọ́n bá ní pé àwọn ìlú yìí funny, ó funny gan. Ṣé ní ìlú òyìnbó tá a wà yìí tí wọ́n bá lo hotspot yín, tèèyàn tó lo hotspot yín ṣó ní wọ́n máa lọ arrest tó wáyé kó lọ lo hotspot yín fún nǹkan burúkú ni, àbí èèyàn tó lo hotspot yín kọ́ ló máa mú ni, ṣé ẹ̀yin náà máa mú ni? Gbà tó yẹ pé fóònù lórí fóònù tó ti lò, a máa sọ pé àwọn ìlú yẹn, a máa sọ pé wọ́n kàn ti fi orí àwọn èèyàn gbá, wọ́n ti forí àwọn èèyàn, wọ́n ti parọ́ fún àwọn èèyàn lọ jìnnà. Àwọn tó lo hotspot náà máa lọ bá náà. Ṣùgbọ́n ní IPL number wà lórí fóònù náà, ó wà lórí laptop, ó wà lórí iPad. Òun náà máa trace náà. Ó ṣe wá jẹ́ pé èèyàn tó ṣí ẹ hotspot fún ẹ náà máa lọ arrest, náà máa lọ mú. Wọ́n dẹ̀ ń gbá àwọn èèyàn nínú ìlú yẹn. Orí àwọn èèyàn ojú wọn ò dẹ̀ là lé lórí. Brain wọn ò dẹ̀ sọ̀rọ̀ lé lórí. Kẹ́fì lè mọ̀ pé ìlú yẹn is finished. Kò sí nǹkan kan nílùú yẹn náà anyway náà. Àfàwọn tó kàn ń parọ́ tọ̀ra àwọn tó kàn ń sáré kiri pé ìlú yẹn ṣe kinní kan àwọn fẹ́ kú lórí Nàìjíríà. Ìlú yẹn kinní kan bí a tó bá mú 60,000 tí 30,000 bá tẹ̀lé Democratic Republic of the Yoruba 5,000. Àwọn tán gbóná tán tutù tó yẹ pé orí burúkú náà ń ṣe kiri àwọn bí a 25,000 àbí sí another 30,000 náà máa sọ pé kí ni àwọn fẹ́ dúró sínú Nàìjíríà. At the end of the day tó bá dẹ̀ bá wọn sọ̀rọ̀ tán, àwọn tó máa change náà, èyí tó bá dẹ̀ change nínú wọn á bá ilẹ̀ Nàìjíríà lọ, á bá lọ, á tẹ̀lé lọ, á bá lọ. Tọrọ ìlú yẹn ṣe tó máa rí nìyẹn. Mo kàn ṣe analysis kékeré kan fi tó ṣe máa lọ nìyẹn o, ẹ gbà bẹ́ẹ̀. Ìwọ tó bá ti tẹ̀lé Democratic Republic of the Yoruba tó gbàgbọ́ tó yẹ kó ní wọ́n Nàìjíríà ló fẹ́ kú sí, wọ́n Nàìjíríà yẹn náà ló máa bẹ́ẹ̀ lọ, ló máa kú lé lórí, wọ́n máa wà ẹ́ lọ pẹ̀lú wọ́n Nàìjíríà yẹn. Tó wá rí ìwọ tó gbóná tó tutù tó yẹ pé ó kàn ń ṣe bàlábò jẹ́ pútẹ̀ bẹ́ẹ̀ bàlábò ló kàn ń ṣe kiri tójú òdo sójú kan bàlábò ó kàn ń wave. Ìwọ títí ẹ ló dangerous jù, títí ẹ ó tiẹ̀ dangerous burúkú ni because ó gbóná ó tutù ó tiẹ̀ mọ̀ bí tó yẹ kó dúró sí, ó ṣàkàn ń ṣe bàlábò. Ìwọ tí waves yẹn bá fẹ́ báyìí ó máa waves yẹn dànù ni, ó máa wave yẹn dànù pátápátá ni. Ṣòrí àwọn tí mo sọ pé tó ń dó lórí wọn Nàìjíríà, àwọn yẹn wọ́n sì ní orí ọ̀fẹ́ láti sọ pé ni láti yí ẹsẹ̀ wọn padà pé wó òmìnira mo fẹ́, mo ṣe Nàìjíríà mọ́ because Nàìjíríà ń ṣe orílẹ̀-èdè kò lè ṣe country àti sọ gbélé most of the time. It's not a nation, it's not a country. Kò ń ṣe kí ni èdè Nàìjíríà tó ń parọ́ tó fẹ́ kúlé lórí? Èdè wo ni Nàìjíríà ní? Ẹ bá bèèrè lọ́wọ́ àwọn èèyàn mi pé èdè wo náà ní, a máa sọ̀rọ̀ ló pé broken ni, máa kọ̀ rẹ́rìn àbí kò yé wa. Ẹ jẹ́ àwo fídíò yìí lórí hotspot ni o. Mo ti sọ̀rọ̀ lórí ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo sọ̀rọ̀ kékeré lé lórí. Ẹ jẹ́ sáré wò. Ẹ gbọ́ nǹkan tí arábìnrin sọ. From this video, we give wherever this video coming out from, we give them credit on this video. We use this video just to educate our people. God bless you, YouTube. We have no copyright. We give credit to this video. Credit to this video. Oh yeah, ẹ jẹ́ àgbọ́ fídíò yìí. Ẹ ṣé. Do you know that right now you can go to jail in Nigeria by sharing your hotspots? Yes. Do you know that it is also an error for you to see my video and still go to jail? Do you know that? Now, I paid a friend a visit and he told me the reason why they arrested him. He has spent almost 3 weeks, right? Inside. Now, they said the reason why they arrested him was because he shared his hotspots. So I was asking the constable, like, the information was not passed. People don't know about this. They said, no, the information was passed. So he sent me the message. Now, I want to read the message to you
so that you will be aware of what is going on in Nigeria. Listen, information they say is what? Power. Listen. Security alerts. Now, their first advice, instead of sharing your hotspots, just give them money to buy data. Yes. Instead of sharing your hotspot with any random person right now, please give them money to buy data. Now, this is the information. Some of these Yahoo guys are exploiting our kindness to carry out harmful and illegal activities. 1. 2. The moment you share your hotspot, they can use your network to perform fraudulent transactions. They can defraud people through your hotspots. Yes. If traced, the authorities might tag you as an accomplice. Just like that, police fit carry you. Don't say the law didn't warn you. Alright? Please, guys, be careful and be guided. Being nice is good, but being wise, I think, is better. Don't forget that Wi-Fi, they check who get good or bad intentions, so please be careful. Sharing Wi-Fi or hotspot, please avoid it this period. Ignorance is not an excuse in the court of law. I don't know, this is strange. I'm telling you now. You can pass this information to your family members and friends. Yes, because when you read for them, you will still come through. Your money will still enter inside. Please be careful and be guided. Like I said earlier, it is an error for you to see my video, see this information and still go to jail. A big error. Ṣé ti rí pé ohun ìlú yẹn hàn ní brain? Ṣé rí pé brain wọn ìsàlẹ̀ bàtà ló wà? Ṣé rí pé olè ni wọ́n? Olè gbé olè gbà, òun ni ìlú yẹn. Olè gbé olè gbà. Tinubu tó gbé wọn síbẹ̀, òun ló pass irú law, fake law ẹ̀, kẹ́ fi lè mọ̀ pé àwọn law orí burúkú, law òfò, law àdánù. Òun náà lẹ fi rí ọmọ ẹ̀ tó ń ṣe bálabàla kiri. Bálabàla, òun náà nìyẹn náà ń ṣe kiri. The same làwọn méjèèjì. Kò sí yàtọ̀. Òun máa ń sọ dáadáa lórí ètò pé gúrúgbìn tó ti wà nínú bàbá, tí bàbá tó bá lọ, òun ló máa ń wà nínú ọmọ. Nǹkan burúkú oró tó wà nínú bàbá tó bá ti pọ̀ sílẹ̀, òun lọmọ náà máa ń gbé. Kò sí yàtọ̀. Àbí kò yé wa, wọ́n ti ṣe law òfò síta. Àwọn ti believe pé wọ́n ti ṣe law òfò, law àdánù. Minister of Information, ṣé wọn náà Tinubu wọ́n máa jọ jókòó pọ̀, wọ́n máa jọ ṣe gbogbo law orí burúkú yìí. Is that the right law lélẹ̀? Ṣé law lélẹ̀? Nǹkan tí wọ́n lè ṣẹlẹ̀ nílẹ̀ òkun. Ìwọ tó bá ṣe hotspot, ṣé ó mì pé tó bá lọ sí business center àbó lọ síbi tó ti ń jẹun, shopping mall tó ti ń jẹun, tí bá lọ síbẹ̀ tí bá mú hotspot wọn, hotspot ò ń sí mbẹ̀ ni. Ẹ jẹ́ á lo common sense wa náà. Idiot làwọn táwọn lọ́rẹ̀ kan ń bá sọ̀rọ̀ náà. Àwọn èèyàn gọ̀ọ̀gan. Àwọn ilé náà tó wá gbé irú information báyìí jáde sí. Are they not sitting down before they bring this kind of information out? Are they not sitting down, ask themselves that when we go to shopping mall or you go to business like a big company that you are using their hotspot there, are they going to come there to come and arrest everyone inside the company? Are they sick? Ṣé orí wọn pé ṣá? Ṣé brain wọn ṣiṣẹ́ ṣá? I don't know. Ọ̀rọ̀ jù yẹn lọ. Ṣé bàbá dẹ̀ fẹ́ sọ̀rọ̀ lórí? Kàwọ́ sórí the other next video. Bẹ́ẹ̀ni bàbá, ẹ jẹ́ ká educate àwọn èèyàn wa. Fáwọn tí nǹkan ò yé. Nígbà tá a ṣàlàyé lára kọ̀ọ̀kan lẹ́ẹ̀kan, a kí gbogbo alẹ́ kan sẹ́yìn tó ṣe ń tẹ̀sẹ̀ wo orí ètò. Ẹ bá wa pín tẹ̀ bá a ṣe ètò yìí. Torí ọ̀pọ̀lọpọ̀ ló ń lo fóònù. Bẹ́ẹ̀ náà làwọn tó wà nílé àtàwọn èèyàn tó wà nílé kọ́rọ̀ lè fún wọn lára kó lè gbé wọn dáadáa pé gbogbo àwọn ọgbọ́n tó ń dà yìí ó mú nítumọ̀. Ẹ wò ó sìn, wọ́n sọ fún wọn pé wọn ò lè share hotspot. Ohun tó túmọ̀ sí wípé ṣé lórí fóònù fáwọn tí ò yẹ ní kàkàlàyé ẹ̀ ní late times lọ́nà tó bá yí àwọn èèyàn tí ò bá ti yẹ, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń gbọ́. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá mọ̀ ẹ má fi ṣèbínú aláti ṣàlàyé fáwọn èèyàn. Torí àwọn kan ò bí à ń ṣe over explanation, but àmọ́ táwa lè rí àwọn tó yẹ pé wọ́n ń larí mọ́ owó drone àti owó gbogbo ẹ̀ tán dá. Àwọn kan larí mọ́. So a sọ fáwọn tó yẹ pé kò yé, àbáwọn tó yẹ pé wọ́n ṣe join, àbáwọn tó yẹ pé wọ́n nífẹ̀ẹ́ sí orílẹ̀-èdè wọn tó lè ṣe yé wọn. So láti ṣàlàyé fún wọn pé kán lè understand ibi tán ti ń bọ̀. Kán lè understand àwọn ìdí tó yẹ pé
tí wọ́n láti dìde fún ara wọn determination fún ara wọn fún ohun tó fẹ́ fún ara wọn tó ń wá ohun tó yẹ kó máa ṣàǹfààní fún wọn tó dájú ibi tó ti ń bọ̀ lọ àbọ̀ ibi tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí. ọ̀rọ̀ lórí aago tá a fi ń pera wa nínú aago yìí wọ́n ń pe kinní kan ní nẹ́tíwọ̀kì tí gbogbo wa ń lò so wọ́n ṣe lọ́nà oríṣiríṣi tẹ́ pé tí o ò bá ní credit lórí fóònù o lè yá èèyàn ní nẹ́tíwọ̀kì ẹ láti lò yálà bí o fẹ́ fi wo nǹkan lórí fóònù àbò fẹ́ fi pè yàn àbò fẹ́ lo WhatsApp àbò fẹ́ lo Facebook tó bá share wọ́n ń pè ní hotspot or wifi tó bá share ẹnìyàn lè lò ó dẹ̀ ṣe pàtàkì pé ìgbà mi tẹ́ pé tó lóore bá lọ débì kan bí a kò sí network lórí fóònù ẹ tó bá wà ń bẹ̀ o lè wò bí o lè rí ẹni hotspot tó lè lò ẹ wò bí àpẹẹrẹ ìsìn bẹ pé kọ́lọ́ máa ìkàdé nǹkan burúkú àwọn Boko Haram tó ń gbéyàn sìn kó dédé débì kan kó escape kó wá fẹ́ pé kó má wà ní network ńbẹ̀ yẹn but tó bá yẹ pé àwọn agbègbè tó wà yẹn táwọn kan ní hotspot àbí company kankan àbí lẹ́yìn àbí kankan wọ́n ní open hotspot o lè táàpù ẹ̀ kó lò ó emergency ṣe é pé oríṣiríṣi nǹkan ló lè lò ó fún so kò ń ṣe kéde pé fún torí ibi tó limit ẹ̀ tó fi ṣe explanation fáwọn tó wọ́n jẹ́ pé yọ̀ pé torí fraud ni whereas fraud gangan ni country fún ara ẹ̀ fraud tó ń wá fraud olè tó ń wọlé ara wọn tó ń kó gbowó olè yẹn náà ń concentrate lórí àwọn ò lo phone ṣé kò ń ṣòwò náà ṣe fóònù náà fi ń tan káàkiri gbogbo tó fi ń kó jẹ tó ń kó lọ sókè òkun tó lọ ń kọ́lé káàkiri ṣé kò ń ṣe fóònù náà ń lò ṣé kò ń ṣe transaction náà ń ṣe lórí gbogbo ẹ̀ wọn ò rí yẹn trace but wọ́n lè rí wifi àti hotspot trace tí wọ́n bá lè mọ̀ pé orí burúkú pọ̀ nílùú yẹn gan àbí kò yẹ wọn sọ pé ẹni tó bá ti ń sọ pé nàìjíríà yẹn ni dandan ló máa bá nàìjíríà lọ torí wàá ti rí pé eléyìí ti kúrò ní dehumanization ó ti wá di pé network kankan ò ní right even gan ẹranko gan ní right jù ẹ lọ tẹ̀ wá jẹ́yàn láyá yóò nísìn wọn wàá mọ bọ́n ṣe fẹ́ bẹ́ẹ̀ kí èèyàn máa ṣe experiment lórí àwọn èèyàn tó wá wò pé kí la tún fẹ́ ṣe léyìn o bí a ká kó eṣinṣin sórí wọn ká dé mọ́ ká dé orí wọn méṣinṣin nínú kíndé bí a kàn ṣe máa ṣe experiment lórí lórí èèyàn máa lè pé gain of function bẹ́ẹ̀ kí èèyàn máa ṣe experiment lórí èèyàn ló ṣe rí lórí bí èèyàn ṣe ń gbélé ayé tí wọ́n lè láǹfààní òun làwọn arábí ń ṣe ẹwọ obìnrin tó ṣàlàyé ń sọ jẹ́ pé yóò wá sí pé nísìnyí ìwọ tó bá lo irú hotspot yẹn àbẹ́nìkan yá ẹ láti lo internet network láti lò lórí fóònù ẹ wọ́n máa gbé ẹ lọ sẹ́wọ̀n ṣé ń gbọ́ wa ìwọ tó bá share hotspot nígbà tó give out fáwọn èèyàn ó ní àníyàn ọ̀rẹ́ tòun kan ọkùnrin lòún lọ sí nílé lòún bá rí pé ó ti wà ní ẹ̀wọ̀n fún ọ̀sẹ̀ mẹ́ta ló ti wà lẹ́wọ̀n lòún wá lọ bá kí ló dé mi ò rí ẹ bó ló wá lọ kí ló ṣẹlẹ̀ àwọn náà wà lẹ́wọ̀n ni ọlọ́mọ àìsàn àti nǹkan burúkú yíyan tí ẹ̀ máa mọ bí yẹn wà fún nídọ̀ọ̀sẹ̀ ẹ̀jẹ̀ àwọn èèyàn tó ti wá kún lu yẹn tí ọ̀sẹ̀ àmọ́ tó lọ ń gbọ́ ẹlòmíì ò tẹ̀lé òṣìṣẹ́ tó máa sọ kọ́kọ́ bolo fẹ́ sọ̀rọ̀ censorship wà bẹ́ẹ̀ olùsàn kankan tó tí wọn bá kú olùsàn kankan ó ní òun ò rọrùn wọn fọdún ọ̀sẹ̀ mẹ́ta ó nígbà tó òun lọ sọ pé báyìí ni o torí òun yẹ nìkan ní hotspot o báyìí ni o náà ṣàlàyé ló wá dà òun ò gbọ́ wọn ní wọn tẹ̀ jáde fáwọn èèyàn níwọ̀n ló gbọ́ ló ní kí ni ló bá fi hàn pé nǹkan tó sọ lé pé kàkà kí o yẹ́yàn ní hotspot kó o fún ẹnìyẹn lówó kó lọ ra internet ẹjọ ṣé wọ́n fún ẹ ṣé màá ènìyàn bèrè ọ̀sọ̀ lọ́ọ́ mi sì máa ní ẹ̀kẹ́ màá fún ẹ lówó tó bá ṣé wọ́n lówó ni ṣé wọ́n fún ẹ lówó ni wàá dédé fẹ́ nìkan lówó kó lọ ra internet kó lọ ra credit kó lò fún nígbà tó lò ní nǹkan ọ̀fẹ́ tó ti sanwó ọ̀rẹ́dì fún tó sanwó fún fẹ́fẹ́ nǹkan tiẹ̀ ni wọ́n wá fẹ́ fún yàn nísìn wọ́n wá sọ fún ẹ pé má fún yàn mọ́ o máa yá wọn ni ẹ̀rí sì pé kí làwọn kan tó lè máa ṣerú nǹkan báyìí fún á jẹ́ pé wọ́n deflect wọn fún information tí wọn fẹ́ kàn gbọ́ information nǹkan tó ń pè ní baba censorship lélẹ̀ àwọn òyìnbó burú ṣùgbọ́n àwọn eléyìí sátánì gan sá fáwọn nàìjíríà gọọmenti sátánì ń sá fún wọn sátánì gan ó ń kó ìyá wọn. àbí àwọn ọ̀dọ́ sáà kọ́tà ń sọ bí ni ìwọ tó fowó rẹ lọ purchase cellphone your cellphone èwo ló ní òfowó rẹ gbogbo nǹkan tó wà ní fóònù yẹn ó ti rà á o bóyá ń sìn gan wọn máa tax wọn fún fóònù gan tó máa lò tó máa pè yàn kan máa tax wọn ní nàìjíríà yẹn tó bá ti pè yàn sí wọn á ti tax pé ó ti pè jù ṣé ẹ gbọ́dọ̀ pè ju bí i 10 minutes lọ tẹ bá ti pè jù ẹ tó máa san tax ibi tó ń ba lọ lélẹyìí ibi tó ń ya wèrè dé nígbà tó fún wa rẹ lọ ra fóònù ẹlòmíì ra fóònù iPhone 500,000 million 1.2 ló ń ra fóònù nígbà tó ra gbogbo fóònù pẹ̀lú ọdún owó yẹn tán gbogbo tó wà náà features apps gbogbo tó wà náà ìwọ ló ní nísìn àwọn not a country not a nation Nigeria wọ́n wá sọ fáwọn èèyàn tó wà bẹ́ẹ̀ sí pé ní nǹkan tó fowó rẹ̀ ra o àti app tó wà náà o àti gbogbo feature tó wà náà o ó láwọn kan tó lo tún ní restriction tó lè lórí fóònù tó ti fowó rẹ̀ ra gbogbo ẹ̀sán fún ara ẹ̀
bó wà lẹ̀ tọ́ yín wá ibo lẹ̀ tọ́ olúwẹ̀ wà báyìí fóònù tó fowó ara rẹ̀ ra tó fi owó ara rẹ̀ ra fóònù nísìnyí o lè lò ẹjọ́ 1 second ọ̀dọ̀. àbí kò yé wa ẹ fi lè wọ́n pé àwọn bíbù yẹn ti sick wọ́n láìsàn bẹ́ẹ̀ ni ọpọlọ. bàbá ẹ ṣe gan àbí kò yé wa bẹ́ẹ̀ ni ẹ má bínú. ẹ fi lè wọ́n pé. so kábàlẹ̀ understand fóònù tíyàn fowó ara ẹ̀ lọ àti tíyàn ṣiṣẹ́ takuntakun tíyàn ṣiṣẹ́ láti lọ ra fóònù wo ló ní fóònù ẹ̀ ó kò dàbí kíyàn ní mọ́tò ni kò ní mọ́tò kíyàn wá sọ fún ẹ pé mọ́tò tó fẹ́ wà yẹn o ò gbọ́dọ̀ wọ gear 4 o ò dẹ̀ gbọ́dọ̀ wọ gear 5 gear 1 and 3 ni kó máa lò táwọn èèyàn tó yẹ pé bọ́sọ̀ driver yẹn tó wá ní lótò fi lo gear 5 and 4 kó fún ọ lówó kán lọ wa mọ́tò mi kán lọ wọ mọ́tò mi ṣé orí pípé wà ń bẹ̀ ìwọ ló ní mọ́tò ara ẹ o wọ́n wá ní òfin sọ pé ká má gbé gear yẹn sí gear 4 and 5 so ìdí èyí ó ní kí ká máa fún yín lówó tó àṣẹ lọ máa wọ mọ́tò mi tẹ́ẹ̀ bá tẹ́ náà láti lè wọ mọ́tò tó ní gear 3 nìkan ṣe pé burúkú wà ń bẹ̀ now ẹni tó ra fóònù rẹ̀ láti selfie láti lo fóònù rẹ̀ gbogbo nǹkan tó wà ń bẹ̀ ìwọ ló ní gbogbo everything tó wà lórí fóònù ìwọ ló ní láti operate ẹ̀ so ó yàtọ̀ sí pé òun sọ̀rọ̀ síta freedom of speech eléyìí freedom of phone láti lo phone personal belongings yẹ ohun tó jẹ́ nǹkan ní tiẹ̀ personal belongings ní fóònù ẹ̀ ó ti fi gbowó rà ó ti san tax orí ẹ̀ because wọ́n ti fi owó ẹ̀ mọ́ tax wọ́n ti fi VAT mọ́ everything ó ti ọgbẹ́ ó ti sanwó despite ìfàkọ́ agan ó ṣe máa tún máa sanwó fáwọn network provider tó ń provide network fún ẹ tí wàá máa san bí every month wàá máa sanwó fún wọn àbí every week ó lè ṣe ẹnu so nígbà láwọn ìlú kan ó máa ṣe sim ó lè ṣe sim contract only lẹ pé sim nìkan ni wàá máa lò lórí sórí fóònù ẹ àbí kó o gba fóònù yẹn kó wá máa sanwó ẹ kó máa lò so ibi tí freedom dé fáwọn kan nìyẹn láti lo fóònù gbogbo àwọn tó ń ṣe jẹgàba ní gbogbo àgbáyé wọn ò dẹ̀ sí ìlú lọ síbi fóònù pé kó máa sọ pé kó má lọ ṣe wifi yẹn tó bá dé McDonald's àbí KFC àbáwọn eateries kankan ọ̀fẹ́ náà máa ń ṣe wifi láti lò so ṣe ní ìsìn tẹ́ pé ta bá ń sọ̀rọ̀ pé wọ́n kàn wá àdédé máa ń sọ lórí YouTube àbí inú wa kàn ń dùn láti wá bọ́ síta sọ̀rọ̀ but àwọn kan wà tẹ́ pé o ò lè tó máa kí ẹ̀ mọ́ wọ́n máa wò ní ọkàn yẹn pé kí ló fẹ́ sọ àwọn èèyàn dì gan ná kí ló fẹ́ sọ àwọn èèyàn wa dì gan kí ló fẹ́ sọ wọ́n dì adé à ń gbàgbọ́ lọ́wọ́ kí ní kan máa ṣe bọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ kan bọ́ọ̀ ní pòwó yẹn wọ́n á máa sọ fún àwọn ilé pé báyìí ló ṣe rí ẹ kó nídìí rárá yìí wọ́n á máa sọ pé ó yá àwọn ń ṣe Nàìjíríà báwọn ń ṣe àwọn kankan ó dárí cell phone tó fẹ́ lò náà ó lè gbé lọ sẹ́wọ̀n tó bá ṣe wifi hotspot àbí ẹ̀yin tẹ́ wà lórí comment section yẹn wa kò yẹ àbí nǹkan tá a sọ yìí àbí èmi nìkan ló ń confuse ní àbí ó normal ní àbí kò ẹjẹ bàbá táàpì tó bá normal wifi hotspot tó yẹ pé tó bá wà níṣẹ́ gan ó lè ya hotspot ibiṣẹ́ ẹ lò so now wọ́n gbé ọ̀rẹ́ obìnrin lọ sí ó wá nígbà tó wá dé wá ṣàlàyé fún òun ló wá ṣàlàyé fáwọn èèyàn pé wọ́n ti tẹ pépà jáde fáwọn òun pé òun ni ò rí o àbí kò yé wa so nísìnyí wọ́n láti ṣòfin sórí hotspot òfin wọn ò ṣòfin kí láyé àwọn èèyàn dá o wọn ò ṣòfin kí wọ́n wá àwọn tó ń insurgency nílùú tó ń dà lúrú o wọn ò ṣòfin fáwọn tó ń bára wọn jà o ọba lọ́ba o wọn ò ṣòfin fáwọn gbogbo yẹn o òfin fóònù tẹ́ ń lò so a máa wọ pé a lot of things ló contribute sí cell phone lọ́wọ́ tá a wà yìí kí náà fi cell phone ṣe lẹ́sìn àwọn èèyàn fi ń give out information kan tó ń ṣẹlẹ̀ nílé wọ́n ti mọ̀ pé àwọn ò lè sọ̀rọ̀ sókè because wọ́n máa ṣẹ́ sọ̀rọ̀ so wọ́n prefer láti record so ọ̀pọ̀lọpọ̀ ń sìn kò níṣẹ́ lọ́wọ́ sẹ́lómi gan níṣẹ́ lọ́wọ́ gan sìn ó lè má jẹ́ pé owó tó wà lọ́wọ́ ẹ̀bí ó tó fi jẹun ní sẹ́ pé dé ń pa àwọn èèyàn tó fẹ́ lọ máa ra airtel àbí whatever tó ń pè but wọ́n bá tẹ̀lé rí internet bí ó ṣe lè pẹ́ nìkan tó máa ràn lọ́wọ́ bí kọ́tọ́tọ́ kọ́bọ̀ bí owó tó manage tó máa fi gba owó kan tó máa ṣe tó jà tó fi sanwó fún wọn tó fẹ́ fi gbowó bí àwọn máa manage bí ẹlòmíì fẹ́ pé ọmọ ẹ̀ ní school bí ọmọ mi fẹ́ pé bàbá ẹ̀ ní school bí àwọn kan ṣẹlẹ̀ níbì kan ẹ kò imagine situation bẹ́ẹ̀ yẹn because wọ́n ti build modernization tá a wà ń sìn sórí most of our things tá à ń sórí fóònù gbogbo ẹ̀ wà
owó oṣù iṣẹ́ map oríṣiríṣi ẹlòmíì world organizing wà lórí kíní ẹ̀ tó lè lò tẹ́ pé bẹ̀rẹ̀ ó ti ń ṣe gbọ́ office work ẹ̀ oríṣiríṣi ló lè lò lórí ibi tó yáyé táyé ti lajú dé níwẹ̀ àwọn kan ṣì ń restrict àwọn kan pé wọn ò lè lo hotspot tí wọ́n á nìdí tán ni wọ́n fi restrict wọn nítorí pé wọ́n ń kó jẹ ẹjọ́ níṣẹ́ mọ̀ pé lórí fóònù àtàwọn laptop táwọn rí ó ní nǹkan tó ń pè ní IP address wọ́n lè locate lórí àwọn nǹkan yìí wọn IP address wa tó máa locate ẹ̀ wọ́n lè locate ibi tó ti wọ́n lè locate location ibi tó wà tó lè sẹ́yìn pé wọ́n tó máa fẹ́ request wọ́n lè request fún lọ́wọ́ àwọn tó ní provider tó ń provide the phone fún ẹ tẹ́ pé àwọn ọlọ́pàá lókè òkun wọ́n lè wo gbogbo àwọn phone record jẹ wọ́n demand it from your providers àwọn tó ń provide network fún ẹ àbáwọn tó lo fóònù yẹn ó ní bọ́n ṣe máa ń ṣe tán máa lè stop gbogbo àwọn ohun tó máa fẹ́ tẹ́ pé bí wọ́n lo fóònù yẹn fún jàgùdà àbí ohun tó dáa àbí pé wọ́n pààyàn wọ́n wá ń trace ẹ̀ wọ́n wá ń ṣe gbogbo investigation ṣé ní bọ́n ṣe ṣe ayé rọrùn fáwọn kan even fún orílẹ̀-èdè wọn jẹ́ pé bọ́n ṣe criminal pẹ̀lú fóònù wọn ó ní bọ́n ṣe máa trace ẹ̀ àwọn tó ń ṣe yahoo lókè òkun IP address ẹ̀ wọ́n ń lo IP address wọn máa fi trace ẹ̀ wọ́n á mọ ibi tó wà now wọ́n á trace it because wọ́n mọ ibi tí cellphone yẹn ti dáhùn wọ́n mọ ibi tó ti dáhùn wá so how come sọ pé torí ìyẹn náà sọ pé torí pé àwọn yahoo boys náà fi restrict yahoo boys yahoo boys ṣé yẹn ò kí ń ṣe personal attitude ni ṣebí stealing nìyẹn wọ́n ní pé torí pé ẹnìkan ṣe ẹ máa gbọ́ explanation torí pé ẹnìkan ti ṣe wọ́n wá trace pé ó lo wifi ẹnìkan wá lọ ṣe mistake wọ́n wá máa wá mú ẹni tó yẹ̀yìn wifi yẹn wọ́n wá bìlẹ̀ pé òun ló wọ́n dẹ̀ gbélé kalẹ̀ fáwọn èèyàn àwọn èèyàn dẹ̀ digest ẹ̀. bàbá orí wọn ò pé ọ̀hún ṣe sọ pé báwọn ló ṣe mú hush puppy ọ̀hún lórí burúkú. kò yé mi o kò yé mi wọ́n ṣe mú hush puppy ṣé wọ́n lọ mú gbogbo wifi tó lò ní àti hotspot tó lò. ṣé rí òun la fi ń ṣàlàyé fáwọn aládé pé gbogbo ohun tí màmá wa ń bá wa sọ àti ìgbékalẹ̀ pàápàá jùlọ reform of education adult education àwọn basic education gbogbo ẹ̀kọ́ kó lọ pẹ́kálà ń ka gbogbo chemistry gbogbo àwọn communication education understanding education àwọn ohun tí yàn lè ẹ̀kọ́ àgbà tó yẹ pé yàn á kọ́ àwọn nǹkan kan tó yẹ pé kò sí pé kí àwọn máa kọ̀wé lẹ̀ nìkan òye ìmọ̀ àwọn kankan wà tó yẹ pé yàn á kọ́ máa fi ṣàlàyé fún wa tá máa fi kọ́ra wa láwọn kankan tó yẹ pé àwọn kan lè ṣe as a workshop tó yẹ pé wọ́n á fi máa educate ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa based on all these things tó yẹ pé because ó wà shocking for this century jẹ́ pé àwọn youth ẹni tó sọ̀rọ̀ ẹ̀gbọ́n fún ara ẹ̀ kò ń ṣọmọdé náà so and again mo drive pé yẹ kó drive out some point jáde pé báwo ló ṣe correspond mọ́ra wọn irú àpẹẹrẹ tí bàbá grey progression ti hush puppy ẹ wo bàtọ́ tí ń tail hush puppy pọ̀ jẹ́ pé wọ́n get a lot of devices and a lot of things lára ẹ̀ jẹ́ pé wọ́n fi get it these are àwọn tó ń gùn lórí jẹ́ pé profession wọn nìyẹn iṣẹ́ wọn nìyẹn wọ́n dẹ̀ mọ bó ṣe ń trade àwọn kan bẹ́yẹn so how come jẹ́ pé ordinary person tó ò níṣẹ́ tó lówó lọ́wọ́ tó mọ̀ pé kò lówó lọ́wọ́ wọ́n sọ pé pé tó bá wá bèèrè tó wá lóun níbi wifi ẹ̀fún lówó kó lọ ra internet nọ́mbà àwọn ọmọ bí ẹ̀fún nìyẹn lówó nọ́mbà 2 ẹni tó ń bèèrè kíní aerosport tó fẹ́ lò kò dìgbà tẹ́lẹ̀ yẹn bá broke ló fẹ́ wá lo hotspot ó lè lo hotspot bẹ́ẹ̀ pé internet yẹn ò ṣiṣẹ́ wá fẹ́ lo tẹnì kan láti ṣe bí network down ó fẹ́ lo tẹnì láti ṣe wọ́n ní wọ́n ń wá ẹni tó ṣe fraud ẹjọ́ ìgbà tí VDM tó lọ sí ọ̀dọ̀ GT Bank tó ní wọ́n yọ owó màmá tòun títà ní màmá ẹ̀ wọ́n náà ti ń yọ owó màmá tòun tó ń yọ owó màmá òun tó ń yọ owó màmá òun tó rí pé màmá ẹ̀ lọ gba lónìí wọ́n lẹ́nìkan fẹ́ nìkan lọ gba lónìí níbẹ̀ ó wá lórúkọ màmá ẹ̀ tó ní sìn wọ́n ní pé màmá ẹ̀ gba lónìí nǹkan tó fi àrẹ́sì ẹ̀ tán sọ́nà ẹni yẹn wọ́n fi àrẹ́sì VDM ni wọ́n ní màmá ẹ̀ títà ní màmá ẹ̀ wọ́n ní tó bá ti ṣiṣẹ́ tó bá fi oṣù wọ́n yọ owó oṣù ẹ̀ wọ́n á yọ gbogbo owó wọ́n máa yọ owó ẹ̀ wọ́n á fi díẹ̀ lẹ̀ fún lòun wọ́n á pè wọ́n á sọ fóun ló wá ní kí ló fà á ló wá ní ẹnìkan lọ ẹni pé wọ́n á gba lónìí wọ́n dẹ̀ náà wọ́n gba lónìí wọ́n forúkọ wọn gba lónìí. now ṣé báwo la ṣe fáyẹ̀ sí nìyẹn sọ̀rọ̀ wifi sí láwọn tẹ́ pé criminal element nìyẹn tẹ́ pé wọ́n lè lo different techniques and ta ló fẹ́ wá máa ṣe máa lo wifi pé jẹ́ kí n lo wifi láti fi operate láti lọ fi ṣe yahoo yahoo ẹjọ́ sẹ́ni tí ò lówó ló fẹ́ ṣe yahoo yahoo àbí ta ló máa jókòó because ìwọ́n tó fẹ́ ṣe yahoo yahoo game mo ṣọ́ọ̀pù ó máa jókòó fún ó dàpẹ́ ìkíní àwọn boys tó máa jókòó sí yàrá kan tẹ́ kán lè wà bẹ̀ fún 3 weeks 1 month 6 months aláṣà lọ́tọ̀ sí Ghana fẹ́ pé iṣẹ́ wọn nìyẹn fẹ́ kí wọ́n jókòó so wifi how many minutes tó fẹ́ fi lo wifi tó fẹ́ fi fraud èèyàn kan tó fẹ́ fi fraud èèyàn how many minutes tó fẹ́ fi wifi fi fraud èèyàn
because ìwọ tó fẹ́ fọ̀dọ̀ èèyàn ó gbọ́dọ̀ mọ̀ pé ó gbọ́dọ̀ ní internet tó yẹ lọ máa yá èèyàn pé ẹja ní internet ẹja mi ní network àbí o lọ so you know okay ẹni tí ò wá mọ fóònù lò nǹkan tó mọ bọ́n ṣe ń lock security pass ẹ̀ fún wifi ẹ̀ nǹkan tí wàá gbé ẹ̀ náà ni because kò sí very detailed clarification kò sí ohun tó yẹ pé ó jẹ́ mímọ̀ lálàyé tó ṣe mímọ̀ tó ní làákàyè lórí láwọn nǹkan tó ń gbé kalẹ̀ láti sọ pé àyíkan báyìí torí ohun tó ń sọ yẹn kò ní mínì ẹni tó ń ka gan kò yé ó kàn ń kà náà ni pé nǹkan tó sọ eléyìí ó lọ sọ pé ìgbà míì yẹn brainwashing yẹn wọ́n ti fi báyà àwọn èèyàn jẹ́ a máa padà wá sọ àwọn ọ̀rọ̀ kan nípa education system bó ṣe bẹ̀rẹ̀ wọ́n ṣe gbé wá so I can understand ibi tí problem yìí ti wà really because ọ̀pọ̀lọpọ̀ àwọn pé wọn ní lákàyè wọn ọ̀gbọ́n ni no tó bá níyàn brainwash yàn kò kàn ṣe pé bí akọ́kàn parọ́ fún ẹni brainwash ní pé ó ṣeéṣe ní gbogbo ó ṣeéṣe pé gbogbo gbèsè tó lù ẹ fún máa gbé nílé ayé dáńtọ́ ti brainwash yẹn máa fara hàn nínú ìwà nínú ìṣe nínú ọ̀rọ̀ sísọ ẹnìyẹn àti tẹ́ni yẹn bá ṣe kíni tó bá wẹra ẹ̀ mọ́ tó bá kọ́kọ́ understand pé wọ́n brainwash òun kó identify ẹ̀ then kó tún rẹ̀ ṣe kó tún rẹ̀ bí kó bẹ̀rẹ̀ sí máa ṣe kíni kó máa lòdì sí gbogbo ohun tó fi brainwash yẹn kó máa ṣe opposite ẹ̀ gradually ìwọ tán brainwash fún to brainwash people according to the KGB láwọn fẹ́ pé bàbá intelligence wọn bíi CIA àti M16 KGB tẹ́lẹ̀ táwọn ṣe Russia it takes 7 years láti brainwash orí àwọn èèyàn within 4 to 7 years tó bá fẹ́ ṣe economic brainwash àbí educational brainwash to 4 to 7 years ó máa manifest lára ènìyàn so and again tó bá dẹ̀ wá dé pé o fẹ́ refusal padà o fẹ́ yí padà ó máa lo the same pattern of time láti yí padà but as a modernize nsìn olùpọ̀lọpọ̀ different way techniques àwọn èèyàn develop láti rí pé wọ́n unwind wọ́n rewind this brainwashing mechanism tó ti wà lórí àwọn èèyàn so tàbá identify àwọn èèyàn wá nílé tàbá sọ̀rọ̀ fún wọn we are láti fi consideration láti fi sínú ọkàn wa pé kò ń ṣe pé bí wá pé malicious hatred àbí pé nǹkan kan tó wọ́n wọn ọ̀kọ̀ fẹ́ mọ̀ nǹkan but nǹkan tó ti brainwash nínú wọn tó bá ti rí òótọ́ ó máa ń reject ẹ̀ ó dàbí ọwọ́ dànù opposite yẹn ọ̀pọ̀lọpọ̀ ní nǹkan tá à ń sọ yóò ṣàlàyé òye dáadáa wọ́n fọwọ́ gbà ṣèbọn sọ dáadáa ṣèbọn dáadáa no ó bá gbé tó brilliant tó kàwé tó bá brainwash ẹ̀ wọ́n brainwash ẹ̀ ní ọ̀nà ń pè ní mind control MK Ultra MK Ultra mind control tí ò ní mọ̀ pé control and tó bá dẹ̀ mọ̀ pé mind control the same technique yẹn làwọn politician Nàìjíríà lò fún yín the same technique yẹn ni ẹ pé tó máa ti ṣe nǹkan burúkú níbí wọ́n wá create problem ó ní PRS problem reaction solution wọ́n á create wàhálà wọ́n á create ìṣòro wọ́n máa dúró kẹ́ ẹ fèsì sí bẹ́ẹ̀ ṣe máa hùwà sí bẹ́ẹ̀ ṣe máa react sí bó ṣe yẹ yín sí lẹ́yìn ìgbà tẹ́ bá ṣe yẹn tán wọ́n á ṣe wá gbé solution wá pé òun rèé whereas solution tó gbọ́ yẹn òun náà kọ́kọ́ fẹ́ gbọ́ tẹ̀tẹ́lẹ̀ wọ́n mọ̀ pé ẹ̀ ní gbà but wọ́n láti create nǹkan kan tó máa jẹ́ kí ẹ wà vulnerable láti wá bẹ̀bẹ̀ pé ẹjọ́ ẹ̀ ràn wá lọ́wọ́ olùdàbẹ̀ pé ládùúgbò gbogbo àwọn tó yẹ tó ń selection ara wọn tó yẹ kó ń selection wọ́n rá àwọn èèyàn tó yẹ kó lè ṣe dáadáa láàrin àwọn èèyàn láàrin onídùú wọn ò ṣe yẹn wọ́n create situation tó yẹ pé ẹ máa bẹ ẹni tó máa oppress yín ẹ máa bẹ ẹ máa wá bẹ wọlé tán tẹ́gbà tó wọlé tán ẹ tún á máa tún máa oppress yín ẹ tún máa bẹ bàbá dependency nìyẹn automatic ni because o ti understand pé o lè control multitude of people group individual o lè mindset wọn kó control wọn fún nǹkan tó fẹ́ kàn ṣe àwọn gálá máa raise ẹ tó bá yẹ pé mind control ni ó sì jẹ́ pé tàwọ́rẹ̀ ló jí àwọn èèyàn rẹpẹtẹ nísìn jẹ́ pé àwọn èèyàn ń sùn tẹ́tẹ́lẹ̀ ni mind control àwọn èèyàn understand nǹkan tí tàwọ́rẹ̀ ṣe kò yé wọn ológun ni àmì ni àmì ìgbọ́dọ̀ ṣe kíníkan nǹkan tó kàn imagine nǹkan tó sọ wọn sẹ́yìn pé àmì tó yípa sọ pé àmì ò ní legislative kò ní legitimacy ní international law ó dẹ̀ bẹ́ẹ̀ pé èèyàn crew and everything but tàwọ́rẹ̀ ń sìn ó change definition yẹn fáwọn èèyàn pé kẹ bá rò bí i pé àwọn tó lè gba ìlú àbí kàn ṣe dáadáa àwọn àmì jẹ́ kan nínú wọn ṣùgbọ́n orúkọ tó ti fún wọn fáwọn tó yẹ pé ẹ bá fẹ́ wo case study kù ẹ lọ sí Nàìjíríà ẹ máa rí bàbá case study kù àwọn ni chairperson àwọn ni chairperson wọ́n ní detail kù lọ́wọ́ tó yẹ pé kán fún wọn ní Guinness Book of Records of coup plotter àwọn ẹ̀kan fún but tàwọn ẹ̀sìn ó ti change this information ó ti change ideas ẹ̀sìn and now people are now beginning to say pé èèyàn lè yí nǹkan padà tí wọn bá ti sùn for long time then people can wake up to reality òun la ti rí nípa ìyẹn so hotspot ó jẹ́ nǹkan tó yẹ pé èèyàn lè ṣe ẹ̀sìn kò jẹ́ pé èèyàn tó máa lọ sẹ́wọ̀n torí ìyẹn
you know, ẹni tó bá dé information wo kó tá a bára sọ nípa orílẹ̀-èdè yìí nígbà tó bá bẹ̀ sí ní descend information báwo ni wọ́n ṣe máa àwọn kan ṣe máa gbọ́ information bẹ́ẹ̀ làwọn kan máa pariwo pé wọ́n á gbọ́ yín wọ́n á mọ̀ yín wọ́n á rí yín. Look at what the country and president wọ́n ṣe fáwọn èèyàn wọ́n censor wọn wọn ò jẹ́ kó ní information wọ́n threaten wọn wọ́n tún restrict wọn from using the internet. Àwọn kan wá bìlẹ̀ pé competition láti nípa àwọn tó gbọ́ àwọn tó gbọ́ àwọn tó ń lérò wọn lérò. These are the things wọ́n sọ pé gbogbo ẹni tó ń ṣe tẹ́ pé wọ́n block àwọn tó lè sòótọ́ fún yín wọ́n block wọn off. Èyí tẹ́ ẹ̀ ń gbọ́ àwọn tẹ́ kó máa brainwash náà ń gbọ́ kí ṣáà máa gbọ́ àwọn news wọn àwọn cooperative news wọn àwọn cooperative idea wọ́n fẹ́ kẹ́ máa rò bọ́n ṣe fẹ́ kẹ́ máa ronú àwọn kan tó fẹ́ kí wọ́n máa rò nìyẹn. tó bá lọ jẹun níbi kan tó bá débi kan tó bá dé madonna tó bá lo vn wọn ṣé tán bá fi nǹkan yẹn fi jí nǹkan ní vn ní madonna tó bá fi jí nǹkan kan tó bá fi jí nǹkan kan ṣé wọ́n máa lọ mú eateries yẹn ni ṣé wọ́n máa lọ gbé àwọn tó wà ní eateries yẹn ṣé wọ́n máa lọ gbé wọn ni tó bá lo vn wọn ṣé wọ́n máa gbé àwọn tó wà ní eateries wọ́n máa gbé àwọn yẹn náà ni pé bí o lọ sí ibi tó lọ jẹun bí o lọ sí madonna tàbí lọ sí kfc tó bá lo vn wọn tó bá fìyẹn ṣe fraud tó bá fọwọ́ gbé wọn sìn wọn á lọ kó gbogbo tó wà ní kfc àbí wọn kó gbogbo àbí wọn kó gbogbo tó wà ní shopping complex wọn kó gbogbo tó yẹ kó lo wifi tó tẹ̀mọ́ tó lo kọ̀lẹ́ tó free wifi tó open source wifi. Very logical thinking. O lọ sọ pé this is a auto brainwash ẹ pàwọn náà ṣe pé they walk into this auto brainwash of the thing. Àdúgbò yìí wa bàbá mò ń bọ̀ ẹ̀ṣọ́ gánà wà ń gbé lọ ẹ̀ṣọ́. Kí gbogbo àwọn pátá ọ̀rọ̀ láti gbọ́ ẹ̀rọ ẹ jẹ́ a máa lọ sórí fídíò ẹlẹ́ẹ̀kejì ẹ má bínú láti gbọ́ ẹ̀rọ ẹ jẹ́ a máa lọ sórí fídíò ẹlẹ́ẹ̀kejì ìkọsọ́jọ́ ti lọ aago kan ti lò ní ìbàdàn ẹ jẹ́ a ti máa lọ sí orí fídíò ẹlẹ́ẹ̀kejì báyìí àti gbogbo àwọn ẹ bá wa ṣètò ẹ bá wa láìkì ètò yìí ẹ bá wa ṣe kí ni ẹ bá wa fi ọwọ́ kan ẹ bá wa fi subscribe sí orí ètò yìí tìrí bàbá dẹ́sì ti mẹ́nu lọ sórí ọ̀rọ̀ Ibrahim Tare ẹ fẹ́ jẹ́ ká wo fídíò yìí bọ̀ ká tó wá wo fídíò yìí ẹ bá wa pín fídíò yìí ẹ bá wa pín ètò yìí ẹ bá wa share ẹ bá wa like ẹ Elédùmarè ọlọ́jọ́ tòní kò ní fi gbogbo wa lẹ̀ mo ń bọ̀ ohun tí play rárá. Mo ń bọ̀ okay lórí fídíò yìí from this video YouTube we have no copyright we are still using this video just to educate our people that exactly what is going on in especially Nigeria, that is not a country, is not a nation. We are using this video just to educate them. We have no copyright on this video. Wherever this video coming out from, we give them credit on this video. We give them full credit on this video. Once again, credit on this video. Any video that we play tonight, we have no copyright. Every video that we play tonight, we give all credit, except exceptionally the one that we told on our own. Tonight, a fẹ́ jẹ́ kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá kẹ́ wo fídíò yìí lórí ọ̀rọ̀ tí bàbá Adẹ́sì sọ nìkan brainwash àwọn èèyàn wa which is true. Àwọn kan ń wo nítorí Ibrahim Tare nítorí pé ó jẹ́ ológun àbí kìíní kan ológun tó jẹ́ ìlú Amẹ́ríkà ló ti kọ́ ogun náà ti kọ́ ní lógun ṣe rí pé wọ́n kọ́ ó dẹ̀ lò ó ní ọ̀nà tó yẹ kó lò ó sí nǹkan tó bá jẹ́ pé bí irú ìran tó jẹ́ pé kò ń ṣe nation kò dẹ̀ ń ṣe country ni lọ́lọ́ kọ́ ní ogun báyẹn ẹ̀rí pé a tún lọ lò ó against àwọn èèyàn títí ẹ̀ òun á fẹ́ lọ fi jẹ gàba lé wọn lórí ẹ̀gẹ́ pé kán ti ẹ̀ pa ìtọ́ máa pa nínú wọn kóun lè ṣe kíni kí láyé òun lè dára kóun lè ní ìlọsíwájú nǹkan tó wù máa lé nìyẹn òun ò ní ronú tí Ibrahim Tare tó ṣe ronú jinlẹ̀ ní pé ìran òun àkọ́kọ́ ni táwa náà sì ń sọ pé ìran tiwa òun ni àkọ́kọ́ lẹ́yìn Elédùmarè ìran wa ni àkọ́kọ́
Ibrahim Tare tó náà ṣe. ẹ jọ bàbá ẹ má Okay. bínú mo kàn fẹ́ sáré dáhùn ẹni tó béèrè jù ní ogún nìyí it's not really advisable to share hotspots in a public place. I also pé bí ó wà advisable obviously no matter take security risky because a lot of people can use it maliciously àmọ́ yẹn but this is the thing personal use ni so tí n bá intend láti share hotspots ni abẹ́ intend láti share hotspots ni is up to you you know again. Me nǹkan tí my personal use mo fi wá rà ní so mi ò lè wá lọ sẹ́wọ̀n wọn ò lè wá lock me up because kí wọ́n dó sórí point I won't be locked up based on the fact that I'm using my own personal things láti pé mo ń share hotspot mi pẹ̀lú àwọn tí mo fẹ́ share hotspot mi pẹ̀lú èèyàn kẹ́bẹ́ tí mo share pẹ̀lú mi moment tí mo share pẹ̀lú so tí n bá fún ẹ ní code hotspot mi because everything ó ní code ó lè lock code hotspot ẹ so àwọn tí ò lè lo phone effectively nǹkan. Because you are talking about massive population where they've been dumped, once you dumb one down, once you dumb thinking one down with the law. And I will emphasize on dumbing people down. Even our local one dumb will bring one down. Of course. With a lot of things. So talk less of people say they are performing experiments. Do you get injection of aerospace and programs and everything come from brainwash away on it? They will go Blu-ray, social America. A lot of things have been done. So there's a lot of things going on basically. But the thing is, Timbama low, that is my personal use. So Timbama share, that is on me. But warrant pay Kwama Shofin, the country pay now you want to share hotspot. Now you are going to arrest me on my own property. Wawa arrest me in country get me to what Amira. But we can move on your hotspot what you look. Or move make references to our eateries, habitat on Lotte to one low hotspot. I want my question Malade low hospital also because people can really enter into your information, only detect your information. That's a different scenario of protecting your own hotspot of the thing. But this is a way I'm to intervene in this. It is a censorship and a restriction because the excuse won't give anything. Today I want Yahoo boys. So now to my face on Yahoo boys, they now have to trace their Yahoo boys now to your own hotspot. And just make it make sense. So Kiwani IP address what? And again, we are talking about ways of down really sharing compare. And to one VPN and control different countries of the location. Our one smart because the excuse are giving stupid. Because the low VPN, me, so if we could show location between could show country to our country me. You can be in Ghana and be operating in a VPN. So if we are in Iraq, so my location. Only different indirect networking, Wi-Fi network. Baba, ẹ jẹ́ mọ́rọ̀ yìí kó kékeré. Ẹ jẹ́ mọ́rọ̀ yìí kó kékeré fún àwọn èèyàn tó ń pariwo. No, mo kàn fẹ́ fi yé but mo kàn make a reference to. Ó yé mi. Mo kàn fẹ́ jẹ́ nǹkan kan yé onítàn ni pé bàbá wa Ògúnníyì ṣe rí ibi tẹ́ sọ̀rọ̀ lọ ẹni pé kò wà reasonable pé kéèyàn share hotspot. Kò dín dandan kan share hotspot o. Bẹ́ẹ̀ sọ̀rọ̀ kan fún yín kò dín dandan kan share hotspot yín o. Kò dín dandan ṣe rí ẹ̀yin tẹ́ tan fóònù yín tẹ́ ti tan fóònù yín sílẹ̀ they can hack your phone with your hotspot gan. Wọ́n lè hack fóònù yín. Mo níyàn tó mú mi yàn tó ń ṣe ẹ gbà bẹ́ẹ̀ á hack fóònù yín. Á dẹ̀ lo íńtánẹ́ẹ̀tì tó wà lórí fóònù yín. Mo níyàn tó ń ṣe dáadáa. Tó yẹ kó generate code tó ń ṣe dáadáa. Àbí kò yé wa. Bàbá dating app wà tó yẹ pé tó bá fẹ́ communicate tó bá fẹ́ dating nǹkan tó bá wà bẹ́ẹ̀ for flash ẹnìyẹn mo máa communicate pẹ̀lú ẹ without you connecting with your phone. I will communicate into your phone lórí dating app. Àwọn dating app kan wà tó yẹ pé wọ́n máa tẹ̀lé fún yàn. For example báwo ni àwọn ọlọ́pàá tó ṣe ń mọ̀ pé yàn communicate ẹ tún rò in that spot báwo ló ṣe mọ̀ they come into your phone straight away náà máa wá sórí fóònù onítàn whatever ibi tó onítàn jókòó sí they are ready to track you down because ó ní system ó ní àwọn system kan tí mo tẹ̀lé sọ ó ní system tó fi ń get àwọn èèyàn they track you down but ṣé àwọn tìtìlé tó lè track àwọn èèyàn down àwọn tó jẹ́ pé o lè gbà o lè gbé ni they just coming to people need now. Bẹ́ẹ̀ni the idea pé èèyàn lè ní nǹkan kan you own nothing so even your own private personal use cell phone now censorship to lórí ẹ̀ to the sense na pé how to give circumstances lókè òkun
You know, I'll give different location, okay, a lot of disadvantages, but advantages for people back home. Airtime, when táwọn bá lò nísìn, káwọn tó lò tán, ó ti tán, ó ti speed up, ó ti tán. Bàbá ti dá yín lóhùn, wọ́n ti dá yín lóhùn. Mo mọ̀. Ẹbí à ń fara yẹra wọn. Àwọn tó ń lo personal phone tẹ́ pé ní tó bá tọ̀ fún wọn ní pé nísìnyí pé internet ń tọ́ fáwọn òun pé kò ń stay longer bí tẹ́lẹ̀ mọ́. So and now pattern ni so ìyẹn wà bẹ́ẹ̀ that they can use wọn lè lo internet wọn for long nísìnyí wọ́n bẹ̀rẹ̀ sí ní tuntun àbí báwọn náà ṣe ń ṣe. Then now wọ́n tún bọ́ sórí Wi-Fi sharing. So it's ó ń dàbẹ̀ pé wọ́n they are censoring them heavily. And what are they scared of? Kí ló ń bẹ̀rù? Because wọn ò ní fẹ́ kí any of their atrocities kó data wọn ò fẹ́ káwọn èèyàn mọ̀ because wọ́n mọ̀ pé àwọn oní ẹ̀mọ̀ kí wọ́n specific sọ pé if you don't give them Wi-Fi, give them money to go and buy data. You could now see from their conclusion pé wọ́n ti rò bẹ́ẹ̀ pé àwọn tó yẹ pé they won't be able to tell their story, they won't be able to engage with people, maybe ẹnìkan fẹ́ sọ pé kàn help wọn. So it's like they are really targeting the people that are even in a lower situation. So àwọn tó yẹ pé wọn ò ní rẹpẹtẹ. So for them to be saying pé ẹni tó bá dé báwo ló ṣe mọ̀ pé kò lówó ni ó fi ń Wi-Fi ṣèbí mo lè yára Wi-Fi lọ́wọ́ yẹn láì sọ pé mo lówó but there are things like ẹnìkan béèrè give them money to go and buy Wi-Fi not pé wọ́n sọ fún àwọn tó wà ń bẹ̀ pé okay let's make a provision fáwọn tó wọn ní enough credit pé bí a tó bá lò tó bá dẹ̀ ti lówó wọ́n á dẹ̀ yọ kúrò náà tó bá ti rà mí wọ́n á yọ owó yẹn kúrò náà. I think there's a lot of bàbá ẹ jẹ́ àparí ọ̀rọ̀ tó fi àyà wọn já ni ọ̀bẹ jẹ́ kó pass information síta mọ́ ni that is the information tó ń they don't want them to jáde throw information out. síta irọ́ dẹ̀ lọ pa information máa jáde síta no matter any logistic tó lò information will be out kò sí ni ṣé kò sí satellite lókè ni tó ń pick gbogbo nonsense tó ń ṣe ni ṣé kò sí ni orí wọn tó wọ́n dán gan àwọn bíbí ìdán wọ́n dán gan àwọn bíbí ìdán wọ́n dán I don't just know I don't know for them anyway I don't know ẹ wò ẹja play video yìí ẹja kó lórí ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá àti fún wọn credit lórí video yìí credit from your resource wherever this video coming out from we give it credit once again we just want to use this video just to educate our people no matter whatever we hear on this video we still give them credit. We appreciate this video. We love this video. God bless you all. Oh yeah, ẹja jọ wo video yìí. Ẹja jọ sáré wo video yìí. Ó ṣe kókó. Elédùmarè ní fi wálẹ̀ o. The United States military trained and equipped. Congressman, it would be a wild guess, right? Seems like something we should know, right? Over the years, we have trained a substantial number, especially in the Gulf of Guinea states, but including like more than 10,000. It is more than 10,000. More than 50,000. I say we're reaching around 50,000 at least. And what percentage of the people we've trained end up participating in insurrections or coups against their own government? Very small number, Congressman. Very small number. So what percentage do you think? I'd say probably less than 1%. This is Colonel Mamade Doumbouya, and this is a photo of him. Did we train and equip him in Guinea? By name, I cannot identify that. Well, that guy in the middle with the big red hat, Colonel Mamade Doumbouya, that's him with a bunch of U.S. service members outside of our embassy. And just months after this photo was taken in 2021, he led a coup in Guinea and threw out the leader. Does that concern you? Congressman, core values is what we start off with in IMA programs. How many governments have to be overthrown by people we train before you sort of get the message that our core values might not be sticking with everyone? Is it 5 countries? 10? We'll continue with our persistence in assuring but do you think it's that working? they harbor democratic norms, democratic values. Just a moment ago, you said we shared core values with Colonel Doumbouya. You said that just moments ago in response to my question, and his core value seems to be leading a coup. Do you know what's sickening? Africans blaming their leaders without understanding the deeper betrayal. Many of these so-called African leaders are nothing but trained puppets made in Paris, London, and Washington, and they are exported to us like defective products. They are not failing us because they are Africans. They are failing us because they are servants of colonial interest
trained to see our lives as expendable. When you see Tinubu running to Paris, smiling sheepishly, sharing a bed with Macron like a lost child looking for approval, understand one thing. This is not leadership. This is the finished product of colonial training. A stooge dressed in agbada, flown to France, not as an equal, but as a houseboy coming for instructions. Don't be fooled by the suits, the photo ops, or the fake summits. These gatherings are not about Africa's growth. They're about Africa's continued control. Africans are not poor by mistake. We are poor by design. Since the so-called independence, the West has been manufacturing African leaders in their image. Men who will sell out their people for a seat at their master's table. Look at history. Men like Jacques Foccart, the shadow hand of France. He handpicked African presidents like cheese pieces. In Togo, he helped remove Sylvanus Olympio, the first president, because Olympio refused French military control. In Mali, he undermined Madibo Keita because Keita wanted economic independence. In Gabon, Foccart installed Omar Bongo, a man who had ruled like a French prefect for over 40 years. And the list goes on. Congo, Chad, Foccart's fingerprints are all over African blood. And when political games weren't enough, they unleashed their bloodhound, Bob Dinar, the French mercenary who staged not one, not two, but multiple coups d'etat across Africa. In Comoros, Benin, Congo, and Gabon, Dinar led armed takeovers to install leaders loyal to Paris, not to their people. They murdered those who resisted and promoted stooges who obeyed. And they trained the next generation of betrayers. I don't want to name somebody from South Africa. Now, what you saw in that video was Matt Gaetz confronting US General Michael Langley of AFRICOM. He was asking him why US trained African soldiers keep leading coups. Langley fumbles, stammers, cough like a thief in the night. Because the truth is simple. They don't train African soldiers to protect African people. They train them to protect Western interests. And when those interests change, when they decide, those African leaders, when they decide they want to serve, they want to rule directly instead of serving Western interests, the West call them juntas, military dictators, human rights abusers. They are good leaders when they sell your country cheaply. They are threats to democracy when they stop taking orders from the West. And now look at Nigeria. Look at our own president, Tinubu, a man who from the very moment he sat on that cursed chair has dragged millions of Nigerians into deeper poverty. Fuel prices soaring, loan stacking, food prices breaking back. Yet this man borrows. He borrows money to renovate the presidential villa, to buy new planes, to fix solar projects, while Nigerians can't eat, while Nigerians are butchered in their own villages. Tinubu is flying to France to kneel before Macron, small boy. Now, at the same time, across Africa, France is being chased out. Mali said go. Burkina Faso said go. Niger said go. But Tinubu, Tinubu is flying toward the colonizer like a houseboy with broken pride. And just when you think the betrayal couldn't get worse, look at what is happening in Burkina Faso. Look at Ibrahim Traore, a young leader who dared to put his people first, who dared to say no more to France, to exploitation, to endless poverty. Now there are plots to take him out. And guess who is throwing the stones? General Michael Langley, a black man standing in the uniform of the empire, accusing Traore of using his country's gold to protect his regime. Now, you for use and take protect before.
Imagine that sickness. A black man speaking for Western power, condemning another black man for defending African resources from foreign theft. They don't even hide the hypocrisy anymore. They don't feel shame anymore because colonialism has evolved. It no longer needs white faces. Now it wears black faces too. And unfortunately, this is the reality we must confront. And until we stop blaming the symptom and start cutting off the disease, the foreign control, the colonial chains disguised as development aid and partnership, Africa will remain a playground for the children of the West. Not because we are weak, not because we are foolish, but because we allow our enemies to handpick the referees, the players, and even the rules of the game. So stay asleep if you want, but don't cry when your grandchildren curse your name. If you want, wake up. That's all I have to say. Gbogbo náà lẹ́sìn gbọ́yọ̀ gbogbo ẹ̀ ní arákùnrin yẹn ti sọ ìwọ tí ò bá wá yé ní gbogbo ohun tí arákùnrin yìí sọ ó mì pé kò lè yé ẹ mọ́ kò lè yé ẹ mọ́ tó ti gbọ́ gbogbo ọ̀rọ̀ tí arákùnrin yìí sọ nípa Tinubu tó lọ bá Macron ọmọ tó tó ọmọ inú ẹ̀ ọmọ ẹ̀ tó wù gbọ́ bí ó máa dọ̀bálẹ̀ fún ó máa ṣe bí ajá pẹ̀lú ẹ̀ ó yẹ sọ fún mi ẹ sọ fún mi ẹ sọ fún mi èmi nítorí ọ̀rọ̀ tí kí ló BBN gbé tó gbé kiri tó tú àṣírí wọn òun náà fi ṣe kíni náà fi lọ dè mọ́lẹ̀ náà fi lọ ṣe gbogbo nǹkan tí yẹ kán ṣe tó yẹ kán ṣe fún tó ṣàgbé wọn lọ háìdì ẹ̀ lọ ṣe gbogbo ẹ̀ lóríṣiríṣi nítorí ó ń bú Tinubu ó sọ̀rọ̀ sọ́mú ẹ̀ ó ṣe gbogbo ẹ̀ lóríṣiríṣi ó ní gbogbo shit tó ṣe yẹ o but at the end of the day mo gbọ́ kódà kan náà ti fi sílẹ̀ àbí kìnìún kan ó mú tiẹ̀ mọ̀ ṣe anyway mo ọ̀rọ̀ yẹn kọ́ la bá wá òtítọ́ ọ̀rọ̀ ló ti gbọ́ nínú fídíò yìí arákùnrin ti sọ gbogbo ẹ̀ ó yan ó sọ kélekèle ló sọ ó mú jáde ó pin ó yọ ó sọ ó mú ó pín gbogbo ẹ̀ jáde kélekèle ni dúdú náà máa ń lò sí dúdú èyí tó wà l'Amẹ́ríkà tó wà ní ìlú Amẹ́ríkà wọ́n lò sí dúdú Áfíríkà tó dẹ̀ mọ̀ pé òun gan kókó èèyàn tó tiẹ̀ ń lò gan ṣe tí kò wo skin ara ẹ̀ ni because kìíní kan ó máa ń powerful mi gbà mí sáwọn kan ò tiẹ̀ ń wo ara wọn bí wọ́n tó máa ń fi pé àwọn ti di aláwọ̀ ẹlẹ́dẹ̀ ni because ọ̀rọ̀ wọn yé mi. bàbá kò rí àwọn ò lẹ́nu bẹ̀ àwọn ìránṣẹ́ ní gbogbo wọn àti ẹni tó ń sọ̀rọ̀ àti méjọ wọn kọ̀ kó ṣe rí ẹrú tó ní kíláàsì ní gbogbo everybody everybody ló kọ̀ mọ́bi tó ń ṣerú tiẹ̀ sí ni everybody choose your choice of ẹrú ni o your choice of ẹrú tó fẹ́ choose ni o because ẹlòmíì ń sìn nǹkan tẹ́lòmíì ò ní ló máa fi yan nǹkan tẹ́lòmíì òun ní mortgage òun nílé òun ní mọ́tò property rẹpẹtẹ and everything you know but still yes ẹrú náà ni ẹ with all the definition of every time gbọ́ yìí ẹrú náà ṣe everybody o bá ní mọ́tò rẹpẹtẹ o bá ní private o bá ní ẹrú náà ṣì ní ẹ because when you look at prominent people tó ń sọ̀rọ̀ professors and people that wọ́n wà nínú field yìí tẹ́ pé wọ́n understand this political games this geographical political madness wọ́n bá bẹ̀rẹ̀ sí explain ẹ̀ fún wa ẹ máa rí sí pé talent tó wá tani kò wá ṣerú báyìí màmá lè ṣàlàyé fún wa náà màmá ṣàlàyé many times fún wa pé Ọlọ́run ló yọ everybody wọn náà because most of them go on more a lot of people doesn't know so that is the nǹkan tó tún wà very hairy nípa ènìyàn pé a lot of people go understand tó máa sọ pé o lè jẹ́ irú bọ̀ kó má mọ̀ pẹ̀lú ni ẹ́ anínáláyé because ẹlòmí lè pé tó bá ti lówó tó bá ti nímọ̀ tó bá ti nílé òun òṣèlú but this is the economic definition of dominance wọ́n á kọ́ máa ń lo ẹrú yẹn loosely ni but it's a kind of dominant tactic but tó ní ṣe pẹ̀lú àwọn mechanism tẹ́tí sọ̀tún bàbá ẹ parí ọ̀rọ̀ yẹn fún àkíndé sọ̀rọ̀. ẹ sọ̀rọ̀ ẹ bá sọ̀rọ̀ lọ tìbí ọ̀tá ọjọ́ ti lọ
Okay, ele ma play last, my last video to play because ele I can play for the time to lo how to do things. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ lálẹ́ yìí, akí gbogbo alẹ́ kan ti gbàtà lórí ètò ń gbọ́ wẹ̀ má bínú àtúntò sọ́jà káyé sọ̀rọ̀ lórí fídíò yìí àmọ́ mọ́ fídíò ìwà ni tó bá kó lè yá àwọn èèyàn báyìí papọ̀ sílẹ̀ ọ̀rọ̀ àwọn tí òun ṣe orílẹ̀-èdè wọ́n pera wọn lórílẹ̀-èdè but these are the things jẹ́ kí wọ́n lè máa tẹ̀lé láti máa rí wọn pé àwọn ìyà tó ń fi ń jẹ àwọn èèyàn wa nílé àwọn tẹ́ ń wò bí olórí yín àwọn tẹ́ ń lè pe kán wá dájọ́ fún yín ẹ wo bọ́n ṣe ń wọ̀ níta ẹ wo bọ́n ṣe ń sọ̀rọ̀ wọn níta pàápàá jùlọ ẹ wo ohun tó ń dé àwọn èèyàn papọ̀ tó ń pera wọn lórílẹ̀-èdè ẹ tí wàá wò túmọ̀ ẹ̀ dáadáa nínú ọ̀rọ̀ tí arákùnrin sọ senate america ló ń sọ̀rọ̀ one of their senate ló ń sọ̀rọ̀ ó ń béèrè question lọ́wọ́ àwọn african àbí african lórúkọ àwọn ọkùnrin tó sọ nípa burkina faso lẹ́nu tó béèrè ìbéèrè lọ́wọ́ yìí torí ọ̀pọ̀lọpọ̀ ló kàn gbọ́ àwọn fídíò kékeré kan but afẹ́ka wọ àwọn èèyàn gan wọn láìkí ṣé gate lórúkọ bọ̀bọ̀ yìí and everything you know but fọ́rọ̀ tó náà sọ because olówó kọ́ ní kọ́kọ́ attack burkina faso the same person senate lọ́kọ́ sọ but bó backfire so nísìnyí wọn láti wá pera wọn fún senate hearing láti wá béèrè ìbéèrè lọ́wọ́ àwọn ọ̀gá ológun wọn pé ìyẹn arákùnrin tó jókòó tán béèrè lọ́yẹ̀ pé kí wá ní àlọ àtàbọ̀ yín àti ìṣe yín tẹ́ tí ń gbéṣẹ́ lórílẹ̀‐èdè áfíríkà tẹ́ ń lọ àwọn míì lẹ ti ń kọ́ lọ́níṣọ́ ogun tẹ́ ń kọ́ wọn láti jagun wọ́n ní wọ́n pọ̀ ló wá ní àṣẹ wọ́n ṣàwọ̀ bíi 50,000 tó ó ní wọ́n fẹ́ tó bẹ́ẹ̀ so but ẹ jẹ́ ká dó lórí ìbéèrè yẹn náà pé àwọn tó ń kọ́ láti jagun láti lè ja insurgency àbí security nílùú ẹ jọ ṣé burkina faso sọ pé wọn clear security wọn padà wọ́n ń pa wọ́n sí ni mali sọ the same thing niger sọ the same thing example case study Nigeria wọ́n kidnap ni kí wàá ní effective àwọn tó wá lọ́rùn àti Congo kí wàá ní effective wọn tó fi wà ní africa tó fi wà níbẹ̀ kí ni effective wọn náà àwọn lọ́mọ ogun tó ti kọ́ fún 50,000 ṣé torí ó dà pé nǹkan táwa ń rò ni pé àwa ń rò bẹ́ẹ̀ pé tó máa táwọn kọ́ ọmọ ogun ó dà pé a máa ṣe opposite ni o torí ó dà pé kò ń ṣe àwọn ọmọ ogun kò táwọn rò àtàrò bí wọ́n kọ́ náà ń kọ́ ó dà pé àwọn ọmọ ogun tiwọn náà ń kọ́ àwọn tó ń dàlú gangan náà ń kọ́ because paper trail wà nílẹ̀ pé burkina faso kan sọ àtàwọn of the representative wọn sọ pé ó ní bí wọ́n ti ń kọ́ wọn ó dẹ̀ níbi tó ń kọ́lé sí fún wọn wọ́n tẹ̀ tí wọ́n máa claim country ara àwọn tó ní population jẹ́ pé àwọn people jẹ́ pé àwọn ló ń train wọn láti rí fídíò tó ń train wọn nínú igbó dáadáa àti tipẹ́tipẹ́ láti 10 years ago láti rí fídíò wọn tó ń train wọn nínú igbó wọ́n ti gbé fídíò yẹn kó lẹ̀ ẹ máa rí wọn báyìí tó ń train wọn nínú igbó báyìí wọ́n máa wọṣọ wọ́n train wọn báyìí àwọn tá à ń sọ yìí wọ́n train wọn wọ́n ti kó fídíò yìí kó lẹ̀ nígbà yẹn àwọn èèyàn ní rí fídíò yìí onígbà tó jáde nígbà yẹn mo sọ pé àwọn kan lè dìde rí wọ́n máa rí tó ń train wọn rí fídíò wọn báyìí wọ́n train wọn. bàbá ti kó gbẹ kó lẹ̀ kò sí ìta wọn ti kó gbẹ kó lẹ̀ so kárakùnrin tó máa sọ nǹkan tó ń sọ yìí so ẹ máa òun sí pé because àwọn tó sọ̀rọ̀ yìí wọ́n máa ń sọ̀rọ̀ pẹ̀lú very ìwọ tó bá lè understand torí ẹ bá pè ní wọn máa understand because ẹ mọ̀ pé definitely kò ń ṣàwọn àmì iná ń train wọ́n lè ń train àmì àmì rẹ̀ tí mo tó ń train wọn tó jáde tó ní kí wọ́n fi wà nǹkan tó kọ́ wọn wọ́n fi àwọn àmì sọ pé wọ́n fún wọn níbọn wọn ẹ̀ jáde àwọn ọlọ́pàá tajú wá tó ní pé kílò ni wọ́n wà ń bí àwọn ọmọ tó wà nínú igbó so ẹ rí pé kíní kan àwọn tó tún ń kọ́ta tó ń ṣe ẹ̀wọ̀n káàkiri nígbà covid tó ń pè wọn káàkiri so ẹ mọ̀ pé gbogbo logistics tó ń ṣe yẹn àwọn ní ṣe pẹ̀lú àwọn backup irú kan báyìí fẹ́ kó máa ní baba fully backup fẹ́ pé wọ́n máa ní ìjọba government wọn dá sí àbáwọn state government wọn dá sí á ní pé àṣewárà tó kì í so definitely a máa sọ nípa méjì pé nígbà táwọn ìjọba burkina faso ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó ń ṣe wọ́n kàkẹ́ lómi ṣe nǹkan tó yẹ pé ṣe wọ́n lọ máa palàkàlàkà wọ́n lọ máa pa ohun tí ò sí níbẹ̀ because ọ̀pọ̀lọpọ̀ yíyá lè ṣe wọ́n ní ẹ má jẹ màálùú mọ́ wọn ò tẹ̀ mọ́ ẹ tó ń bá wọn fẹ́ ṣe aṣọ wọn fẹ́ ṣe rálì wèrè wọn àwọn àfa àti Tinubu àti Ọbásanjọ́ gbogbo ló bọ́ta àwọn tó ti gboyè rí wọ́n tún lọ bá Ọbásanjọ́ gbogbo náà ló ń ṣe gbogbo dáadáa then these are the people tó ẹ má jẹ màálù mọ́ Fúlàní ni this is a trending wọ́n máa ń lo symptoms as in ohun tí ò tiẹ̀ ní ṣe tó yẹ pé ara wàhálà ńlá kékeré inú ẹ̀ ló máa lọ mú báwo ni wọ́n ṣe máa lọ fi àìsàn gírí ẹ̀ náà máa treat symptoms ok torí báwo ló ṣe connect mọ́ kọ́tà ń sọ yìí àwọn tí ẹ ń bá pò yìí ó ti yé wọn sẹ pé owó us tó ń gbé jáde wọn fi ń ṣe kí ni wọn fi ń tẹ̀lé àwọn tó wá pààrọ̀ nílùú tó a ti rí pé wọ́n finance ẹ̀ wọ́n àti àwọn tó ń finance ẹ̀ àti àwọn tó ń enhance ẹ̀ àti àwọn tó ń monitor wọn àti àwọn tó ń rán wọn níṣẹ́ àti àwọn tó ń lọ so nígbà tó ti rí ẹni tó rán wọn níṣẹ́ yẹn ṣé ẹni tó rán wọn níṣẹ́ ló fẹ́ lọ máa bá pòlísì ni àbẹ́ni tó rán wọn so fáwọn tó wá ń lo gbogbo àwọn emotional adaptiveness yìí àwọn láti máa kọ̀yàn jẹ yíyan máa lo ọkàn rírọ̀ èèyàn tó máa lo ọkàn àwọn èèyàn tó yẹ pé ọkàn tó yẹ pé má bínú wọ́n ti kọ́ bí ní kí n yorùbá ìmọ̀ tó ti gbàgbé tó yẹ pé wọ́n máa lo ibi tó weak sí vulnerability ẹ wọ́n á máa lò ó wọ́n á máa fi
fún ẹ pé nǹkan báyìí nǹkan báyìí wọ́n máa fa àwọn náírà sì jẹ́ pé wọ́n máa jẹ́ kẹ́ máa confuse àwọn èèyàn báyìí ló ṣe ṣẹlẹ̀ bí àgbà báyìí ká ṣe wọ́n ò sọ the main bí tí problem gangan ti ń wá nítorí pé wá bí tí problem ti ń wá là ń gbọ́ yòó láti play video wa pé ṣẹ́ni bí tí problem wà because the money insurgency wà nílùú insecurity wà ṣáà ti rí gbogbo full details pé àwọn kan ló rán wọn wọ́n dẹ̀ fún wọn ní gbogbo nǹkan tẹ́ kàn ṣe ẹni tó ń fún ẹ lówó ó máa rán ẹ níṣẹ́ ó dẹ̀ mọ̀ bí ó fẹ́ kó jíṣẹ́ tó ń rán ẹni so nígbà tó ti mọ̀ yẹn why would you now be tackling the messenger ẹni tó rán níṣẹ́ ló máa tackle ẹni tó rán níṣẹ́ gangan ẹni tó rán níṣẹ́ gangan ló máa lé bá so àti mọ̀ bí tí mẹ́sàn-án tó wà so tá a bá sọ nípa democratic republic of Yorùbá èyí rí pé àwọn ò lọ pẹ̀lú àdìpẹ́ power wọn ṣe pé power wọn ò sí ní Nàìjíríà mẹ́rin ṣe pé power ìta ni power wọn wà torí fídíò yóò sọ a lot of things ó ṣe a lot of things ẹgbọ́n bó ṣe sọ confidently because every time I wake up it's just only the military terms no this is has to do with the real dominance of control of your country àwọn tó ń darí orílẹ̀-èdè àwọn tó ń sọ pé bó ṣe máa rí ilé bó ṣe lọ àwọn fẹ́ fún àwọn country tẹ́ pé wọ́n ní òní láti sọ̀kan pẹ̀lú wọ́n ní free visa náà máa fi wọlé wọ́n ní láti máa fi tó visa wọ́n máa wọlé sínú country ni láti flight wọlé ni tẹ́ pé kò ní ẹni tó máa bè wọ́n lórí àwọn flight log kò sẹ́ni tó máa notice anything wọ́n máa wọlé ni fully this is how free they are but ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni kò mọ ohun tí à ń sọ yìí jẹ́ kí wọ́n máa wò pé symptoms ni problem tó ń bá wọn kó so tó bá lè bá wọn sọ yìí tó jó tọrọ wọn ò ní fẹ́ gbọ́ wọn máa ní ẹ jẹ́ ká àwọn Fúlàní ló ń pa wá o àwọn Fúlàní lo Fúlàní yẹn ẹ máa ṣọ́ra fún wọn gidi gan because someone lo Fúlàní would not do the full description of who they are àyìn tó rán wọn àwọn tó jẹ́ ta ló rán wọn ta ló ń ṣiṣẹ́ fún ta ló ń fàbọ̀ fún because wọ́n bá ṣe tán tó bá fún tó máa tún fún ọ lówó èdè tán fún ọ yẹn wọ́n gbọ́dọ̀ máa mísọ̀ pé wọ́n ti ń kárí iṣẹ́ tán fẹ́ kán ṣe sílẹ̀ tó wọ́n lè sanwó iṣẹ́ fún wọn tó dé sẹ́yìn pé àwọn pípì wọ́n tó sanwó fún wọn per hour ẹ gbà bẹ́ẹ̀ gbogbo information tó jáde because àwọn èèyàn ò tí ì gbọ́ nǹkan kan ilé ìkọ̀ jáde tẹ bá tó sọ tẹ̀tẹ̀lẹ̀ táwọn yóò kọbi ara sí tí ìjọba lè ti lọ́wọ́ àwọn bíi ẹ̀ máa rí wọn pé àmì hearings wọn ti ṣe nípa hearings ní senate ló ń sọ àwọn tó ń sanwó fún wọn èyí tó ń sanwó fún wọn every week èyí tó ń sanwó fún àǹfààní wọn owó wọn máa fi recruit wọn ó lé per hour tó ń sanwó fún wọn so ẹ ti mọ̀ pé this is a source tó fi ń kárí àwọn iṣẹ́ báyìí jáde tó tẹ bá sọ pé a fẹ́ àṣọ ìjọba orílẹ̀-èdè wa tó bá la kí a máa ní bá a ṣe ní làákàyè tó tá a gbogbo nǹkan láǹgbọ̀ yìí a máa ní the main source of the problem á jẹ́ pé Fúlàní ni. No, something is behind them. Ondo, actually, follow the money, follow the trace of the money. Oh, actually, because you want now, like so, won't carry on the operation now. Actually, okay, I want to take one thing down, control down, computer by me. Our government will look command the pay. One call receive access of money. So, láti máa encourage láti ń kọ̀ọ̀bẹ̀ yẹn. Then wọ́n máa deal pẹ̀lú àwọn ibi tí wọ́n ti náwó yẹn sí. Àti káwọn ogun kọ̀ọ̀bẹ̀ yẹn, very logical thing to do. Tó bá ti gbé ibi owó yẹn kúrò. Cut the tap of the money. Then one lè refunding láti máa fund ara wọn. Ó kọ̀ dà bá àwọn NGOs ní there's no money coming to the US aid fún wọn mọ́. So a lot of people sì wọ́n ti lose iṣẹ́. Even gan pẹ̀lú France social media people tó ti lose iṣẹ́ ní France. Lẹ́yìn ìgbà tí wọ́n ní Burkina Faso there are almost 40,000 people that have lost their job. So àti mọ̀ bí tí bí i 4,000 so àti mọ̀ bí tí main problem tí ẹ kí o ti tap full problem kàkí ọ̀ lọ máa di omi dámú then go to the tap kò sí tap lọ́gbọ̀dọ̀ kò lọ sí tap nítorí omi ẹ̀ jáde gan ní lọ. So fáwọn tó bá wá ń fi àwọn kan fi máa ń rẹ́ yín jẹ ti ṣe ìbẹ̀rù fún yín fi ẹ̀ fún yín Fúlàní bákan Fúlàní ẹ fi kókó sọ what báwo ló ń ta ló ń sponsor ta ló ń help wọn ta ló ń encourage wọn it's all clear ṣé Danfodiyo sọ ni ṣé Danfodiyo tó sọ ṣé kò bá muslim tìkẹ̀tìkẹ̀ lọ ni muslim tìkẹ̀tìkẹ̀ lọ ni but àwọn kan àti ẹ pé afọ́jú ẹ̀dá àtàwọn fẹ́ pé wọ́n mọ̀ but wọn Ọlọ́run ò fi òótọ́ sí wọn lọ́kàn láti lè sòótọ́ Ọlọ́run ò fi òótọ́ sí wọn lọ́kàn bí àwọn náà dẹ̀dẹ̀ tó sọ́dọ̀ akọrin àbí bí àtàrí gbọ́kàn wọn lò ó gbọ́kàn wọn lò ní o whichever one ni tó wọn this is the main problem this is the main truth ẹni tó sọ fún yín pé òun mẹ́rin tó ń sọ fún tó débi tó ń délé yìí so àwọn wo ni wọ́n jẹ́ kó ṣe òun ṣe báyìí these are the people tó ń motivate wọn so bá kò ṣe sọ́ọ́sì ó sọ wọn pé àwọn ń train wọn wọ́n nínú àwọn tó train ń sìn wọ́n ní ìjọ ọmọ arákùnrin tó dúró yìí olóhùn ò lè rántí orúkọ ẹ̀ mọ́ kẹrin bẹ́ẹ̀ yẹn ẹni tó wà very intelligent officer very intelligent arákùnrin gbé picture nìkan jáde ẹ̀sìn ó ní ṣó mẹ́ni tó wà ní picture tó ń rí yìí tó wọ ṣogun yìí ó ní òun rántí orúkọ olóhùn àyẹ̀pẹ̀ ó ní ohun tó wọlé ìbàdàn tiẹ̀ ó ní ẹni yìí ló plan kù ní ìlú tó wà tó fi ilé ìjọba kúrò àwọn tó lé àwọn tó dáadé nínú ìlú kúrò ṣùgbọ́n a ní core value a ní pé àjọṣe wa papọ̀ tó yẹ pé ọ̀rọ̀ wọn tó gbọ́dọ̀ máa wò papọ̀ tó gbọ́dọ̀ wọ́n ní àdéhùn àjọṣe papọ̀ they have a core value fún ara wọn so wọ́n ní nígbà tí ẹ bá ní core value
láti rí pé settle insurgency peace wà kò sí jà ẹ kí wá dé pé nínú àwọn tí ẹ training nínú àwọn ọmọ ológun yìí ló tó lọ overthrow àwọn èèyàn nǹkan tí arákùnrin sẹ́nẹ̀tì bè lọ́wọ́ ológun nìyẹn ó ṣe jẹ́ pé nígbà tẹ́ pé ẹni tí ya píṣọ̀ pẹ̀lú àwọn ọmọ ogun wọn fáwọn orí ìsìn pé ó ṣe jẹ́ pé ẹni yìí kò ju ọjọ́ méje ó ti lọ overthrow lẹ́yìn ìgbà tó ya píṣọ̀ tán ó lọ overthrow ìlú yẹn ló wá ní pé àwọn fẹ́ kí wọ́n adopt to democracy norm àwọn fẹ́ kán bẹ̀rẹ̀ sí pé wọ́n pé ìjọba ní ṣe bọ́ ilé ẹjọ́ ní core value ní pé ẹjọ́ ní àjọṣepapọ̀ ṣé àjọṣepapọ̀ yìí ni pé kán lọ máa gbàlú ni because a lot of them understand me and you explain that but core values yeah wọ́n jọ ní papọ̀ so for your core values kò ní jẹ́ pé ayé kẹ́kẹ́ lọ máa gbàlú àwọn èèyàn àbí ṣé core value yìí nìyẹn kẹ́lẹ́ bá gbàlú so kẹ́bà lè understand from the words you can pick what they saying àbí kò yé wa so ibi tẹ́ kí làákàyè wa dé sí fáwọn aládé ká máa bẹ̀rẹ̀ sí máa ro ibi sí main problem of software because àwọn tó ń ṣe indirect control wọ́n mọ̀ọ́mọ̀ dúró sẹ́yìn kọ́tì bọ̀jú ni so ẹni tí kò bá yé ni kò ní yé so ẹ lè mọ ibi tí main problem main control so and again wọ́n tún gbé sọ́jọ́ ọba pé àwọn táwọn ṣe lélẹ̀ so tí Burkina Faso bá bọ́ tàǹtì káwọn ọmọ ọkùnrin àmì yẹn sìn kò sẹ́ni tó máa listen to this detailed information everybody kò máa rush lọ rí pé Fúlàní ń pa wá ní o ẹgbà wá Fúlàní ń pa wá ní o now we now get to know the source and the source now kó tó di pé nǹkan bẹ́ẹ̀ lè happen lórílẹ̀‐èdè ó sọ wípé ìlú tó bá wà tẹ́ pé tí nǹkan máa ṣẹlẹ̀ fún dídí fún more than 1 hour pé definitely adarí orílẹ̀ ìjọba àwọn tó ń ṣe president wọ́n mọ̀ nípa ẹ̀ government máa mọ̀ nípa ẹ̀. So how would the insurgency be running Fulani be running killing people around there pé ẹ bá sọ fún Tinubu ẹ jẹ́ ìgbà wá o you have God mi ò ní mo ṣe lè ṣàlàyé báwo lẹ ṣe ronú báwo làwọn èèyàn ṣe ronú even àwọn tó ṣe kan tó sọ fún wa pé àwa là ń ṣe o àwa là ń ṣe yín pa o àwa là ń ṣe yín gbọ́dọ̀ pé let's go here let's go and rally here lẹ́yìn lẹ́kẹ̀rẹ́ rally ń bí ṣé rally rẹ̀ ló bá lọ soft rally àwọn adépé púpẹ̀tì lèèyàn ẹ wá lọ ṣe rally lọ bá púpẹ̀tì ṣé ó make any sense lórí ṣé orí pé how puppet you are going to meet a puppet here and a puppet here ṣé fẹ́ puppet pa ni. The main source is just èmi ni mo ṣe yín o èmi mo ṣe yín àwa la ṣe yín whereas what is it we are telling them we are the one doing them and they are still fighting themselves wọn ọgbọ́n ni orí wọn ò pé ni wọn ọgbọ́n ni wọn ọgbọ́n rárá wọn ọgbọ́n náà ó yẹ ká máa bèèrè pé protocol wo ni Ibrahim Traore lò ǹjẹ́ ẹ rí pé bọ́tà gómìnà sọ fún wọn pé ẹ ṣàlàyé fún àwọn ọmọ Yorùbá ohun tẹ́ ẹ ṣe ẹ ìdákàyè fún wọn ṣé ẹ ti rí Traore tó bọ́tà gómìnà ṣàlàyé fún ṣe ṣé ìrẹ́ lásán ni Traore sọ fún military tó kúrò nílùú wọn ni ṣé bó ṣe easy nìyẹn ni akọ́sọ pé I leave my country kí ni protocol tó follow tó yà ká ní pé ṣé wọ́n sleep work náà fi kúrò níbẹ̀ nígbà tó fún wọn ni torí wọ́n televise ẹ̀ wọ́n ṣe everything wọ́n ṣe ń kúrò ní kankan wọ́n ṣe ń tẹ́lẹ̀ wọ́n ṣe wọn wọ́n ṣe ń gbé plane wọ́n ṣe wọn lórí wọ́n ṣe ń gbé to reverse plane padà sí Benin wọ́n ṣe gbogbo ẹ̀ tí wọ́n ń kúra lọ táwọn pé kò lè wọ́n ní ṣeéṣe bàtọ́ sọ́ngbà àwọn ní pé kò lè possible ó ń lẹ́nu ni àwa la ṣe lórí show wa ń bì tá a ṣó bọ́n ṣe evacuate wọn agbé fídíò ẹ̀ wá lẹ́ẹ̀mejì láti gbé wá sórí show wa ní last year tó bá dé lọ́wọ́ bó ṣe bọ́n ṣe àwọn àmì wọn gbogbo wọn kì í àwọn ọjọ́ tí àwọn òun báyìí wọ́n ṣe lọ́nà ju wọ́n sọ pé báyìí báyìí o àwọn yẹn ti mọ bí problem wọn wà lẹ́gbàá tó kọ́kọ́ lé àwọn yẹn tó ní wọ́n ṣe wọ́n ṣe wá bẹ̀ sí pápá àwọn ìṣẹ̀jẹ̀ wọ́n bẹ̀ sí wá tó wá wẹ́pọ̀n láti lọ sí pákó wọn whereas opposite ọ̀dẹ̀ tí wọ́n ní no problem ẹ̀yin máa recruit wọn sínú society èyí máa play charity lẹ́gbàá tẹ̀ tí wọ́n fún wọn fund wọn so wọ́n ti wá di repentance ẹ̀ wá kàn síṣẹ́ ogun wọ́n di repentance ẹ̀ wá kàn síṣẹ́ ogun kó wá máa ṣọ́ọ̀lù ẹ̀ wá sọ́n sí pé àwọn àmì náà gbọ́dọ̀ tó ń kidnap àyàn tó ń sáré ló bá gba PO tó ń gbowó wọn lórí báńkì tó ń ṣe everything pé àwọn àmì kidnap àyàn àmì ìṣèkè kan nígbà tó ti introduce wọn síbẹ̀ tán already a army institution that is already corrupt a corrupt army institution ẹ̀ tí wàá gbé Boko Haram torí fẹ̀ǹtẹ̀ tó gbé síbẹ̀ ẹ̀ bẹ̀ pé gálíkì torí ginger ni. So and a lot of people won't get here. So now tí a bá nípa afá sọ pé nípa orílẹ̀-èdè pé Yorùbá dá dúró a gbọ́dọ̀ mọ every string tó ń play orin sí wa létí a gbọ́dọ̀ mọ gbogbo ìlú tó ń dún tó jẹ́ ká máa jó a lè gbọ́dọ̀ mọ agbárin yẹn akọrin yẹn gangan afẹ́mọ̀ tó ń kọrin tó yẹ kí orin yẹn máa dùn náà tó nílù náà tó ní ṣẹ̀kẹ̀rẹ̀ náà tó ní gìtá olórin yẹn gangan afẹ́mọ̀ if possible ẹni tó kọ orin yẹn gan fún lórin yẹn gangan bí ọ̀sẹ̀ máa ń lo logical nìyẹn náà. So I the main problem, I identify problem, so you can arrive at a solution or alternatives or police solution.
But when you keep dwelling tó bá jókòó sórí pé ẹ̀yàn lè lọ ṣe mí àwọn lè lọ ṣe wá ẹ gbà wá o ẹ ṣe kíní kan kìnìkan o pásítọ̀ kan ti yàn nínú ìlú kan o wọn lọ bá pásítọ̀ kan o àwọn kan máa kú o àwọn kan ṣe kíní kan kìnìkan o wọ́n rí ìran o wọ́n náà kan máa ṣe kíní kan o ẹ̀rọ mẹ́rin tó ṣe bá ní san o rárá bá ìwo yín o àtẹ̀tí wà lórí òkè àtẹ̀tí wà lórí ilẹ̀ you are both in this nonsense together ẹ jù wà nínú rubbish yìí together ni it's rubbish together ẹni tó bá fẹ́ pààyàn tẹ bá fẹ́ jẹ jẹun ó gbọ́dọ̀ lọ wá tó bá jẹ́ pé kò sọ́nà tó fẹ́ fi jẹun tẹ bá fẹ́ pé ló léwé tó láti survive láti jẹun pẹ̀lẹ́ nìyẹn kí ló máa ṣe wàá lọ wá síbi tó gùn ó ò ní súnmọ́ tó irú eré wo ni ajá ń bá kìnìún ṣe náà ọmọ ajá ń bá kìnìún ṣe irú eré wo ló ń ṣe ọ̀la nàìjíríà ọ̀la rí yorùbá nìkan nàìjíríà ẹ̀rí àdébíyẹ tó mọ́ra máa support àwọn tó máa wọlé wọ́n máa ní kọ́ńgbà ẹ̀dẹ̀kan sílẹ̀ nìkan máa wá sílẹ̀ you are in a confused state confused.com with all the information tó jáde sí everybody saying where all the problems are coming from and then wọ́n máa mesmerize yín ẹ pẹ̀lẹ́ bàbá wa jẹ́ ká bá bàbá wa sọ̀rọ̀ bàbá tó ń pè bàbá yẹn àmọ̀ pé àwọn bá wá tó bá dé ọ̀dọ̀ àwọn bàbá yẹn pé bàbá yẹn bá wa sọ̀rọ̀ sí bàbá ní àwa ṣe ń ṣe ẹ dúró ẹ jókòó pẹ̀lú àwọn eléyìí lẹ́nu níwájú everybody ẹ dídí ẹ jókòó so they are second class to the first class of the democracy extension of the politician wọ́n sọ wọ́n di ẹgbẹ́ àwọn agbá kan sẹ́kọ̀ọ́ ní màlúù àwọn náà tún ní control tó bá wọn puppet yẹn puppetia wọ́n ṣe ń control àwọn puppet kan bẹ́ẹ̀ làwọn puppetia yẹn tó ní àwọn puppet master lókè tó ń control àwọn yẹn so gbogbo àwọn náà tún wá bẹ̀rẹ̀ sí ní wọ́n dàbí hierarchy dominance so àwọn tó ń ṣe politician yẹn wọ́n máa dominate àwọn tó ń ṣe ọba ìlú àti àwọn tó kù so bẹ̀rẹ̀ láti máa maintain àwọn àgùntàn wọn àwọn tó ń control wọn pé ẹ control wọn ẹ bá wọn sọ̀rọ̀ ẹ create chaos náà ẹ mọ wọn ṣe ń create chaos ẹ dá wàhálà lẹ náà ta ló dájú kò mọ̀ part of chaos comes from chaos wọn máa fi ń come with their own ideas wọn máa ká dá wàhálà lẹ láti má idea wa láti sọ PRS very easy and simple and this has been a technique pé àwọn top ṣe ayé gbogbo ń lo àwọn technique transfer yìí fẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ní òmù even got the mind control the MK Ultra how many people lọ́mọ ẹlòmíràn kan gbọ́ yóò kè mind control mind control but easy how do they do it báwo ni ṣe ń ṣe not pé kọ́kọ́ kó wáyà àtìkàn síyàn lórí nìkan they wọ́n lè mind control with even talking to you with touching of somebody wọ́n lè fọ́ kankan fara rẹ̀ pé o máa lose memory touching process of now indoctrination with spellings and words in a missionary way tó máa brainwash ẹ̀ pa síbẹ̀ and that is the reason why you still can be tó lè rí yàtọ̀ nínú Nàìjíríà àti country o wà máa wọ pé the same thing ni wọ́n and they are not total brainwashing it's a total brainwash. So ká bá lè rí pé the role táwọn ará bí tó ń wà lókè òkun tó ń ṣe rádaràda tó ń play òun náà ń béèrè lọ́wọ́ wọn sí àwọn náà dẹ̀ ṣe kìnìún àwọn náà dẹ̀ ń bá dáhùn ìbéèrè yìí ó jẹ́ kó yí wá ń sìn pé àwọn kólónì náà ń pè but nǹkan tá a kì í rárá pé àwọn kólónì yẹn wọ́n ní black face ojú dúdú àwọn kólónì yẹn ebi mo ti wá sọ kólónì sàn kọ́ máa wò funfun kólónì ti dúdú o kólónì dúdú láti fẹ́ lọ sí far history back pẹ̀lú àwọn African countries like they have been there more than all states but àwọn eléyìí colony ní dúdú black face colony so tá bá fẹ́ wà very tolerable pẹ̀lú àwọn tó kó pé ká tó tọ́ bẹ́ẹ̀ ni wọ́n ṣe ní colony funfun láyé ìgbà yẹn nísìnyí wọ́n ti wá ní colony dúdú tẹ́ pé ẹ̀ rí i pé kò yẹ kí bá pé àwọn advanced colony but right from day one àwọn gangan ni colonists traditionally colonists and ìgbà táwọn monarch system ní rè nígbà yẹn kò sẹ́ni tó máa fẹ́ gbọ́ sórí àwọn pípé tó máa fẹ́ láìpẹ́ wọn because it's all about monarchical colonial rule àgbẹ̀sẹ̀lẹ̀ nǹkan it's not just pé àwọn movie pé kò wọ́n movie just ẹ̀kọ́ just imagine pé táwọn tó wà níbẹ̀ ní ti tó máa ń ṣe dáadáa báyìí imagine báwo bàbá wọn ti ṣe the same thing ni wọ́n fẹ́ rú and now the same thing wọ́n dènà àwọn èèyàn bí right wọ́n ń brainwash àwọn èèyàn pẹ̀lú àwọn èèyàn and wọ́n ti ń collaborate pẹ̀lú àwọn kéde láì gbà yẹn àwọn missionary tó wá wọ́n cooperate pẹ̀lú wọn nísìnyí àwọn military tó wá ń sìn náà tó ń cooperate pẹ̀lú wọn you see they need the local leaders ní local leaders náà lẹ ti máa wá àwọn tó ti train nínú àwọn ọmọ local leaders náà tó máa train àwọn ọmọ ọ̀rọ̀ Tinubu so this is always because bẹ̀lẹ́ Tinubu ó ti bẹ̀rẹ̀ before so àjogúnbádé àwọn ọmọ tó ń gbélé so àwọn ọmọ tó ń máa ń dàgbà lọ́wọ́ yẹn tó máa ti ń fún wọn sí tó ń recruit wọn táwọn fẹ́ kọ́ńdé ẹ̀yà ẹ̀ ló máa wà àwọn ẹrú yìí ẹbí sọ pé wọ́n wà nínú stage o ẹbí sọ pé wọ́n fi àgbàlagbà tó lẹ́nu ògbẹ́gbẹ́dọ̀ jẹ́rìí pé o kò gbọ́dọ̀ mú mi o ibi náà máa sùn abẹ́gbẹ́ nìkan síbí so today now àwọn ọmọ ẹbí sọ pé wọn sọ̀rọ̀ the censorship wọn ẹbí sọ pé kò censorship àwọn policy dem migrate ẹbí sọ pé ẹ máa tax wọn pa ni wọn gbọ́dọ̀ kílẹ̀ lọ́nà in short hospital wọn tẹ bá gbọ́ lọ bẹ̀rẹ̀ jẹ́ kán máa ẹjọ́ fún wọn ẹjọ́ wọn wọn ní láti mọ̀ you don't need their consent ẹjọ́ fún wọn ẹjọ́ wọn ẹ má láti sọ fún wọn fẹ́ fẹ́jọ́ fún wọn ọ̀fẹ́ ni this is how bad it is. So nígbà tí yóò bá ní
òun sá fún the problem is only Fúlàní and Boko Haram mo ń sọ ṣé tẹ bá wá sick nǹkan tẹ bá lọ sọ hospital nsìn ǹjẹ́ mọ policy tó wà ní hospital nípa àwọn ìtura lọ sọ hospital ordinary cell phone ní policy tó wà lórí cell phone tó lè lo wifi so this is worse so a ní láti máa stop wọn ní láti sọ pé a ní láti stop la máa treat symptoms wọ́n ṣe báyìí kò sí owó rẹ̀ sí owó kíní kan yes àwọn ọ̀rọ̀ yẹn wà very important láti discuss lórí ẹ̀ but the thing is pé the problem wà as a nation as orílẹ̀-èdè àtàkùn ọ̀nbẹ this is where the problem is àwọn tó darí wọn ìta ló wà wọn ò fi nílé so bí àwọn tó ṣe wálé lánàá wọ́n gbàgbé tó ń lọ ṣe wálé ní number 10 torí kò yé mi ìwúlẹ̀ kan kan ṣe náà ṣé wálé number 10 kọ́kọ́ ṣe àbí kó tó di kọ́kọ́ pàrọ̀ sí Nàìjíríà lọ ṣe wálé Nàìjíríà ok kò yé mi so wọ́n kọ́kọ́ wá sí UK wá ṣe wálé number 10 wọ́n fi wọ́n máa padà sí Nàìjíríà lọ ṣe wálé number 11 I don't understand so kò work mọ́ ní UK so máa work ní Nàìjíríà torí àwọn tó ń làkàyè ẹ ṣàlàyé fún wa kí wàá ní nǹkan tẹ fẹ́ gé níbẹ̀ náà tó wáyé pé ó dá pé ẹ má torí ọwọ́ wọn ẹ rí gbogbo wọn pátá they are all coming out in their colours they can't hide them more because ó ti ṣe bá dé wọn tó sáyà yẹn láti pé wọ́n ti ń tí gàdá wọn pé ẹ jẹ́ ká ṣe báyìí and the only way these people want to escape the life wọ́n fẹ́ escape káwọn máa rí wọn pé kán reform ara wọn again kán tún lọ resettle síbi kan kán tún wá reform but adúgbò màmá wa sọ màmá wa ń bẹ̀ lásìkò láti ṣe pé ní pé eléyìí ò ní ṣẹlẹ̀ ẹ ní lọ reform because ayé ìgbà yẹn náà báwọn ọba yẹn nígbà yẹn wọ́n ti lọ reform ni they reform into the kí ló ń pè Commonwealth wọ́n reform wọn sínú Commonwealth ni because they were declining ayé ìyá ọba ó ti tán so for them not to fully decline UK ọba UK ó ní ẹyà ẹ jẹ́ kó gbogbo papọ̀ kẹ́ má bàa lose gbogbo vitality yẹn gbogbo nǹkan tẹ́ pẹ́ ti jẹ́ orúkọ ẹ má bàa lose gbogbo kíni ó ní ẹ̀rọ pé good business tó máa jẹ́ ọ̀tẹ́ bá gbogbo àwọn ọba ló lè kàn sí àwọn aráàlú ní àbí àwọn ló máa ń believe jù this àwọn èèyàn yẹn wọ́n ti máa ń ní very moral standard láti máa respect àgbàlagbà okay ẹ kò imagine tó ń rọ ní okay àwọn pípé wọ́n máa ń bọ̀wọ̀ fáwọn àgbàlagbà yẹn wọ́n máa ń respect àwọn ọba yẹn okay àwọn ọba yẹn máa ń ní àṣẹ okay but abájọba lọ́wọ́ wọn báwo la ṣe máa make sure pé wọn ní mọ̀ bá ṣe jọba lọ́wọ́ wọn àtàwọn tó ní gbogbo rẹ̀ very busy ẹ jẹ́ ká pick náà àwọn ọba yẹn just pick one of the coupet ẹ káwọn yẹn lè ṣe coupet one jump ní alpha ní wọn sọ pick them jẹ́ káwọn yẹn sell out to other people just to cause discussion to cause láti ṣe ìyàlẹ̀ ọkàn wọn okay wọn á mú kan náà àwọn ọba yàrá ìjókòó síbi èyí ń dẹ́ba sí báyìí àwọn ọba wọn á sọ fún wọn nígbà tó yẹ pé àwọn ọba gan olójú nọ́mbà kan jẹ́ ní orílẹ̀-èdè they are not rulers because we come from a ruler so àwọn ọba ìṣàgí ọba aṣẹ́kí ọba akérèkàn náà dáadáa the main potentials were not picked and this one decide lórí everybody and which we know cases wà fáwọn tó yẹ kó wà láwọn tó ta oúnjẹ tó ní receipt and everything so the bugger up with the story wọ́n lè bẹ̀rẹ̀ sí í ṣe kọ́tẹ́ kan ṣe gbà yẹn wọ́n ta ọgbà àwọn èèyàn ẹ wo today lẹ́yìn ìsìn àwọn ọmọ wọn ládé bá ń sìn and the same thing wọ́n ṣe fáwọn èèyàn ta everybody síta gbọmọdé àná kò value ayélujáyé wà ní value of anybody kankan mọ́ there is no value system kò sí nǹkan tó ń jẹ́ value so everybody now looks like a betrayer portray as a betrayer adalẹ ó máa dayan ó ti wá di nǹkan mi so ọ̀dàlẹ̀ yẹn tí bá lè rí pé again there is another introduction of indoctrination into us pé tẹ bá dára yín láti pé ayé tẹ máa da ẹwọ máa da báyìí lọ́wọ́ sílé yìí àtàyè bá ti da àwọn ọ̀sán gbàdúrà fún ẹni pé Ọlọ́run má jẹ́ kí mọ́tò pa ní ẹnì kejì ní kó pa this mentality start developing àtàlẹ́ kò mẹ́ àwọn olúwa ni wọ́n tó gbà tó ṣẹlẹ̀ ọmọ Ìbàdàn kan àtọmọ Abdullah kan àtọmọ so wọ́n yà wá dáadáa and these are the people that they can use to control our social play social àwọn tó lè torí kó yẹ pé tábàdà ìjọsìn papọ̀ lórílẹ̀-èdè tẹ́jẹ́ pọ̀ mọ́lẹ́dì kan náà bá tẹ́jọ́ tẹ̀lé kan náà àwọn aláwọ̀ àgbàgbà tẹ́jẹ́ tó lè bá wọn sọ̀rọ̀ everything so wọ́n mọ̀ pé when you use those people you be able to control them and from there wọ́n máa create a autopilot ẹ̀ ń sìn táwọn bá bímọ ṣàwọn náà máa tẹ̀sí wọn máa tẹ̀sí implement ẹ̀ fún àwọn ọmọ wọn pé báyẹn ni o àwọn ọba ni o ọba aládé ni o whereas what they are not saying is that wọ́n make sure pé kò gbọ́dọ̀ education system pé wọ́n ti jọba kúrò pé kò sí wọn tó ń jọba ní ohun tó bá ti ń jẹ́ republic especially any federal republic of Nigeria if that is the federal republic kò kí n similar tax system there because you get define orílẹ̀-èdè tẹ̀tọ́ sí because your name will define what your country what practices is in your country because wọ́n practice àwọn bí UK for example wọ́n ń ṣe monarchy àti parliament system that is the two ẹ check ẹ o máa rí ẹ this is like a practice so how come tẹ́ pé àwọn tó gbé fún yín tọ́ni mínì fún wọ́n gbé democracy fún yín wọ́n gbogbo ẹ̀ fún yín sìn èyí ní pé ó tí o ìdí democracy ti yín ẹ̀ bá ní monarchy system so this is the one reform from what they were as a monarchy wọ́n reform lábẹ́ commonwealth wọ́n reform sí ẹ̀ ó jẹ́ yíra pé in the commonwealth kò sí nǹkan tó ń jọba ọba kan ló máa wà ní commonwealth Nigeria is under the commonwealth gangan yẹn lódo ìbẹ̀lẹ̀ ti gba republic federal republic abẹ́bẹ̀lẹ̀ ti gba republic abẹ́ commonwealth ti gba republic àmì ìsọ̀rọ̀ máa ṣàlàyé fún yín sẹ́yìn àwọn kan ń gbọ́ ni
So how can you be genuine? You collect the republic under the Commonwealth of a colony. And then there's a final to independence. Are you fools? So the language, and you're telling that you are getting independence in 1960 when you are under the colony. How do you 1960? And again, violation by independence by 1960. Okay, you are not even So how do you now get independence in a trade slave? Huh? Trade, owo. Ṣebí tó bá kúrò dé tó jagun tó kú bóyí tó kú náà ní pé wọ́n gba independence. Because definition àwọn kan yàtọ̀. Àwọn kan ní ṣé pé owó lẹ́yìn owó ní owó náà ṣe pẹ̀lú àwọn ọba àrí picture pẹ̀lú àwọn ọba àti àwọn gọ́vnà Èkó òyìnbó àrí gbogbo wọn. They are living large. Ọba lẹ́rú, àná lẹ́rú. Everybody yọ lẹ́rú ni. Everybody ń tẹrú. So I only to take level, everyone say over level, over high level. And again, àsìkò tá for yìí, àyè gba pé kán kóyàn lẹ́rú ńgbà yẹn. Ara àwọn káwọn bínú ní gbogbo ẹgbẹ́ tán fi yọ ọba wọn kúrò nìyẹn. So they say pé England láti stop èso ẹrú yẹn ṣíṣe. Ṣé yẹ pé wọ́n láti wá tí wá bá Aláàfin gbòó gidi láìsí ọ̀gá yẹn. Aláàfin ò fẹ́ gbà torí ẹrú lòun máa ń tà ní ẹbí tó ní owó tiẹ̀ nìyẹn. Ẹ lọ ka ìtàn yín náà. No, àwọn kan mọ̀ wọn fẹ́ kẹ́ mọ̀ ni. Ẹ máa jà sí Ọ̀ọ̀ni àti Aláàfin. Ẹ máa jà Aláàfin làgbà, Ọ̀ọ̀ni làgbà, Aláàfin làgbà. Ẹ wá bẹ̀rẹ̀ pé ókè tẹ́lẹ̀ pé Aláàfin làgbà bẹ́ẹ̀ ṣe ń pariwo. Ẹ jẹ́ kí ni sóyà Aláàfin àtọ̀yọ́ ẹ̀rẹ́ empire. Wọ́n ní sọ yẹn fún yín. They won't take that one. No, they won't take that one. Let's tell us the story of your Allah. Wọ́n fẹ́ sọ sórí Aláàfin bọ̀ wọ́n fẹ́ sọ sórí Ọ̀yọ́ empire. I don't understand. Wọ́n fẹ́ sọ̀fẹ̀. Anyway, ká má bàa gbà àsìkò wa. Á kí gbogbo alẹ́ kan sí àsìkò ti lọ. Àwọn náà láti ṣe nǹkan kan. Ẹ ṣeun gan tó wà wà lálẹ́ ìyá dára fún gbogbo apápátá ọmọláde pápátá. Lágbélé ìdùnnú rẹ̀ á tún padà lọ́la. Àti wá sọ ètò tó jẹ́ ọ̀rọ̀ gàdé dáadáa wa. Àwọn tó ń jà ìjẹ́kọ̀ máa jẹ̀jà kújà ní. Àwọn tó dẹ̀ fẹ́ ṣe rálì ìsọnù ìjẹ́kọ̀ máa ṣe rálì ìsọnù lọ. Ló pẹ́ bóyá tó yé wọn. Àti rálì ti UK ń bì. Torí ìyẹn máa rọrùn. Wọn ò lè sọ òyìnbó dáadáa níbì. Bí Adébádélé wọn lè sọ Yorùbá dáadáa níbẹ̀ yẹn. Wọ́n lè máa sọ fáwọn èèyàn. Bọ̀tà àwọn mọ̀ pé àwọn kan wà ní Nàìjíríà tẹ́ pé wọ́n bá wọn kù. Àwọn tó gbọ́ òótọ́ wọn mọ̀ òótọ́. Àwọn tó tó irọ́ wọn tó irọ́. Ẹ̀yin tẹ́ pé rántí pé wọ́n ti lo playbook yìí dáadáa rí. Rántí àwọn ti lo playbook yìí. Ṣé dúró nìkan ẹ̀ sì fẹ́ràn? Ẹ sì máa ra àwọn light àwọn kíni kan tó máa ń múná wáyà tó bá ṣe báyìí lẹ́nu òkùnkùn. Ẹ sì máa ra ọgbẹ́ yẹn náà. Ó ṣe àwọn at least ẹ máa ra pọ̀. Ẹ sì máa ra working person. Ẹ máa ra gbogbo ẹ̀. Ẹ máa ra. Ẹ sì máa ra ọ̀kadà o. Ẹ máa oríṣiríṣi. Ẹ máa ra gbogbo ẹ̀. Òye yín. Ẹ máa ra gbogbo ẹ̀. Tó bá yà ń sìn bí Yorùbá máa ní accountability kò sí account wọn ṣe account níbi tẹ́ lọ yẹn wọn kì í rí account ara wọn torí wọn kì í check account àwọn kan wà specially made wọn check account wọn because ó lè má bà kan jẹ́ fún wọn. Ẹ rántí tí wọ́n gbà pé if I allow people to see their account it's gonna destroy a lot of people ó máa da overrated ó máa rí gbogbo àbí àdàràdà àti gbogbo alẹ́ kan sí o adára fún gbogbo wa láyọ̀ la tún máa pàdé ẹ ṣeun gan tó wá gbọ́ lálẹ́ yẹn ọmọládé pátápátá ẹni tó ní ànídé lànídé báwo lágbẹ̀lẹ́ Èdùmàrè àwọn tó dẹ̀ ní pé ilẹ̀ Yorùbá ò ní dúró àti báyìí pé ìṣe tẹ̀wọ̀n báwọn ṣe fẹ́ ló ti máa rí tó ṣe bá àwọn ọmọládé ṣe fẹ́ bó ṣe yọnú sí gbogbo ọmọládé àti tí wọ́n ti bí àti tí wọ́n ti bì tí wọ́n fẹ́ bó rí bẹ́ẹ̀ ayé gbẹ́dẹ́ lásìkò tí àsìkò yìí bá dé àwọn la máa fi àwárí lásìkò yẹn ẹ ṣeun gan àti gbogbo lálẹ́ yìí agbára Olódùmarè àti àdéhùn àwọn òde pàdé ayọ̀ ẹ ṣeun gan láti ọ̀dọ̀ wa ń bí àní ó dàrú.
wa ní ìmọ́lẹ̀ ògùn ògo adúláwọ̀. Ẹ̀yin tẹ́ bá wo ètò yìí, ẹ bá wa share, ẹ bá wa like ẹ. Ẹ má gbàgbé láti bá wa subscribe sí orí ètò yìí. Elédùmarè àṣẹ̀dá àjẹ̀dá kò ní fi wálẹ̀ o. Oorun ayọ̀ la máa sùn. Àmì torí oorun dójú kú láṣẹ Elédùmarè. Ó dìgbà.